ǹjẹ́ ti gbọ́ ẹni pé kí ni ó dáa jẹ́ kọ́kọ́ kí n káàbọ̀ sínú ìròyìn tòní lágbolé aláyọ̀ náà ni Ọlábala lérè fìtá mọ́ gbà ojú lójú fèrèsé bó láyọjú sí látọ̀dọ̀ Wásílà ní àṣírí Wásílà ti tú wọ́n ti pàpà fi rìsíptì tí wọ́n fi sanwó tó fi transfer owó látòrí àkáǹtì ọkọ rẹ̀ tó níbẹ̀ náà ti transfer owó tí olóòlù béèrè lọ́wọ́ àwọn àṣẹ̀yìnwá wọ́n fi rìsíptì síta bá ṣe rí lórí agbágbé àfi tán bá wá claim pé kí ìsanwó náà fi rìsíptì síta lóko ṣùgbọ́n rìsíptì tán fi síta 400k ló wà ń bẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í yìn pé àṣírí olóòlù tú ṣùgbọ́n àwọn kan tó gbọ́n náà bá ta wá lólobó wípé ẹ tí ẹ gbìyànjú kẹ́ sẹ́ndì owó sàkáǹtì wò kẹ́ ẹ tí ẹ chẹ́ẹ̀kì ẹ̀ bóyá òun ni lèmi náà bá yọ fóònù jáde àkáǹtì mi Nàìjíríà mo ní ó dẹ̀ bá mú mo bá gbìyànjú ẹ̀ oríṣiríṣi àwọn èèyàn náà ti gbìyànjú ẹ̀ àṣerọ́ ní orúkọ mi ló wà lórí àkáǹtì Precious ló wà lórí àkáǹtì nọ́mbà tá a rí yẹn ó pè lọ́wọ́rọ́ bá dìbò mi ń wọ̀ ọ́ sọ̀rọ̀ pọ́n lè parọ́ fún gbogbo ayé ni wọ́n rò pọ́n lè mú wá ń dídìrín gbóni Bob Marley ni if you can fool some people sometimes you can't fool all the people all the time mo ti mọ àtúbọ̀tán ọ̀rọ̀ ibi tó máa já sí pẹ̀lú àwọn àfa onímọ̀nàfíkì tán rọ̀gbà yíká tí ì gbọ́n kankan inú abala mo fẹ́ fi ròyìn eléyìí ṣàkọni inú abala àkójọpọ̀ ròyìn láti lò. ó ra ìjà tẹ̀ wájú ẹ mọ̀jà pẹ́ lórí míkímí kẹ́síkẹ́sí mọ́bọ̀ àbọ̀ àìjà lọ Kwara tíjó tìlù ní àwọn aráàlú tí wọ́n fi wẹ́kọ̀mù àwọn tí wọ́n jí lọ ní wọ́rọ̀ lọ́jọ́sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àṣẹ̀yìnwá àti fojú rí wọn etí la fi gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n wà ní hospital wọ́n ń tọ́jú wọn báyìí wọ́n ti wá kó wọn délùú àwọn náà ti padà sáàrin ìlú afẹ́fẹ́ ìlú ti fẹ́ sí wọn ó mà ṣe o láti yẹ ọjọ́ yìí kí náà ń jẹ kí náà mu arúgbó wà nù wọn ọmọ kéékèèké abẹ́rẹ́ ọmọ kékeré yìí náà wọ́n lọ́hùn bọ́n ṣe wá dà wọ́n bọ́n ṣe kù ẹ jẹ́ àwo díẹ̀ ńbẹ̀ káwo bíjọba ti gbà wọ́n àdúpẹ́ ọjọ́ ẹkún kọ́ lélẹ̀ ẹ jẹ́ àmọ́ dúpẹ́ ká mọ́ yọ aṣáàdúpẹ́ tí ẹ padà wálé a gbọ́ oríṣiríṣi lẹ́nu tìǹ náà torí nígbà táwọn torí ire dé a gbọ́ oríṣiríṣi bóyá kọ́ àwọn lẹ́yìn náà ní kéwú bóyá kọ́ wọn ní wọ́n fi tipátipá kọ́ wọn ní Kúránì yóò sojú wa kò ní sẹ́yìn wa nígbà jẹ́ pé nǹkan bá wà náà nù lọ́jọ́ sí tán sọ pé wọ́n fẹ́ wá preach ní ẹ̀wọ́ ilé ìbò ṣe kù ẹwẹ́sẹ̀ wọ́lọ́hún wọ́n náà rescue wọn ni wọ́n náà sanwó bá a sì gbọ́nù ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu gómìnà wọn. On behalf of the people and government of Kwara State, I extend a profound appreciation to President Bola Ahmed Tinubu, the Commander-in-Chief of the Nigerian Armed Forces. And we're truly grateful. The President has paid special attention to Kwara, and each time I went to him to seek assistance, he has swiftly responded. Initially went to him when things were getting bad. He directed the extension of Operation Fasenya Southern Access to cover Kwara. Thereafter, I went back to Mr. President. He approved the first guards, 1,000 men, and we still have about another 1,600 men in training. I still went back to Mr. President. He directed the establishment of the Operation Savannah Shield. Well, I also still went back to Mr. President and kept pressure to make sure Kwara was safe. And you all know that the 9th Brigade of the Nigerian Army has been established in Kwara State. Not just the 9th Brigade, 9th Division of the Nigerian Army. Now, aside from that, we have a brigade. The 22nd Brigade is moving to Bodesadu. And then aside from that, we have 5 battalions. 1 in Kosubusu, 1 in Kayama, 1 in Umaro, 1 in Pategi, and 1 in Ilumina. From Mr. President's action, you see that there's total seriousness to protect Kwara, to protect Nigeria. This would be a great shield, security shield on Kwara. We truly appreciate his efforts in ensuring that this will not happen again. This is indeed a very sad situation. We've not yet come to terms with it. We're still assessing the situation. As you can see, it's just kids, children and women that are here today. Some of them, we have about 46 of them in the hospital. And it's truly a shame that this has happened. Government will continue to do its best to safeguard the life and property of the citizens within the state. We'll come back to address further, but we just said we should have this interim process because we don't have all the facts yet. The victims are still going through. Over there, you get pregnant someone that they deliver. They asked of nurse, if nurse is with us. I say no, because I'm also a nurse.
I just used to help pregnant women doing delivery. I helped like 10 women for delivery without glove. I used my hand to help them. But at last, they let her know. They want to keep me that I have to stay with them, but I say no. I want to come back home for my work. They always say that they are working for religion. That we know is to work with what Allah says. That all what we are doing constitution, democracy. That's what always they want to say. That those people that they are thieving, we know is to work with Quran. Those people that they are doing this, they just can't everything. That's the reason why they enter our village, kill everybody. They even my brother, my senior brother and my junior brother. And they said it's because of my dad. Because my dad did not allow them to come to our village. They said they won't come and do wazi for us. And my dad did not allow. And my dad brings soldiers. And the day that they came, they did not meet any soldier. But they just came to our house that day. Suddenly, I'm looking in the evening, they came to our house. Just me will come out. The way I see them, I know that yes, they are Bokohar. Because the way they dress, I know that they are Bokohar. Okay, you people, you were not harassed when you were there? They entered our house and they ran all compound. All of them. Was there? gbẹ́nu asọ́run oníròyìn ni mò ń bá wí ó ń béèrè question kan lọ́wọ́ rẹ̀ ni mo ti gbà á mọ́ lẹ́nu mi ò mọ tó máa ń ṣe àwọn oníròyìn ìwà ń bí lójú agbágbé lójú kámẹ́rà sàn fipá bá yín lò pọ̀ sàn fipá bá yín sùn àbọ̀ dẹ̀ làwọn oníròyìn ni ọmọbìnrin kan obìnrin ló tún bí ní question yẹn o ó dẹ̀ expect kò dáhùn lórí agbágbé àwọn míì mọ̀ gan o ṣé ti wá gbọ́ bóun tẹ́sí ẹ bá ń pa àwọn onímọ̀ náà fi kì í àwọn mùsùlùmí onímọ̀ líle ó nìyẹn sẹ́nu yín ti dùn báyìí torí kan lè wà á kọ́ wọn ní wáàsí wọ́n nítorí pé dáàdi ẹ̀ ò gbà pé kán wọ inú ìlú yẹn wá wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ kan wọ́n pàbúrò ẹ̀ kan imagine lórí ọ̀rọ̀ ẹ̀sìn. bálájọ títà òré fi ní òun ò ní gbà kán wá fi ẹ̀sìn báyé òun jẹ́ ó ń wọ́ mọ́ọ̀sì lọ ni òun ò ní gbà gbọ́ àwọn alákatakí tí òun fìyà jẹ wọ́n ṣé ló gbé bíríkì lé wọn lọ́wọ́ báyìí pé ẹ máa gbé block ẹ máa ṣe press up ẹ máa ṣe press up arákùnrin ló wá ń jẹ́ wa lábọ̀ ní ìsìn wípé lọ́jọ́ sí tí Gumi ganu sí ọ̀rọ̀ wọn wípé aláìmọ̀kan ni kò yẹ kó ṣe bẹ́ẹ̀ wípé ó ní kí Gumi wá kírun ní Burkina Faso nítójú rẹ̀ ó rí kò ní délé ròyìn. bẹ́ẹ̀ láti Burkina Faso a súnmọ́ Mali ẹjẹ́ ayé àmì Mali níbi tá a ti gbọ́ tán sọ wípé gbogbo àwọn tẹ̀ ń wò yìí terrorist ni wọ́n ṣùgbọ́n wọ́n ti bọ́jọ́ lọ́jọ́ lọ ẹ ṣe iye ṣùgbọ́n wọ́n ní bọ́n ṣe pa wọ́n tó náà ń pọ̀ sí bí esu wọn láwọn ọmọ tó ti ń sú wa lọ́rọ̀ kan wọ́n nìkan nù wọn tí wọ́n wá pa torí wọ́n bí ìgbà tó kù wọ́n ń pòórá ni bí ìgbà tó jẹ́ pé àwọn kan ń wọ́ wọn lọ wọ́n nìkan lára àwọn tán wá rókò ẹ̀gbẹ́ náà rí kámẹ́rà lára ẹ̀ nínú àwọn náà ń lo body cam wọ́n lòun náà fi wá wo gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ tó ṣe ń prepare ní August 5 láti lọ attack ibi tó ń pè ní Moroja ní Mali. Every terrorist scene in this footage were eliminated bá a ṣe gbọ́. ó dá ẹjá gbọ́ díẹ̀ lẹ́nu wọn ní báyìí ẹ̀ nítorí wọ́n ti dòkú báyìí wọ́n sì láàrin àlàyé mọ́. I kana k'i balima sata ye an kɔni bɛ o wasiya fɔ bɛɛ ye ka gɛlɛya n'ala y'a kɛ n'an sela yen nɔ an kɔni an bɛna mɔgɔ pilase mɔgɔ minnu bɛ taa yɔrɔ min na o bɛ taa yen nɔ nka bɛɛ lajɛlen kɔni ka siran ala ɲɛ kana to i ka kɛ i balima sababu ye wa a bila i kunna danganiya le o de ka gɛlɛn ko in na n'i ye danganiya yɛrɛ sɔrɔ ka ban walahi kɛlɛ kɔnɔ i tɛ siran parce que danganiya ye jumɛn de ye ala ko ala de y'a f'i ɲɛna ko ni si tɛ se ka bɔ f'a ka waati de ka kɛ wala ni waati la nafsan iza jaa ajalwa waati kɔni n'a sela ka ban dɔrɔn foyi de tɛ se k'i bali donc o bɛɛ lajɛlen k'o faamu n'a y'o faamu ni ala sɔnna n'an tagala nin mara ka ɲi na walahi ala b'an dɛmɛ. ó rà wọn kò nídìí kápẹ́ lọ́dọ̀ wọn ṣùgbọ́n ìdí tá a ṣe gbé náà ni wípé bọ́n bá ṣe ń pa wọ́n ní àwọn agbègbè tó súnmọ́ Nàìjíríà bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ò sì mọ wà síkíọ̀ tó wẹ́jẹ́ wá yà níbi tí ọwọ́ ti tẹ arákùnrin kan ní àwọn aráàlú ló kófìrí ẹ̀ wípé ara wọn rè informant rè ń gangan ni ọ̀gá àwọn agbódegbà náà bá lè mú wọ́n ṣe tí ò dáa fún un wọ́n fílẹ̀ wọ́n náà dá mọ̀ bí ẹni mo wó wọ́n ní ó wà lára àwọn tó ń gbàbọ̀dé fáwọn ọmọ ní kálórì yín pé ni tẹ́ ẹ̀ mú wọn síta báyìí ebe wọ́n lẹ́ẹ̀mọ̀ náà wọn ẹ̀mọ̀ ibi tó ń gbà ẹ̀mọ̀ ibi tó ń rìn sí ẹ̀mọ̀ inú igbó tó ń sùn ẹ̀mọ̀ ibi tó ti ń jẹ tí wọ́n ti mú. ọjà wáyà lọ́dún eléyìí tí ń wó rakọ̀rakọ̀ iná wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wípé Fúlàní àná bandit they are innocent wọ́n ní ṣé ẹ lè pàdé eléyìí ní mọ́sálásí kẹ ní ìkan lára àwọn ọ̀gá bandit tó ń fún àwọn bandit ní information ni Àdàmú ló kọ́ rẹ̀ wọ́n ní tó bá wà láàrin wọn báyìí ẹ̀mí ó máa ń yàtọ̀ ni nígbà náà ẹ̀mí burúkú ó ti gbé wọ̀ wọ́n ní ara àwọn tó ń gbàbọ̀dé fún ilẹ̀ Haúsá lélẹ́yìí the most dangerous enemy is never shown on face. wọ́n ní kí wá ṣe wípé ó máa ń fún wọn ní information lásán tó bá ti mú information gbòòrò tán wọ́n ní yóò wà padà lọ́nu igbó yóò lọ join wọn tó ọ̀gá ni kọ̀mọ̀ndà ni
kì í ṣe pé ó kàn wá mọ́ disguise inú ìgboro lásán yóò wá padà tún lọ lead òun ló sì wá mú information kò tán bí ó tán ẹni tó wá mú information so ibi tó bá lead wọn gbà báyìí wàhálà ò so ń bẹ̀ ni òun rèé o ẹ̀yin ọmọ Fúlàní dà. ẹ jáyà lọ́dọ̀ arákùnrin yìí wọ́n ní former DSS operative ó ní wọ́n ní òun náà ń gbàbọ̀dẹ̀ ṣùgbọ́n kì í ṣe àwọn Fúlàní àwọn bandit ní ń gbàbọ̀dẹ̀ fún àwọn bandit ilẹ̀ Igbo IPOB ló ń gbàbọ̀dẹ̀ fún. The Department of State Service DSS has arraigned Nwago Ichemere Ezekolama, a retired officer, over allegations of membership of proscribed indigenous people of Biafra IPOB. wọ́n lọ́wọ́ ti bá ọ náà ó sì ń ṣe DSS abalajọ bí kò lè pa ni tòde ò lè pa ni. ọ̀rọ̀ ìbò làwọn lọ ní ìsìn ẹja tẹ̀ wájú ẹja ayà ní Ọ̀ṣun state nínú ẹgbẹ́ accord lẹ̀ ń wò yìí o tí Adeleke náà ṣe náà bá kóra wọn lọ sí ìdí àmọ́ bóyá mọ́lẹ̀ ni bóyá di Ògún ni bóyá wọ́n ṣàbẹ̀rẹ̀ sí í búra wọ́n fẹ́ gba 10,000 wọ́n wá ń búra pé ẹni tí ò bá ti dìbò f'Adeleke yóò bọ́jọ́ ọlọ́jọ́ lọ ni. mo sì lérí láti jẹ́ olóòótọ́ àti láti ṣe ohun tí ẹ fẹ́ ṣé iwájú wọn ni láìsí gbogbo tó wà níbí ní ó jẹ́ tèmi mo bá ti wá jẹ́ olóòótọ́ Demola Adeleke gbogbo ayọ̀ ìbùkún ire tó wà ní Bíbélì ó jẹ́ tèmi Number one, ẹ wá jọ ẹ má ṣe ṣekú ṣẹlẹ̀ ẹ jọ ṣẹlẹ̀ wà tá a wà ká tó gba owó yìí ká tó fún wa ká tó gbé wá síbi tọmọtọmọ tilétilé láti búra torí kò sí ẹni tí yóò gbowó olówó tí ó sì gbé dùgbò ẹ wá wò báwa ṣe wá bí bẹ́ẹ̀ náà ṣe ṣe báwa ṣe bí gbogbo ọ̀ṣun ṣe é mọ owó tẹ́ni náà ìyẹn eléyìí ṣe ní pé bóyá owó kò ní léyìí o gẹ́gẹ́ gbà pé àti ẹ dá wọn lóhùn apèyí àjọ ńlá jọṣepọ̀. ó mà ga o àtẹni tó lead wọn gan mo wo sàkún mo wò pé ta ló lè pín 10,000 normally nírú economy fún àwọn tó pọ̀ tó yìí nínú àwọn tó wà ń bí mi ò rí status ẹni tó lè pín 10,000 fún wọn so ó jẹ́ kí n mọ ibi tó owó ti ń bọ̀ lẹ́sù dìbò náà lẹ́tí wọ́n á kóra yín lọ sí dìkì ní ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ wò eléyìí ṣe kókó ẹja yà lẹ́kọ̀ọ́ lábẹ́ bíríìjì ẹni tó ṣe fídíò yìí ó ń ṣe fún commissioner of environment ni ẹ gbọ́ gbogbo àlàyé fún ara rẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ ṣùgbọ́n tó yà mí lẹ́nu tí ìjọba Èkó sì gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lé lórí àti ń pariwo léhàn lórí ni pé àwọn ọmọ à ń ra condemn we buy iron àwọn ọmọ àbòkí ẹ wá wò wọ́n ṣe gbẹ́ gbogbo pílàsì abẹ́ bridge kì í ṣe báwọn pílàsì ṣe wà rèé o tẹ́lẹ̀ o ó ráǹdì dáadáa ni o èyí tó square ni o ṣé bá ṣe mọ́ wúra wá ràn ìlẹ̀ Yorùbá nítorí pa fẹ́ proof pé a gbọ́dọ̀ jọ live in unity ìkan bó o bó láti jẹ́ kan. Holding the bridge they have started removing the iron they break the concrete and they started removing the iron you can see this is where we are now see the way it was this is the way it was this is where we are now it is very disturbing. How can scavengers be doing this in Lagos? This bridge was constructed by FHA about 5 years ago. But see what it has turned to become. Within the next 2 years, what they would have done to this bridge, I mean, it is imminent collapse. You can see. See it, sir. See the beginning. So as we progress, see how they have dug into the reinforcement of the bridge. Okay, I need to call attention of your authority to this. It is extremely bad. They use billions of naira to construct this and see what scavengers have done. And this is what we are doing on a daily basis to make sure that this does not happen in Lagos. This is it. You can see under this bridge. This is a bridge being used by heavy duty vehicles. Now they have ẹ̀yin náà ti wá rí wípé èèyàn yàtọ̀ sẹ́ranko gbogbo bí tẹ́ ń wò yìí ó dídé ta ni o wọ́n fọ́ ni o kì í dẹ́ ṣe yẹpẹ̀ nìkan ló wà ń bẹ concrete wà ń bẹ o ẹ wo gbogbo pillars yẹn 4 corner pillars ni wọ́n dẹ̀ sọ the round ṣé rí pé ẹranko làwọn ará bíi ẹranko ni wọ́n ìran Yorùbá kan náà dẹ̀ rí wọn o Yorùbá ò lè má rí wọn o. ó dà ẹjẹ́ kó ń bẹ̀ àmọ́ sọ tí a ti kìlọ̀ fúnjọba títí náà wọ́n fẹ́ gbọ́ wọ́n mú wọn lọ́rẹ̀ ẹjẹ́ àyà lọ́dọ̀ ìkànnú àwọn bíṣọ̀bù yìí tí wọ́n ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ẹ mọ́ dá bíṣọ̀bù Ọ̀nàkàì lóhùn
wípé lọ́jọ́ sí nígbà tí ààrẹ ó fi wọlé 2023 wípé wọ́n láwọn ò gbà pé ààrẹ olódòdó ló win. kí sísan nìkan ló sọ Yẹ́sùfù náà sọ ńgbà náà Àìṣà Yẹ́sùfù pé wọn ò lè láíláí gbà pé president òun ni Tinubu. wọ́n ní tí Bishop Ọ̀nàẹ̀kàn ṣe ńgbà yẹn náà nìyẹn. ẹ wá fẹ́ lọ advice ẹ̀ tí ẹ gbà pé president yìí ni ẹ fẹ́ rí bá sọ̀rọ̀ bó a ní ní political undertone. Cardinal Ọ̀nàẹ̀kàn said he will not recognize Mr. President until the verdict is given at the Supreme Court, which is normal. But we said Nigerians have voted, and that is what people have said. So until the decision is overturned by the Supreme Court, that is when you can speak. But for us to say we don't have a president, we told him that time, we have a president. Yes. And you cannot tell us we don't have a president. And what has happened again, that is what we are not happy with. We are now starting the same thing that happened in 2023. And we have no problem with you having your own candidates. You can have, but don't run down other people's candidates. Sell your own candidates. Let people see what your candidate have done that justifies him to become the president of Nigeria. And we, the people who also believe in Mr. President, let them show the people. Yes. And the people don't even need to be told anymore. People have told you. Deny Lagos-Calabar road. Deny Shagamu, Benin road. Deny the Orire release. Deny many other things he has done. They only want attention. They want to attract crowd and traffic in their social media handles. And they are failing. In 2023, how many prophecies do you receive that it's not possible? Ashiwaju cannot win. This is the one that will win. This is the one that will win. But at the end of the day, what you have to measure the call of a prophet is that whatever they prophesy must come to pass. But in all these prophets you have in Nigeria today, who have gone to the extent of prophesying between the winner of Manchester United and Arsenal, how can you take this one serious? They've started again. But by the time the election is over in January, results are announced, there will be no true prophet in Nigeria. So the work of Mr. President will speak for him. And that is what people want. Nobody says you should be in this one, be that one, but market your own candidates. Òjúbà náà lọ market your own candidate ni gbogbo ẹ̀yin dá ń fojú spiritual wo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọn ní ojú marketer ní kẹ́ ẹ mọ́ fi wo wọn they are marketing ó ní tán náà rí ń bẹ̀ bàbá ìṣòótọ́ ọ̀rọ̀ ó kànjú abẹ́ǹkò òun olóhùn náà ò ní sọ̀rọ̀ o àwọn táwọn gbà fún olódòdó rèé o bẹ́ẹ̀ bá pe àwọn lóko àwọn ibo tí ẹ̀ ti ń pè lóko wọ́n ti ń bú wọ́n ní ta ló bí ibo ló ti wá ta ní tó fi gbọ́ ọ̀nà èèkàn lẹ́nu mo ní sí ọjọ́ wá dé ṣọ́ọ̀ṣì kan inú ṣọ́ọ̀ṣì láti wá ń bọ̀ lórí àwọn ti mùsùlùmí bàbá dénú àkójọpọ̀ ìròyìn ẹ wá gbọ́ ilé níbi tí ti ń sọ fáwọn ọmọ ìjọ bẹ́ẹ̀ bá sì wojú àwọn tí ń sọ fún náà wípé kán rè kó gbogbo owó wọn wá tán ní lákàntì àtìlẹ́ ìtàn nílé ẹ rí wípé wọn ìṣe mílíọ̀nìyà lójú kí ló dé àní ṣọ́ọ̀ṣì marketing ni. This is my account number. All the money in your bank account, send it here. All the money you have, send it here. Every money in your account, send it here. This is my account number. All the money you have in your house and in your bank, send it here. Are you hearing me? Yes, sir. So this is my account number. All the money in your account, all the money with you, send it in that account. This is what God is telling me. All of you should send the whole money you have in this account. And within 7 days, something miraculous will happen in your life. Amen. Ẹ̀yin rí nínú ṣọ́ọ̀ṣì èèyàn kan ṣoṣo lágbóhùn amen rẹ̀ tó gòkè nígbà tí ìṣòna béèrè owó lọ́wọ́ rẹ̀ ó sì dá mi lójú ìyàwó pásítọ̀ ni ó jẹ́ ẹ jẹ́ àyà lọ́dọ̀ àwọn mùsùlùmí. Ẹ jọ nínú gbogbo àwọn táwa ń bí ta ni ò lọ́bẹ̀ ń lé. Ẹ̀yin àfáà wa àwọn ará àdúgbò yín bí wọ́n sọ báwọn ò lọ́bẹ̀ ń lé. Owó tá a fẹ́ kó fẹ̀yìn àfáà ṣé ká pín fún wọn. Owó àdúrà ni àwa náà wá fún wọn ní nǹkan tó ju owó ọbẹ̀ lọ tí wọ́n rí lọ́pọ̀ ìlọ́pọ̀ ẹ̀. Àwọn àfáà gbowó wọ́n á fún yín ládùúrà ẹ̀yìn àwa rówó. Ṣé ẹ sáà ń rí ṣe ń bá ẹjẹ́ wáyà South Africa Ọ̀gbẹ́ni tún tanu bá Nàìjíríà o. Ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ òyìnbó tó jọ wọn South Africa ìyẹn lè dànù ni. That people from Nigeria who are very dangerous, who are feeding our kids drugs, are here in this country. People from your country, some of them are very dangerous people who ran away from their country because they were going to be executed there if they were caught. They are here. Ex-soldiers are here. Ex-terrorists are here. People who are very dodgy and selling wrong stuff to our people are here in this country. And as a man, I took upon myself to say, you know what? Let me choose death than to look at these things going on like this. Let me protect our kids. Let me protect our law enforcement officers. Let me protect even the government. Ẹ wo tí ẹ yé tí wọ́n yé wọn tó ń protect ara wọn báà náà bá gba orílẹ̀-èdè wa á ṣe jù báyìí lọ tó bá wù wọ́n kan pé á protect ara wọn à ní ṣe ní ṣe ẹ̀hàn náà bọ́n ilé ṣe ń ṣe tiwọn à ní ṣe ń ṣe ẹ̀hàn náà. Ǹjẹ́ bẹ́yẹn bá wá gbọ́ bí wọ́n ṣe ń handle terrorists ní Nàìjíríà gan-an ṣé yóò gbà kí àwọn Nàìjíríà irúwà ògiri wa kán máa wá sílùú òun
ó kàn dàbí káà náà gba Yorùbá nation tán ká mọ́ gbọ́ wípé àwọn Haúsá wọn bọ́n ṣe ń para wọn ìta tọ́lọ́run sì ti yọ wá lára wọn àwa mọ̀ gbọ̀n láì kàn mọ́ wọnú Yorùbá nation anyhow kò possible ṣùgbọ́n nígbà tó dọ́dọ̀ àwọn òyìnbó South Africa wọ́n lè dànù ní o. With those guys. Can we please remove it off my property? You are not welcome. I have no time to meet with you today. You're welcome to give me a call and we can set up a meeting at another time. I'm not meeting with you at the moment. I'm dealing with the Department of Labour. I'm happy to deal with them. I'm dealing with SAP. I'm happy So to why deal with the them. illegal foreigners ran away? Why did they run away? Thank you. Why did they run away? Why are you keeping illegal? Why are you abusing black people here? Why are you taking black people who have no rights, and you come and make them donkeys here? Sorry, guys, can we You mustn't do that. You mustn't do that. This is New South Africa. This is New South Africa. I tried to speak to you and you didn't want to talk to me. I tried to talk to you. You guys mustn't do this nonsense. Òyìnbó ṣe lé dànù ara ìgan balẹ̀ bí ṣe ń bá Áfíríkà sọ̀rọ̀ kọ́ ló ṣe ń bá òyìnbó sọ̀rọ̀ ìyẹn lòun ọ̀ràn ó lè fẹ̀sùn òyìnbó ni ó ní gbogbo àwọn tí ń bá ṣiṣẹ́ ó láfíríkà ní wọn àwọn òsì fẹ́ Áfíríkà mọ́ ṣé o gba Áfíríkà ní ìwà níwèé ni ìyẹn lóò tó bẹ́ẹ̀ ń sin wọn bí ọ̀dà kó wọnú kọ́mpìnì òun ẹjá kó ń bẹ́ẹ̀ já tẹ̀ ìwájú àròjọ mùsùlùkùn. Yorùbá ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá tẹ́ gbọ́ Yorùbá Èkó Ìbàdàn Ọ̀yọ́ Ọ̀ṣun Ògùn Oǹdó Èkìtì àwọn Ìlọrin Yorùbá ni gbogbo wájú sọ gbogbo ilẹ̀ gbọ́ Yorùbá àwọn ọmọ kan jáde lórí social media wọ́n bú Ọlọ́run aláwù tiwa wọ́n bú ànábì ẹ sì ń wò wọ́n ẹ mọ̀ wò wọ́n ràn mọ́ wọn kìlọ̀ fún wọn ogun ni wọ́n ń perí o ogun ni wọ́n ń perí o wọ́n fẹ́ wàhálà wọ́n fẹ́ dá wàhálà alẹ́ sílùú ni o torí àwọn tí wọ́n bú Ọlọ́run àwọn tẹ́ bú ànábì wọn ò ní gbà o. irú àwọn ọ̀rọ̀ báyìí ó máa ń jẹ́ kí n mọ̀ wípé díẹ̀ náà àwọn alákatakítí lórí wọn pé ọpọlọ wọn dorí kodò wọn ò ní gbà ẹ̀yin dẹ̀ ń bú àwọn èèyàn ẹ̀ jáde sọ̀rọ̀ nígbà náà kẹ́ ẹ dá wọn lẹ́kun. ó rẹ̀ já kó mẹ́ ẹ já wáyà lọ́dọ̀ arákùnrin ó ń pàkíyèsí wá sí nǹkan kan fún gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àwa ìloro eléyìí fún gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ ń lorú nǹkan báyìí mi náà ti lò rí táàrè rà tá a mọ̀ dá mi sí wọn ni ẹ mọ̀ wo ara rẹ o sáì mọ̀ wà lára rẹ o àkọlé mọ̀ ń wà lára rẹ o tó máa sọ wípé ẹ mọ̀ fi pọn omi ẹ mọ̀ lò ń kíṣìn rárá ẹ mọ̀ lò láti store oúnjẹ torí ìgbà míì wọ́n mọ̀ fi àwọn kinní ìgbé àwọn kẹ́míkà tó burú àwọn kẹ́míkà yẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè fọ́ kẹ́ ẹ fọ́sẹ̀ fọ́ kò lè mọ́ torí iye ooru tó ti mú kẹ́míkà yẹn máa ra ike plastic tẹ́ ń wò yìí ṣẹ́ẹ̀dẹ̀ kẹ́míkà àti plastic wọ́n máa ń ní chemical reaction tó tún wá jẹ́ kẹ́míkà náà tún wá kó síbẹ̀ omi lásán gan tẹ́ ẹ bá bò nínú plastic wọ́n ní bẹ́ẹ̀ bá filẹ̀ sínú mọ́tò yín mọ́júmọ́ kẹ́ ẹ filẹ̀ lálẹ́ kílẹ̀ mọ́ bá wọ́n ló ní nǹkan kan tí nínú mọ́tò tí mọ́tò máa ń release ó láwọn kẹ́míkà kan tó jẹ́ pé bẹ́ẹ̀ bá kọ́kọ́ fẹ́ lọ sí mọ́tò láàárọ̀ gan ẹ ní láti kọ́kọ́ sí window sílẹ̀kùnlẹ̀ ámbèlè pẹ́ tí wọ́n á gbómi sínú irú ke bóyá pure water ní àbí ike omi tẹ́ wá gbàgbé ẹ̀ sínú mọ́tò mọ́jú wọ́n ní ẹ mọ́ múru omi bẹ́ẹ̀ mọ́ ẹ jẹ́ àgbọ́ lẹ́nu bàbá yìí nítorí lára ike kìíní tó rà yìí. Kitchen, water to bath. So I now took time to look at something that was written on the body. So just beside this mark here, I now read what was written here. I took time to read it. It says, do not reuse for food or drink. Do not reuse for food or drink. I started asking myself, why should the company that made this drum say that people should not use it for food or drink? Do not reuse. So this thing gave me serious thought. So my brothers and sisters, our researchers, we should please look at this thing and find out if maybe most of the families that have been using this thing for drinking, like I myself, I'll be using it for drinking water. I'll be using it in my kitchen, to cook, to do all the domestic chores. Could it be the reason why a lot of us are suffering cancer without knowing the cause? ó dá o ojúlára kan fi sọrí ẹjẹ́ sọ́ra wa o ẹjẹ́ wá yà lọ́dọ̀ arákùnrin kan àgbẹ̀ wa ń jẹta tí ń sọ̀rọ̀ ránṣẹ́ sí Ọ̀gbẹ́ni Sowore kan ó kàn fọ̀rọ̀ dà lóru sẹ́mo kó ti gbà wípé òun gangan pé òun terrorize corruption ó ní òun ò ń ṣe terrorist o ṣùgbọ́n tó bá ní òun terrorize àwọn ní corruption ó ní kàn pé ń bẹ̀. ó ní sọ́wọ́n mọ̀ pé terrorist jẹ́ ni ó ní tó bá jẹ́ pé corruption lòun terrorize òun fẹ́ bẹ́ẹ̀ arákùnrin ló sọ̀rọ̀ kan wípé ẹbí rẹ̀ wà ní USA o òun wá dúró síbi òun fẹnu da Nàìjíríà rú. He kept his family far away in the United States of America. Try to disorganize the government of the day. Try to destabilize Nigeria. It is the sole responsibility of the DSS. ẹni kí ló dé tá a tún lò torí àwọn Ìgbò ni wọ́n sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí níjẹta yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá ń rorí wò ní ìsìn tẹ́ bá rí wọ́n tún yìn ni mo torí mo pàdé fọ́nrán yìí ń bò mí lónìí. mo ní bọ́rọ̀ ọmọ Nàìjíríà ṣe rí nìyẹn wọ́n á fi sí bí wọ́n á fi sọ́hùn bí ewé orí omi ẹ jẹ́ wá yà lọ́dọ̀ Ọ̀gbẹ́ni very dark man nínú àkójọpọ̀ ìròyìn lónìí à ń gbé arákùnrin kan bọ̀ Ìjẹ́lẹ̀ lórúkọ rẹ̀ ó lóun fẹ́ ṣàlàyé fún wa òun fẹ́ fi ojú rọ́ tí Ọ̀gbẹ́ni ń pa fún wa ẹnu rẹ̀ dùn pé
irọ́ ní ń pa gbogbo ọ̀rọ̀ tó wá sọ lánàá òun ti rí ẹ̀rí òun fẹ́ fún alẹ́ rí ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu very dark man nítorí wípé ó ní lára ẹ̀sùn tóun fi kan AIG Jimoh wípé wọ́n gba mọ́tò ẹni ẹlẹ́ni láti 2022 ẹ wá wo mọ́tò dẹ̀ǹdẹ̀ ó ní wọ́n ti pe àwọn fámílì kì rẹ̀ ẹni tán fẹ̀sùn kàn kó pààyàn pé wọ́n ti pe àwọn fámílì kì rẹ̀ wípé kó wá gba mọ́tò rẹ̀ padà. wọ́n ní ká lè mọ̀ wípé òun gangan lòótọ́ wà lẹ́nu òun. ṣé wàá rí gbogbo wàhálà wọn pààyàn wọ́n mú yẹn 2023 ni wàhálà ti bẹ́lẹ̀ o ṣùgbọ́n mọ́tò tán gbà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọn ní mọ́tò 2025 model ni bó wá ní crime tán ti commit ní 2023 bó ló ṣe kan mọ́tò tán ṣẹ̀ṣẹ̀ ní 2025. ó dọ̀ ẹjẹ́ àjọ sáré dé àdúgbò yìí ẹjọ́ arákùnrin kan tó kọ́ ilé yìí wọ́n ló lówó àdúgbò yìí ni ó wá ṣe gọ́tà ó wá ṣe walkway lé lórí ó gbé slab lé lórí ṣùgbọ́n kò kàn déédéé gbé slab lé lórí kò fẹ́ káwọn èèyàn súnmọ́ léhùn rárá ó wá to ìṣó sórí ibi tó yẹ káwọn èèyàn mọ̀ fẹsẹ̀ rìn gbà lóòótọ́ ìjọba ló yẹ kó ṣe walkway yìí o ṣùgbọ́n nígbà tó ti wá ṣe tó bá kọ́ lára ó sì rèé gbowó rẹ̀ lọ́wọ́ ìjọba kí wàá ní àǹfààní pé ó to ìṣó síbẹ̀ èyí tó jára ògiri rẹ̀ gan-an ò tí ì to ìṣó sí tó bá gba ilé ìláàyè yóò to ìṣó sójú títì o yóò to èso sójú títì kí ni Africans ṣe máa ń ronú bá eléyìí tó kọ adúrú léyìí kò lè sọ fún mi kó wọn travel out rí walkway bí ìdẹ́rì lára property tó bá rà kò sí inú property rẹ̀ kódà kó jẹ́ iwájú ilé rẹ̀ ló wà kì í ṣe property rẹ̀ ìjọba in fact ó lẹ́tọ̀ọ́ àti gbà ìjọba ni ó gbà ọjọ́ tó bá ń clean lẹ̀ àwọn náà máa clean nǹkan pè ní walkway bí ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ jẹ́ wá sáré dé ìlú ilẹ̀ Ìgbò níbi tí wọ́n ti sọ wípé wọ́n excavate ilẹ̀ níbì kan àwa mẹ́ni tó sọ fún wọn bóyá arọ́ náà pa fún wọn ni wípé wọ́n rí góòlù ń bẹ̀ láwọn èèyàn bá pé bo bẹ́ẹ̀ bí ìgbà tí èèrà pé bo ṣúgà síkìtì náà bá ń wá góòlù mu ni ṣé wọ́n ṣe ń rí góòlù náà rí ẹ sáàmọ́ síra yín léṣe ẹ rè béèrè bọ́n ṣe ń wá góòlù bọ́n ṣe ń rí sàǹfàrà. ó dá Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí o àwárí lobìnrin wà nǹkan rẹ̀ já wá dé airport níbi tá a ti kófìrí wèrè olórin àti mánéjà rẹ̀ àti bọ̀dá màláìka Súlè màláìka ni wọ́n mú kọ rẹ̀ o olórin fújì yẹn ti rójú ẹ̀ ẹ wá gbọ́ láńgbèjì kan tó pè ló ń jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ lórí agbágbé nígbà tó rí mánéjà wèrè olórin ó ní zoo ilé ẹranko lẹ́yìn kó ti máa ṣiṣẹ́ n tó lè mú mọ́ tó mánéjì wèrè olórin di táìmù yìí pé yóò mánéjì lion mo ní ọ̀rọ̀ kàbìtì rèé o làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lásìkò mo ní kọ́lọ́mù mọ̀ jẹ́ kí wèrè olórin padà kó wá sọ̀rọ̀ sí bọ́ọ̀dà ẹ̀ Kẹ́ńyà ní lọ bóyá Kẹ́ńyà ní ó ti fohùn ràn sí àbí kó dé Nàìjíríà. ìwọ ó lè ṣiṣẹ́ ń sùn ó lè ṣiṣẹ́ ń sùn tó máa mú ọ̀bùn amúkè ìwọ̀n tó fi lè mú ẹ. ó ní Súlè Àlàó Màláíkà ó bá orí wèrè olórin ńlé torí òun ò mọ̀ gbàgbó kò mọ̀ kí èèyàn kan láì sọ̀rọ̀ sí yẹn kò mọ̀ sí nínú dictionary tí ẹja kò ń bẹ ẹja wá gbé yín lọ́sùn state níbi ọdún Ọ̀ṣun Òṣogbo ṣẹ̀gẹ̀ṣẹ̀ là ń lọ níbi tí wọ́n ti mú Arúgbá ọmọ ọdún 10 ní Arúgbá 2026 lọ́dún yìí náà tí wọ́n mọ̀ ń pa ẹ̀sìn wọn bá bẹ̀rẹ̀ sí pariwo kí ló dé ọmọ kékeré lẹ mú minor lẹ mú mu ní wọn mọ̀ fẹ́ lè wọn kò mọ̀ lọ́lé ọkọ wọ́n ń sọ̀rọ̀ lé ni. ewúrẹ́ olólòdì lóde àgùntàn olólòdì lọ́jà o má pa mí náà Orlando má pa mí náà ewúrẹ́ olólòdì lóde àgùntàn olólòdì lọ́jà o àwa la mú gbòòrò dùn àtúndé ẹgbẹ́ Orlando mi ajú aṣàwàṣàwà ajú aṣàwàṣàwà ewúrẹ́ olólòdì lóde ewúrẹ́ olólòdì lóde àgùntàn olólòdì lọ́jà àwa la mú gbòòrò dùn àtúndé ó ya ẹgbẹ́ bọ́bì mi
ajuwash nídìílé aláyọ̀ yìí ajuwashawash Orlando má pa mí náà àbọ̀ Orlando torí eré tiwa la wà mí ṣe mo ti bọ́ sórí mi o orin tiwa la wà mí kọ eré tiwa la wà mí ṣe orin tiwa la wà mí kọ kò ní rẹ̀ wá kò ní ń wá kò ní ń wá kò ní sú wa kò ní rẹ̀ wá kò ní ń wá kò ní ń wá kò ní sú wa ṣàwòrò kó máa ró ṣàwòrò kó máa ró ṣàwòrò máa ró ṣàwòrò kó máa ró ìró ẹkùn kó máa ró ṣàwòrò kó máa ró ìró ẹkùn máa ró lọ ṣàwòrò orí ẹlẹ́gàn ló bàjẹ́ orí ẹlẹ́gàn ló dàrú máma wo tẹlẹ́gàn o máa ó Oya Sunday mama wo tẹlẹ́gàn máa ró ṣá irú ẹkùn má gbọ́ tẹlẹ́gàn o máa ró irú ẹkùn má gbọ́ tẹlẹ́gàn o mo ṣe ń kọ́ńpóòsì ẹni ẹ mọ́ bínú irú ẹkùn má gbọ́ tẹlẹ́gàn o dúdúdúdú máa wo ṣàwòrò kó máa ró ṣàwòrò máa ró ṣàwòrò kó máa ró torí oníwèrè luwèrè àwọn oníwèrè luwèrè o oníwèrè luwèrè àwọn oníwèrè luwèrè o eré tiwa la wà mí ṣe orin tiwa la wà mí kọ kò ní rẹ̀ wá kò ní rẹ̀ wá kò ní rẹ̀ wá kò ní sú wa kò ní rẹ̀ wá kò ní hun wá kò ní rẹ̀ wá kò ní sú wa láṣẹ Ọlọ́run Èdùmàrè kò ní rẹ̀ wá kò ní sú wa àwọn tí ń ṣe wèrè wọ́n ń ṣe wèrè lórí àgbàgbé àwọn èèyàn sì ń wò wọ́n sì dáṣọ bò wọ́n ó mà ṣe o ọmọ yẹ wọ́n ti rìn owó ọjà aṣọ òbọmọ yẹ mọ́ wọ́n wá ń ṣẹlẹ́yà lórí àgbàgbé wọ́n ń ṣèrànkàn wọ́n ń ṣe ìlara wọ́n ti gbàgbé wípé kámẹ́rà ìtètè gbàgbé íńtánẹ́ẹ̀tì gbàgbé kí ló kàn ẹ̀ bẹ́ẹ̀ ta ló bí ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ta ló rán ẹ ní advice ìsọnù wàá sọ kedere gbangba bẹ́ẹ̀ bá fẹ́ ṣèṣìn àwọ̀rò bí ṣe máa ń rí nu kí ìgbéraga ti máa ń ṣáájú ìparun tó bá ti wọ̀ ọ̀yàn lẹ́wù bó ṣe múra àwọn èèyàn ò rí gbéraga ń bẹ̀ bó ṣe ń rìn wọ́n rí gbéraga ń bẹ̀ bó ṣe ń mú ọ̀pá dáhùn ṣe kùndùkùndù àwọn èèyàn ò rí gbéraga ń bẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ àwọn èèyàn ò rí gbéraga ń bẹ̀ ó sì rè jogun omi ó sì rè sọwọ́ àgbéjẹ mọ́wọ́ ó sì rè tọwọ́ ọmọ rẹ̀ bọ̀sọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ ìwọ ló ń fa ìkórìíra ìfúnra rẹ̀ nítorí ó kórìíra ẹni tọ́lọ́run fẹ́ rèé ka sítórì Saul àti Dávidi yóò jò yí ọ dáadáa pé ogun tí ń ṣẹlẹ̀ yìí tá à ń rí wò bí fíìmù yìí tá a fà kíìmù ní fíìmù ń dùn mọ́ wa bàbá Sunday Igboho ẹ mọ̀ ṣe fíìmù yìí lọ ẹ̀yin kọ́ lẹ̀ dàrẹ́ẹ̀tì ẹ̀ ọ̀ràn náà pè yín sínú fíìmù ṣùgbọ́n àwa ṣèdọ́ba àti ajá àti fíìmù yìí mọ́ wọn lọ́wọ́ ẹ wò wọ́n ṣe ń fògo wọn tàfàlà ẹ wò bí wọ́n ṣe ń ṣe yẹ̀yẹ́ tó ń ṣẹlẹ́yà lójú àgbàgbé lójú àwọn tó fẹ́ wọn gan-an àwọn èèyàn ti ń yí ẹ̀yìn padà àṣìyàn àwọn èèyàn tán ní lábúrọ̀dù nísìn wọ́n ti ń yí ẹ̀yìn ó jẹ́ ìrántí o èèyàn mẹ́ta ti pè mí nísìn nínú àwọn bàbá mi wọ́n náà ń padà lọ Nàìjíríà fẹ́ mọ̀ọ́mọ̀ rẹ̀ join ìró ẹkùn agbọ́lẹ́nu wọn lánàá tó ń sọ̀rọ̀ àwọn aláìmọ̀kànmọ̀kàn náà advice ìró ẹkùn tó máa dẹ́gbẹ́lẹ̀ ìró ẹkùn ìṣẹ́gbẹ́ o ìṣẹ́gbẹ́ bíi tòdú àtẹ́dálẹ̀ tòdú àpẹ̀pẹ̀ people's kìíní ìṣẹ́gbẹ́ òdòdó people's congress ìṣẹ́gbẹ́ ìrìn àjò ní movement this is Yoruba movement people are trooping into it people have been waiting for it people are thirsty people are hungry for it and now tí wọ́n ti serve table ìrù ẹkùn tẹ́ ń fi pa tẹ́ ń fi ṣe ẹ̀yẹ tẹ́ ń pè ní ìrù ẹkùn kò tí ẹ̀ pè ní ìrù kìíní kan kò pè ní ìrù ọ̀ká ìrìn rẹ̀ orúkọ tó jẹ́ pàwọn alálẹ̀ ló mú wa ẹ ń ṣe yẹ̀yẹ́ ara yín ni ìbádá tètè pé gbogbo àárọ̀ àti ọ̀dọ̀fínú yín o àní fọ̀rọ̀ yín gba táìmù lórí kan ni mo ti kí n káàbọ̀ mo ṣe ni mo mọ̀ pé mi ò tí kí n káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò ẹja kọ́kọ́ kí ọlọ́run náà ọlọ́run tiẹ̀ ti ṣáájú wa débi sáwàláwà kí káàbọ̀ àbó ń gan ló tẹ́lẹ̀ dìá ẹ ṣé ọlọ́run gbogbo gbà ẹ ṣé ẹ̀yin là ń rí o awo wájú awo ẹ̀yìn awo tún awo sí awòkè awolẹ̀ iná máa ń mọ ẹlòmíì ni wọ́n á ní wòkè wọlẹ̀ iná mọ́ ọ lónìí ẹ̀yin là wá rí o a dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run o after God is God before God is God God is God God forever is God ẹ bá ń gbà bẹ́ẹ̀ àyìn ọlọ́run ní gbogbo ara là máa dá tá a máa fi yìn ọlọ́run ibà aláràgbà ìdá yín náà rí o tí ń bá ṣe báyìí ara mi dá tí ń bá ṣe báyìí ara mi dá mo wá bọ́ sọ́dọ̀ yín olólùfẹ́ wa mo bọ́ sáàrin yín mo ṣe máa ṣe bí last born mo wá kí yín káàbọ̀ sórí ètò lónìí o ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́ o ọlọ́run tó fi ń ṣe alátìlẹyìn fún mi kò ní yẹ gẹ̀rẹ̀ lẹ́yìn tí yín náà torí èèyàn kan lọ́lọ́run fi ṣe alátìlẹyìn fẹ́yìn náà
bó ṣe wá fi ara rẹ̀ ṣe alátìlẹyìn gbogbo wa a ní ṣubú dànù láṣẹ Ọlọ́run á jèrè á fèrè ìjẹ́kọ̀ yóò dùn mọ̀rìn joyin lọ ó dáwọ́ ẹwà nǹkan jókòó lé àtún ti dé lónìí o a ní pẹ́ rárá bí àwọn bàbá sọ̀nà láṣẹ pápápá àwọn ọ̀tá wọ́n ń pariwo kiri àwọn ráàyè ẹjọ́ no time to check time bàbá Sunday Igboho àdúrà wa ó mọ yín lórí ó ti mọ yín lára orí Ọlọ́run àánú Ọlọ́run orí ọ̀fẹ́ wà ní fi yín lẹ̀ o báyìí ṣe ń fẹ́ràn yín ọ̀tá yín gan wọ́n ronú pé wàdà wà fẹ́ràn yín at the end of the day ìbára náà ní ìbá gbọ́n débẹ̀ ìbá yànnàná ìbá Sanawole ìbá kanjú àbẹ́ǹkò ìbá fẹnu wú tí ò da nílẹ̀ Yorùbá géètì náà láǹfẹ̀nu wú tẹ́lẹ̀ àwọn náà ti wá rí pa serious pé gbogbo tí ò da gbogbo ọmọ náà fìkì gbogbo ideology ibi gbogbo blasphemy law gbogbo terrorism gbogbo banditry gbogbo ẹ̀ láfẹ̀nu wú dànù gbogbo bí a bá ti kò bó ṣe inú ẹ̀sìn láti rí bó ṣe inú àṣà ni ayọ̀ dànù bíi jìgá ni èmi náà ń pè ní ìbálọ̀ tààràtàrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo ẹ mọ́ mind the voice mi o omi tútù mú ẹ wò ó rú ti pọ̀ jù àwọn retí kó lọ ní last month ẹ̀ náà rè àwọn celebrate ìgbà tó rú bá ń lọ tí sọ́mà bá ń kásẹ̀ ńlẹ̀ on the 15 ọ̀gá ò ní agbára èmi náà ń pè ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ ibà mọ́bà gbéròyìn fògànná o wọ́n gbé gorí fẹ́ǹsì o jọ ìròyìn tó bá mọ̀ ń pa rẹ̀ ní kó o pin o wọ́n bá pin dọ́dọ̀ rẹ̀ bó o bá ń ṣiyèméjì lórí rẹ̀ tó ń doubt wọ́n bá pin make sure kó o verify o confam ẹ̀ kó o tó send ẹ̀ bó o bá ti wá yáwọ́ tó yánu tó o ti sáré send ẹ̀ nítorí pé bóyá ìròyìn yẹn dùn àkọlé rẹ̀ ó attract ẹ tó o bá ti wá rí wípé kò rí bẹ́ẹ̀ mọ̀ padà wá sọ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ní ìsìn lára àròyìn táwọn náà bá wọn gbé arábìnrin kan táànú tán lójú Ọlọ́run nípè lára àwọn òṣèré ọ̀ṣọ́bà wọn ní òkú mọ́ o wọn láwọn fámìlì kiri rẹ ti jáde o ṣùgbọ́n wọn ò tún fẹ́ yára torí bí èèyàn bá mẹ́ẹ̀ tó fẹsẹ̀ kọ́ lálàkọ̀kọ́ wọ́n tún wá sáré gìrìgìrì kó o tún sáré rè ìgbé ìròyìn míì ike opposite rẹ̀ rè yóò dùn mọ́ wa inú wa dùn o nítorí báwọn èèyàn ṣe yára gbé negative ìròyìn wọn yára gbé positive bẹ́ẹ̀ o ẹjọ́ fámìlì kiri rẹ̀ yóò dùn mọ́ wa inú wa dùn gan-an àfẹ́ lójú ẹjẹ́ àmọ̀ gan-an ṣe lóòótọ́ ni pé kò kù mọ́ arábìnrin ò ní kú wọn láéláé nù bí ó ṣe rí nù ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation ká mọ̀ pẹ̀jọ́ alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa fún tòní ẹjẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá akéwùgbà gold akíwọn agẹ̀wọ̀n fún ìgbésẹ̀ tàn gbé fún ìrìn àjò tàn rìn lánàá aṣòótọ́ fún wọn wípé ṣé kò ti léètì jù báyìí ìbùkún ní fún olùlàjà ọmọ Ọlọ́run láwọn àpè wọn ní Bíbélì ti wá sọ ṣé kò tí ì léètì jù náà láti gbọ́ àwọn ọ̀rọ̀ kan wọ́n ti ń ṣe lálàyé fún wa o ní tó ṣẹlẹ̀ pẹ̀lú orí gbígbẹ wọ́n ní orí ọmọ olóòlù tó kú lọ́jọ́ sí tó wo olóòlù ọmọbìnrin rẹ̀ wọ́n ní orí ẹ̀ ni wọ́n sì ń gbé o bóyá wọ́n wá sí ẹ̀dá rẹ̀ ni bóyá gbígbẹ rẹ̀ ni wọ́n ní so wọ́n ní kò sí nǹkan kan kò sí ntán ìmọ̀ ń bẹ kò sí ntán ìwó ń bẹ kò sí ntán kì í mọ̀ kò sí ntán kì í wó ń bẹ o wọ́n ní ká mọ̀ fún àwọn ọ̀bàyéjẹ́ lọ́rọ̀ sọ wọ́n ló ti dá abẹ́rẹ́ ṣe lálàyé fún wa ẹnu mi fẹ́ o láwa tá a ti ń gbé ìṣẹ̀ṣe gidi wọ́n ti ń bú mi pé wọ kìrìsìtẹ́nì tó ń bá wọn sọ̀rọ̀ ṣẹ̀ṣe tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe tó yìí náà ni mo ní ọmọ àlè ní ó fọwọ́ òsì júwe lé baba rẹ̀ bàbá bọ́n ṣe ẹ bọ́ jà tábùkù wọn bàbá sì rí ibi tá a lè pàkíyèsí wọn sí tí tó máa hùwà pé tọ́báwọn náà bá lè refine ẹ̀ wọ́n refine ẹ̀ nítorí ẹ̀ àwọn alábòsí kan ti wá ń jáde báyìí o àwọn tí wọ́n kórìíra bàbá Akéwùgbà Gold wọ́n wá ní ìgbésẹ̀ tàn gbé yẹn pàápàá jùlọ ó tún wá tọwọ́ bàpò ó ní 400k tán náà gbà yẹn pé ẹ̀mọ̀pọ̀ dífrọ́dù olóòlù dífrọ́dù wàlíyá ni àtọkọ rẹ̀ ṣé wàlíyá ló kọ rẹ̀ wàlí mo ti gbàgbé ọkọ ọmọ yẹn pé olóòlù dífrọ́dù wọn ni pé ìwọ wá ń sáré rè kówó lẹ̀ ta ló ránṣẹ́ ẹ̀hún ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá obìnrin ló kówó lẹ̀ bóyá ọkùnrin ni oníṣẹ́ wò wá mọ̀ pé bàbá Akéwùgbà Gold àwọn tó ń sọ fún ọ àbíwọ̀ tó wo fọ́nrán ó rí dáadáa ojú ń dùn ọ́ àwọn àfáà ìwọ̀n nífẹ̀ẹ́ ara wọn o wọ́n kórìíra ara wọn láti ilé o abálájọ abọ́nbẹ́ àwọn dànù sí máìkì á sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó lóòlù yẹn àti ìní mẹ́nu kó ń bẹ ní ìsìn bàbá tí wàá kó ń bẹ tán á padà sórí ọ̀rọ̀ àrí olódò dẹ gbèsè kan gbé lánàá àwọn èèyàn ló dá ó dùn mọ́ àwọn wípé wọ́n pa á láṣẹ fún EFCC kété tí àwọn opposition ògbè náà bá ní táwọn sọ̀rí kò tán bí ò tán kí lẹ̀ ń sọ ẹ̀ tún ní yọ ẹ̀ ní dùnú ẹ̀rẹ́yìn lẹ̀ ń bú wọn wípé ọ̀nà EFCC sí pé wọ́n á fẹ́ mú yín pé wọ́n ń lo EFCC gẹ́gẹ́ bí ohun èlò láti fi fojú opposition gbolẹ̀ ní ìsìntáàrí olódò dẹ́ tún ti dá wọn lẹ́kùn tán já ewé ìdámọ̀ lẹ́kùn fún wọn ẹ tún bínú wọn ní sẹ́mi ò rí hàn ní kí n wò sùn ọ̀rọ̀ sùnùkùn rèé pé àwọn tí ń sọ tẹ́lẹ̀ wípé tool ohun èlò ní EFCC jẹ́ lọ́wọ́
incumbent government bí ó ṣe já àwọn náà dá wọn lẹ́kùn ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn náà rán wọn ṣẹ́ lèmi náà bá lanu gbòò náà bá fi háhá àgbàdo náà bá fi hàn lẹ́nu náà bá fi háhá àgbàdo hàn lẹ́nu mo ní táàrè wọ́n ní sẹ́kítírì gbogbo APC káfàtà wípé ó lẹ́tọ̀ọ́ bó ṣe ṣe yẹn ààrẹ olódòdé ní àṣẹ lórí torí ẹbáwọn náà ni wọ́n yan olórí síbẹ̀ pé ẹ mọ̀ dán lóhùn pé wọ́n lo kán mọ̀ bá lo EFCC kán mọ̀ bá sọ pé wọ́n ń lò gẹ́gẹ́ bí ohun èlò láti fi ojú opposition gbolẹ̀ ààrẹ olódòdé tún wá gbé ìgbésẹ̀ ẹ tún ní rárá bóun làwọn ṣe fẹ́ tẹ́yìn lọ́rùn bí tá a ti ń sọ ní lọ́ọ̀yà kan ti wá pè wá bàbá kan ní ẹ wá gbóòtọ́ ọ̀rọ̀ òótọ́ táàrí olódòdé ṣe ó dáa ṣùgbọ́n náà tán gbà ṣe ó dáa timing tí ó ṣẹlẹ̀ náà yóò dáa àwọn èèyàn ò fojú burúkú wò wọ́n pé wọ́n fìtínà àwọn opposition ní múlílọ́nà wo lẹ́yìn fi gbàrí ọ̀rọ̀ yìí wọ́n ní kí sáré olódòdé ló yẹ kí wọ́n announce pé àwọn làwọn nìkan gbẹ́sẹ̀ kó ń bẹ̀ pé ṣé mo mọ̀ pé wọ́n ti gbé àkáǹtì sínú freezer already mo nínú irú freezer wo wọ́n ní wọ́n freeze àkáǹtì lẹ́mi tí ń ro nǹkan míì pé bó láti ọ̀n freeze ẹ jẹ́ kán gbé padà sínú fíríjì o àyà olóhùn ó sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ kí ni bàbá yìí rí ta ló yẹ kó announce kìíní yẹn ta ló yẹ kí ààrẹ olódòdé delegate ẹ̀ fún à ń bọ̀ nbẹ yóò gbọ́ adébẹ̀ ọ̀rọ̀ rẹ̀ make sense o bàbá ti wá kó nbẹ tán létí tèmi ni bẹ́ẹ̀ náà bá gbọ́ àwò bóyá make sense bàbá lórí ó dìgbà tó bá make sense létí yín kọ́rọ̀ tó make sense lórí ìkànnì àwa yà lọ́dọ̀ Trump níbi tí Trump ti ní ẹ wá wọ́wọ́ òun o ẹ wá wo òwe tó ń gbé dání yìí o gbogbo àríyànjiyàn gbogbo báwọn ṣe ń fà á tí ò tí tora wọn wípé kí àlejò wá bímọ sí Amẹ́ríkà ó wá tún máa béèrè ẹ̀tọ́ ọmọ onílùú kó fẹ́ gba ìwé onílùú fọ́mọ rẹ̀ tó wá bí àlejò sí ní illegal immigrant ó wá fẹ́ tipasẹ̀ ọmọ rẹ̀ di legal immigrant pé àwọn ò ní gbà kó change status through that way wípé òun ti buwọ́lùwé kò sí tí ilé ẹjọ́ lè bá òun sọ làwọn èèyàn bá kẹ́nu bò ó mọ̀ fìwé hàn wá executive order ló lò à ń bọ̀ ń bẹ́ẹ̀ bó ní ṣe ń ṣiṣẹ́ lamẹ́ríkà bóyá ó lẹ́tọ̀ bóyá kò lẹ́tọ̀ àjọ̀dọ̀ lónìí ni kò ní dọ̀là á wá padà sórí ọ̀rọ̀ ó ní agency sọnù tán ní fake agency ní àwọn èèyàn sì ń pariwo ní lórí o wípé kò lè ṣeé ṣe tẹ́ ní Adéníyì Adéyẹmọ nìkan lẹ́mù ní òforíkó ibẹ̀ náà ti wá pé àjọ FRSC àwọn onímọ́tò àwọn tán ṣe ìṣòfin láìpẹ́ yìí pé kàn kìrìsìtẹ́nì kàn wọ́n bíríìtì mọ́ nínú mọ́tò wọ́n ní láàrọ̀ ọ̀rọ̀ tá a gbọ́ lára tí ìwádìí tó fi lé alọ́ ní wípé arákùnrin ó ní customized number plate tí wọ́n kọ orúkọ federal government kìnnìkan sí kìnnìkan PF kìnnìkan wọ́n ní bó ló ṣe gbà abẹ́ sọ pé fake ẹ̀ náà ni sẹ́ẹ̀lóhùn ló lọ kọ́ bó lẹ ṣe fún àwọn ìwé wo náà kó dọ́dọ̀ yín tẹ́ ẹ fi lè ṣe plate number tó jẹ́ ti federal government tí máa ń lo green yẹn bó lẹ ṣe fún mo ní tán bá fẹ́ ṣe ọ̀rọ̀ yìí dáadáa àwọn tó máa forí ko wọ́n pọ̀ àwọn bọ́ ń bẹ́ẹ̀ wọn náà ganu sí máìkì wọ́n dìfẹ́ǹdì ara wọn tá a bá ti wá kó ń bẹ́ tán á wà yà tààràtààrà wọn ò rántí mélòó máa kó pọ̀ mọ́tò sún ni o wọn ládélékè ti gbalẹ̀ ẹjọ́ lọ kò sí báàrí olódòdé ṣe lè pàṣẹ fún wọn tó mí ń wà ẹlàṣẹ táàrí olódòdé pa fún wọn náà wọn nìkan mọ̀ wo àkáǹtì wọn o wọ́n ní ó yẹ kán da ilé ẹjọ́ lọ ni pé ilé ẹjọ́ ó yẹ kó fún wọn ní wárántì láti lọ wo àkáǹtì wọn ṣùgbọ́n Adeleke ti wá gbalẹ̀ ẹjọ́ lọ báyìí bóyá Adeleke náà kọ́kọ́ dá lóhùn bóyá EFCC ni ẹ̀ ń bá yára lògùn ó gbé à ń bọ̀ Davido náà dá sí tẹ́ ẹ bá rí bí ṣe ń fi ọ̀pẹ bolo pa pé ìwọ náà lẹ́nu ọ̀rọ̀ ó wá wo àwọn fọ́nrán ọjọ́ sí tó bá tún mú Sabuké rẹ̀ jáde èmi náà bá wo Sabuké dáadáa mo ní sí ọ̀pẹ bolo páàsì ni mo rí D7 sí kinní kan kò ní ẹ̀fù bẹ́ẹ̀ náà ṣùgbọ́n gbogbo ohun tó kójọ ìdí àti hí ni o mo ní sóòsì lẹ́tọ̀ àti lo Sabuké rẹ̀ ọ̀dà olórí agbègbè ló ń ti rí à ń bọ̀ ń bẹ́ẹ̀ ibẹ̀ náà láti wá yà lọ́dọ̀ brọ́dà wa kan àmọ́ rí orí agbègbè náà láti jẹ́ brọ́dà o monstro náà ni mò ń gbafẹ́ lórí street ayélujára from one street to the other ni mo pàdé brọ́dà yìí Adéọ̀kìn global ló náà bá ganu sí mike ló bá kó dọ́kúmẹ́ǹtì jáde ó lẹ́yìn tẹ́ ń bú ìjọba tẹ́ ń bú EFCC ó ní ìjọba Adeleke fúnra rẹ̀ allegedly ní reportedly lélẹ́yìí èmi ò mọ̀ sí o ó ní ìjọba Adeleke fúnra rẹ̀ ló invite EFCC ẹ wá wọ ẹ̀rí ó lábòsí náà ń ṣe
à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn á kó pọ̀ sójú kan bàbá dénú àkójọpọ̀ ìròyìn bàbá tí wàá kó ń bẹ̀ tán ọ̀rọ̀ di ìjà àgbààgbà méjì o láàrin àwọn àgbààgbà agbẹjọ́rò SAN náà méjèèjì náà bá ń tàkùrọ̀ ọ̀rọ̀ náà bá ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn wọ́n ń pàrókò ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn mú ní kí ló fàjà àwọn ò lè bá yín dá sí o àwọn ò mọ̀ ń pa judiciary o wọ́n ní tá a mọ̀ ń pa rẹ̀ ní nípa ọ̀rọ̀ olódòdẹ wípé lórí age declaration lórí sabuke primary school mú ní sósì dìjà náà ni àwọn tí mẹ́nu kò ń bẹ́ ẹ̀ rí pàtíkù gan ò lẹ́nu ọ̀rọ̀ mọ́ nígbà tán ti ń béèrè family kìí tiẹ̀ náà wípé ta làwọn ẹbí rẹ̀ ta nìyé kan rẹ̀ ọ̀tẹ̀ ìlàmù tọ́ ibi tó ti ṣẹ̀wà ọmọ Cameroon kó àwọn sọ French fún wa ṣùgbọ́n bàbá kan wọ́n ní láti 2022 kó tó di páàrí olódòdẹ gorí oyè 2023 náà ló ti pariwo yìí pé òun náà ló tún dálẹ̀ ọ̀dálẹ̀ dáálẹ̀ pé sáriwo tó pa lọ́jọ́ sí tí ò já sébù tí a yọ̀ òun náà ló tún padà sí díẹ̀ ààbò làwọn èèyàn ṣe mọ́ ṣe báyìí ó pariwo ó ní àlóhùn ní sabuké primary six sí wọn dà àná ń tán ọmọ Nàìjíríà jẹ́ ni bàbá kan wà náà fẹ́ dà lóhùn sáànù náà wí pé gbogbo ariwo tí ń pa òfo ọjọ́ kejì ọjà ni ẹ wá gbọ́ àṣírí rẹ̀ à ń bọ̀ á gbọ́ ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ bá ti wá kó ń bẹ́ẹ̀ á yà lọ́dọ̀ arákùnrin kan wọ́n ní ó ń ṣiṣẹ́ pẹ̀lú convener police integrity movement àwọn àjọ kan tó ní í ṣe pẹ̀lú police ìjẹ́lẹ̀ ló kọ́ rẹ̀ ló bá gahùn sí máìkì ó ní gbogbo ilẹ̀ ti gbọ́ ẹlẹ́nu dídùn ẹnu dùn rófọ́ ọ̀gbẹ́ni very dark man VDM tó sọ̀rọ̀ lánàá nípa kéèsì against AIG wípé lóun fẹ́ gbèjà arákùnrin kan nípa ẹ̀sùn wọn pààyàn ní àjìràn ó ní ẹ wá gbọ́ gbogbo rọtí very dark man tà fún yín àtúrọ́tà bí èlùbọ̀ ó lẹ́yìn mélòó lẹ́ra èló lẹ́ra lọ́wọ́ rẹ̀ ó lóun fẹ́ sòótọ́ ó ní ẹ wá fi wéra wọn ẹgbẹ́ kẹgbẹ́kẹgbẹ́ word and opposite ìmọ́lẹ̀ sí òkùnkùn ó ní kẹsọ eléyìí tó jẹ́ ìmọ́lẹ̀ àtòkùnkùn onímọ̀ wọ̀rí gbogbo eléyìí tó ń pàṣàmọ̀ fún àyè bàbá gbọ́rọ̀ ẹnu rẹ̀ látò mọ́ àbòyó mọ́gbọ́n wa ó dá bàbá tí wàá pò ń bẹ́tàn ìròyìn tó kún lẹ́dà ẹ̀wọ̀n wọn sápamọ́ ẹ̀yìn ìròyìn yìí ó dá àwọ̀ àyà lẹ́kọ̀ọ́ níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti ganu sí Mike Sanwó-Olú gangan náà ló sọ bẹ́ẹ̀ wípé health crisis Lagos short of 40,000 doctors mo ní bó o la ṣe fẹ́ ṣe ibo la fẹ́ gbọ́rọ̀ ìgbà 40,000 doctors mo rò pọ́n lé àwọn doctor tí ń padà wálé ni wọ́n ní kò rí bákan náà mọ́ àwọn ọmọ dókítà yìí wọ́n ń sá lọ ní o mo ní ọ̀rọ̀ kù sọ́wọ́ yín bẹ́yìn náà bá ṣe rere ara kì yóò àyà yín ẹ fún wọn lówó gidi ẹ ṣe dáadáa fún wọn wọn náà ń ṣiṣẹ́ takuntakun lẹ́yìn àwọn oníṣẹ́ ààbò àwọn health ló tún kù wọ́n tiẹ̀ láwọn health gan tó ń gbowó ju oníṣẹ́ ààbò ló ń bò ó dáa bá tí wọ́n kó ń bẹ́ta ayà lógún state wọ́n fẹ̀gbẹ́ kanra wọn náà ní níbi tá a ti rí gómìnà eléyìí ó sọ̀rọ̀ sókè inú rẹ̀ dùn gbogbo àwọn tó ń jí kó lọ lógún state láìpẹ́ yìí gbogbo wọn náà ti gbà padà mo la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ wà ó wípé àwọn fẹ́ fohùn lẹ̀ fáwọn ará bí bí tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ àárọ̀ àní sọlẹ̀ nínú àkójọpọ̀ ròyìn inú abala Sanawole láti lòǹjà àti kógùjá lórí gbogbo ròyìn tá a fẹ́ lò nínú abala àkórí ìròyìn báyìí torí inú ò ní fẹ́ kámíìsì ìròyìn kankan àti kógòjá mo ṣe ń wo yìí bí a bá sì rí mi tó sápamọ́ tó bá yọjú sí àfihàn yìí nínú àkójọpọ̀ ròyìn ó yá ẹjẹ́ àwọn Abala Sanawole abala no space for sharing Yorùbá land abala àfi pàkà ẹ sọ pé no space for blasphemy law Yorùbá land no space for jàgídíjàgan no space for ìmọ̀ líle no space for bó o bá pa bó o bá bu lẹ́sẹ̀ ẹsẹ̀ mo ṣin olóòṣàṣínú wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ láàfin pa àfi pàkà ẹni mo ti fásitì ìjọ ẹmọ bínú alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole kí n tó mẹ́nu lé bàbá kan ni mo rí tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ evangelist Ezekiel wípé bíbélì wà rí Christian ni wípé ṣé wọn nìkan pààyàn ń bẹ ṣé wọn ìpààyàn ń bẹ ìwọ tó ń bọ̀ ọ́ mùsùlùmí wípé àwọn ọmọdé pípa lọ ṣé wọn nìkan pààyàn nínú bíbélì náà mo ní bàbá yìí láròjinlẹ̀ mo fẹ́ dán yín lóhùn èmi ò bóyá evangelist Ezekiel náà ti dán lóhùn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rántí dáadáa lórí ìkànnì mo ti sọ́rí wípé nínú bíbélì gan ó wà ń bẹ̀ pé kán pa àwọn èèyàn ó sí ìwé tó wà láyé tó jẹ́ ìwé òfin tó fi wà nínú ẹ̀ tàbí tó ń wà nínú òfin tán ṣàjọ kóra àwọn jọpọ̀ torí òfin náà wà nínú bíbélì 10 commandment wà ń bẹ̀ ẹ ń bá pààyàn pípa ní ẹ̀pá wà nínú bíbélì ẹ ń bá ṣàgbèrè ẹ̀sọ̀ kò pa bó ṣe wà nínú bíbélì yẹn ó wà ń bẹ̀ lóòótọ́ kódà ńgbà ayé ìjọsí tó jẹ́ prophet nínú bíbélì náà wọ́n máa ń pa àwọn wòlíì Báálì lórí òkè Kárímẹ́nì ẹrántí tí kìí sí ìsepọ̀ mọ́ lọ kiri mọ́ pa wọn o challenge ni o
wọ́n jọ àwọn wòlíì Báálì náà wọ́n kogun wá bá wọn tẹ́ ẹ bá lọ ka story yẹn dáadáa wọ́n wá bá Èlíjà ni ṣé Èlíjà wà àwọn ìwọra rẹ̀ ràn kò sì mú dáadáa ní kò mọ́bẹ ó sọ iná kalẹ̀ ni torí ẹ̀ la ṣe ń béèrè irú àwọn wòlíì yẹn dà báyìí láyé ìsìn iná ló sọ kalẹ̀ kì í ṣe pé ó mú dà ìfi ń pa wọ́n ìfi ń ṣe ó wà òfin ìgbésí ayé ìṣèjọba ńgbà náà ó wà spiritual ṣùgbọ́n àwọn nǹkan tó mẹ́ẹ̀ náà wà ń bẹ̀ ni a ṣe sọ wípé redefinition ti bá Bíbélì ní New Testament ló mú Jésù wá pé ẹ má pa ẹran mọ́ ẹ mọ́ sàwọn ìdájọ́ burúkú yẹn mọ́ torí ẹ̀ ń Jésù ṣe ṣe ṣàǹpù wípé ẹni tó béèrè ọ̀rọ̀ là ń dá lóhùn o torí ẹ̀ Jésù ṣe àpẹẹrẹ wọ́n mú arábìnrin kan Bíbélì tó ní béèyàn bá ṣàgbèrè ẹlẹ̀ ló kò pa ní Old Testament òun náà wá padà tún wá ṣàpèjúwe míì fún wa nígbà tí wọ́n mú ọmọ alágbèrè kan dọ́dọ̀ Jésù ó ní ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí òun ni kó kọ́kọ́ jùkò pápá gbogbo wọn ti parẹ́ wọ́n ti pòórá máyé ntí Jésù wá ṣe nù ntí ikú rẹ̀ àtàjíǹde rẹ̀ wá ṣe nìyẹn ẹ bá ní mò ń preach náà nù fún ẹni tí ò yé bàbá yẹn alábòsí ni àwọn kan ló ránṣẹ́ kò wá sínú Bíbélì àti Old Testament àti New Testament níbi tẹ́ ẹ ti rí tán ní ẹ̀rẹ̀ kógun já àwọn kèfèrí àbí àwọn tí ò gbàgbọ́ kò tiẹ̀ tí ì sí Christianity nínú Old Testament ìgbà tí Jésù dé ní Christianity tó dé kò sì fẹnu ara rẹ̀ sọ fún wa báyìí pé ẹ̀sìn kan wà tí ó máa jẹ́ Christianity o ṣùgbọ́n nítorí pé Christ ibẹ̀ ni Christianity ti jáde lára Christ pé eléyìí tó mú wa fún wa ẹ̀ tó jẹ́ ká mọ Ọlọ́run dáadáa Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ tí sì wọ́n confuse àwọn mùsùlùmí kan ní ìsìn Ọlọ́run ẹ̀mí mímọ́ tó jẹ́ àmọ̀ dáadáa tó yé wa yéké àmọ̀ tẹ̀lé ọ so ìtẹ̀lé Kristi ní jẹ́ Kristiẹ́nì torí wọ́n tún máa ń jiyàn yẹn ṣé Jésù lẹ́sìn tó sọ fún yín tó ṣe ìtẹ̀lé Kristi ní jẹ́ Christianity ẹ má jà sọ̀rọ̀ jù ẹ lè gbọ́ ní ìsìn ẹ lè gbọ́ láíláí pé ẹ rí wọn géèyàn lọ́rùn nítorí pé kò ṣẹ̀sìn Kristẹni gbogbo bí tẹ́sìn Kristẹni sì ti jẹyọ ẹ lè lọ wo ní Old Testament kò ṣẹ̀sìn Kristẹni ní Old Testament kò sí bẹ́ẹ̀ àwọn tí ò mọ Ọlọ́run versus àwọn tó mọ Ọlọ́run ni kò sí pé bóyá ẹ̀sìn kan kò tí ì àsọtẹ́lẹ̀ ti wà ó pé Jésù ń bọ̀ ó gbà tí Jésù dé ní Kristẹni tó wáyé ẹ má jẹ́ sọ̀rọ̀ yìí di kíní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àwọ̀ àyà ní ọ̀dọ̀ arábìnrin kan múrí tó wé ojú wé gbogbo ara ẹlẹ́hà gangan ni ojú rẹ̀ báyìí bíi níjà ojú ẹ̀ kékeré là ń rí náà bá fẹ̀sùn kàn pé ìwọ ló pọkọ rẹ kí ló ṣẹlẹ̀ ṣé ń satótónu àbí ká gbà láì kó sí fúnra ara rẹ̀ jẹ́ nǹkan sí sọ́mùrì rẹ̀ ọkọ rẹ̀ kú tán wọ́n ní ló bá gba èèyàn sí property ọkọ rẹ̀ sì orí jàjẹ díẹ̀ ó kọ́lé ó tún gbọ́kadà bíi 15 kan náà lẹ́yìn gbé fún yàn ó tún ń ṣe iṣẹ́ kárámọ́ tapáàtì ọ̀kadà wọn lọ́jọ́ kan ọ̀sán kan òru kan làwọn agbébọn wọlé bóyá ó lè níyàn bóyá apààyàn ni wọn apọkọ rẹ̀ ìbọn náà yìn lù láyà wọ́n tún gba ìwọ̀nba owó tán bálákàtà rẹ̀ lọ wọ́n ní kò pẹ́ kò tiẹ̀ tí ì tó oṣù mẹ́rin tán náà máa fi ṣe ìdà náà ẹ̀sìn mùsùlùmí jẹ́ ìgbà tí opó tó lùsì ọkọ tó máa mára dúró tó máa mọ̀nù ọkọ rẹ̀ dáadáa kó tó di pé yọ àmọ́ ní òun fẹ́ tún wò tàbí nǹkan wọ́n ní around the time yẹn ni ó ní lára space kan tó sílẹ̀ ní ẹ̀ǹkùlé ilé tọkọ rẹ̀ fẹ́ wípé òun fẹ́ gbà yàn bẹ́ẹ̀ wọ́n sì fún láàyè pé ẹjẹ́ amúnú rẹ̀ dùn àṣẹyìntàn wọn jọ òbòra wọn ìyẹn bá ń kún blálà ní bá ń ké láyàn bá ní kí ló dé ẹlẹ́yà tẹ́ ń sunkún ó kún blálà gidi tó fi lóyún tó fi wá bímọ fún àṣírí wá tú mọ́tò ọkọ ó gbélé lọ́wọ́ yún tà yún mọ́ bá ń fi gbọ́mọ lọ skul ó ṣà ń ṣe bó ṣe wù ó ti yó fẹ́ ó sì mọ́ọ̀nù ọkọ lọ́wọ́ ṣùgbọ́n náà ló ń lé sí ọ̀rọ̀ ó lóun fẹ́ sọ̀rọ̀ ó náà fẹ́ pa òun ni ó ní kí kò rí bẹ́ẹ̀ ẹ wá wò ìgbà tó ń bẹ̀rẹ̀ sí fẹ́ arákùnrin ẹ wá wò ìgbà tí ọ̀rọ̀ ọ̀fẹ́ náà ni ẹbẹ́ tó ń bára yìí sunkún lé èjìká rẹ̀ náà ni mo ní bọ́rọ̀ obìnrin ṣe rí nu ẹ bá ń tẹ̀sí ẹ já wò. pé mo sọ̀jọ̀ ìlú lèmi náà gbà kó lọ lé ara wọn. ṣé wá rí ẹni tí wọ́n sọ̀rọ̀ pé kì í ṣe aláàbúrò wọn àwọn tí wọ́n sọ pé èmi rìn ìkúrè pé mi ló yẹ ká ní èmi ni mo pa ẹni báyìí. náà mo fẹ́ sọ náà nìyẹn torí pé àbúrò wọn tí wọ́n bí tẹ̀lé ọkọ mi ọ̀tá ló bọ́kọ mi ṣe tó fi kú o. òun nìyẹn wà bẹ́ẹ̀ òun náà dáwọ́ sẹ́ni pọ́nmọ́ rẹ̀ ọ̀tá ló bá ṣe tó fi kú. ṣé wá rí dáàdì náà tí wọ́n jọ lórí ẹbí báyìí tí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ látàrọ̀ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ pátápátá màá fẹ́ kẹ́ ń sọ báwọn náà ṣe sọ ìṣẹ́bí wọ́n ti sọ pé ọdún oṣù mẹ́fà oṣù mẹ́rin ni àwa lọ sí
sáàsì ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ti kọ petition no àwọn ọmọdé títí wọ́n kọ petition nítorí wọ́n sọ pé oṣù mẹ́ta oṣù méjì oṣù mẹ́rin wọ́n lèmi wà nínú ilé wọn wọ́n ní mo ní oyún wọ́n ń pa irọ́ wọ́n ti sọ pé àwọn àpapọ̀ sọ kò jẹ́ kó ní àmì lójijì. Alájà. Yes sir. Okay sir. How old are you when you lost husband? 35 years. Ní ẹ bá dà ní ẹ jẹ́. Tí mo lost wọn. Okay, nígbà tó pẹ́ 35 years. Bẹ́ẹ̀. How old is your husband nígbà tó ṣe láì lọ́dún? 42. So, very young girl. Bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń sọ pé. Mo fẹ́ kẹ́ ojú mi mo fẹ́ mọ̀ mo ti mọ̀ ẹ́ mọ̀ wọn. Ọdún wo lẹ fẹ́ tẹ́nàtì yín? Ọlọ́run ni mo sọ 2020 ní. 2020 lẹ fẹ́. Bẹ́ẹ̀ ni sà. Ọmọ tí tẹ́nàtì yín bí fún yín tẹ́bí fún tẹ́nàtì jọ́ Bẹ́ẹ̀ mo bí ní December 2020. Okay, December 2020. Bẹ́ẹ̀. December kí ni yẹn? December 5. December 5. Bẹ́ẹ̀. 2020. Bẹ́ẹ̀. Ọlọ́jọ́ kò ní òwádìí láti ẹgbẹ́ máa sọ sórí gbogbo ọkọ̀ tó fẹ́ mú ẹ̀. Náà gẹ́gẹ́ bí ṣe ń sọ, tó yẹ pé ó lọ fẹ́ ọkọ níta, kó rìn síta, kó lọ́wọ́ ọjà síta. In fact, ẹbí ìbálá fi ìbínú mọ́. Ní nǹkan tó gbọ́ ni pé tẹ́nàtì tó gbalé nílé wọn. Tó yẹ pé òun tó dẹ̀ mọ̀ bó ilé ṣe wọlé. Tó dẹ̀ mọ̀ bọ́kọ tó nílé gan ṣe lọ. Tó dẹ̀ mọ̀ bọ́kọ nílé ṣe kú. Òun ló wá fẹ́ nǹkan tó bẹ́bí nínú nìyẹn o. Ẹ má jẹ́ àtọ̀ra wa bó ṣe èmi ọ̀kín funfun máa rò pé ìyàwó ìyàtọ̀ sílẹ̀ sí lọ́pọ̀ ara bẹ́ẹ̀ ni. Ẹ mọ́ bínú pa àgbà táìmù díẹ̀ lẹ́ni ó wà á mú wa yà ní Enugu kì í ṣe Imo torí wọ́n fẹ̀sùn kan àwọn obìnrin Imo wọ́n ní ìkà ni wọ́n náà ń fìyà jẹ àwọn ọmọ tán bá ń gbà tọ́ tàbí ọmọ ọkọ wọn náà máa ń fìyà jẹ. Mo ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí à ń rí kinní yẹn ńlẹ̀ Ìgbò gan o náà wọn Ìgbò bá ní ṣé kò sí nílẹ̀ Yorùbá ni àbí torí pé àwa ìtú àṣírí wọn àwa máa ń fọwọ́ bò wọ́n mú ní kílẹ̀ míì wọ́n láwọn ìfọwọ́ bò tàwọn ni ẹ wá wo bó ṣe fìyà jọmọ yìí ṣé bá wọn Ìgbò làwọn náà táwọn tú ta pé kẹ́mi lọ mú bi tí Yorùbá tí wọ́n ti mú tiwọn síta rí mo ní ṣe lóòótọ́ ó dà jẹ́ àwòwò ṣe lọ lórí eléyìí tí Yorùbá fàṣán rẹ̀ náà wá. ó wà ní ilẹ̀ kìlọ̀ bẹ́ẹ̀ wá yá mẹ̀rẹ̀ wọn náà dá àkí àlẹ́ kó tẹ́ bọ́lá wá dá yá yíyá náà mẹ̀kẹ́ ẹ bẹ̀ wọlé ẹ̀nà gbẹ́bà ẹ bẹ̀ wẹ́ bọ̀ àgà I granna hear Rocha to get this woman arrest a young man contacted me on TikTok then I went to police and brought policemen to arrest this woman for inflicting I think your victory lẹ́gbẹ̀ẹ́ yọ mẹ̀rẹ̀ wá dá lẹ́gbẹ̀ẹ́ wá yí mẹ̀rẹ̀ wá dá kí ni náà dá àkí yà. That is the not she put that use. She locked her policeman on the blind and the police to rescue the child. Ever lock Korea. So from here now, we are heading straight to police. Show the video of the woman. Let your mind in the yellow. What did I I think I signed too much. This is wrong. Madam, you go to prison. Madam, you must go to prison. Let this girl is blind. Let me lock on the child. Lock on the child. In an unkept environment. In an unkept environment. In an unkept environment. Madam, I will leave you. You go to prison. You are careful. Move. Don't worry. náà lẹ ti gbọ́ yẹn o wọ́n ní omi ewúro ló lòun fi sí lójú ṣé ó ní kòkòrò wà lójú òun ni ó wà tì mọ́lé ọmọ yẹn wọ́n ní ò ríran mọ́ ọmọ pé yóò sì ríran láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá ẹ jẹ́ àwa yà ní ti Yorùbá nítorí ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá náà rẹ káàbọ̀ padà o àwa lọ sí ti Yorùbá version àwọn ọmọ Ìgbò ló kélé lórí Èkó ló ti ṣẹlẹ̀ ó ń fìyà jọ ọmọ ọlọ́mọ tán fi sákàtà rẹ̀ náà ni wọ́n náà ọmọ Ìgbò ló wá pé girama pé ẹ wá mọ́mọ yín wọ́n pa ọmọ yín ó tún wá jọjọ́ graduation ọmọ yẹn ní school ó sì bọ̀sọ̀ lọ́rùn ẹ̀ ó fi wọ́lẹ̀ lẹ̀ kí ló dé sọmọ ń jalè rẹ ni kí ló ṣe fún ọ àmọ́ kúlẹ̀kúlẹ̀ tó ṣẹlẹ̀ ṣùgbọ́n pẹ̀lú báwọn èèyàn ṣe gbèjà ọmọ yìí tí girama sì wà á mú ó rí ẹjẹ́ àjọ wò ká tó sọ̀rọ̀ lé lórí. Look at the grandma. Mommy, daddy, our fight on the start. Our fight, now they will fight them. The grandma same journey, very useless witch. That's why they fight. These people, look at the evil person. See the girl is going with her grandma. She didn't do this graduation again. She did not do the graduation again. Do what it is. Do what the clothes. You arrange the clothes. You go wash them. You arrange the clothes. You go wash them. You go pay for them. You wash it. You wash it. What? You wash it. Fancy no fit buy, you wash it. You wash it, Fancy, you wash it. Fancy no fit buy for your people, you go wash them.
She has been suffering, like from the beginning. Look at the clothes, see her graduation clothes. Guys, see her graduation clothes. It is what this woman threw inside this dating. Everybody, look at her classmates. They are going for graduation. Look at the clothes somebody gave to her. She did not buy it with her money. Oh. She did not buy it with her money. They asked her for the clothes. She refused to give. They asked her for the clothes. She refused to give. Oh. She didn't buy it with her money. Just look at the graduation clothes of a child that is staying with you. How can you be this? How can you? ó dẹ káàbọ̀ padà òun náà lẹ ti rí yẹn o kò síbi tán ìtì dáná alẹ́ o ọbẹ̀ ló dùn jura wọn lọ ó ta sánsán jura wọn lọ gan ṣùgbọ́n ṣé ẹ rí tèmi mọ̀ ìran Yorùbá ni wípé n tó ti ṣẹlẹ̀ rí tí mo mọ̀ dáadáa ọ̀rẹ́ mi kan níyàwó rẹ̀ kú ó sì kọ́ àwọn ọmọ pé kò ń tiẹ̀ kọ́kọ́ fi rójú ráàyè pé kó mọ̀ dìṣẹ́ lọ́wọ́ bó ń bá rojú tó ń bá rárò kàn pé yóò dìṣẹ́ ń lọ́wọ́ o ebi ó sì pa àwọn ọmọ àwọn òsì ní ìdá kan tó máa lọ tọrọ jẹ lọ́wọ́ ọ̀tá tíyàwó sẹ́ kù pé òun ó ṣàkin òun mọ̀ ń lọ́wọ́ lóòótọ́ ṣùgbọ́n òun ó ṣàkin ìwọ àbúrò ìyàwó tó jóbìnrin bá ń kọ́ àwọn ọmọ sọ́wọ́ náà ó sì ń fowó ránṣẹ́ Ọlọ́run sì ń ṣe ṣùgbọ́n nígbà tí ó fi lọ fíṣítì àwọn ọmọ rù báyìí ni iná síìkì ṣe tán síìkì tẹ́lẹ̀ gbogbo owó tó fi ránṣẹ́ ọmọ àbúrò ìyàwó níbi ń tọ́jú àwọn yẹn ń sanra sí ní ọmọ pẹ̀pẹ̀pẹ̀ wọ́n tó ti sí kí o kí ló sọ àwọn ọmọ yìí o ṣé ìyá wọn yọ sí wọn ni ìyá wọn wò ní yọ sí àbí wọn ló ń yọ sí tẹ̀mí mọ̀nù tàbí kí wọ́n gbé ẹrù lé ọmọ ọlọ́mọ lórí nú òrùn aago kan wá kiri ọsàn lọ wá kiri àgbálùmọ̀ tàbí kọ́ wá rè ta àsálà ní Ìbàdàn express road wọ́n sì bẹ́ẹ̀ náà dáadáa ńlẹ̀ Yorùbá o ilé ìtẹ́ ẹ̀wò yìí ṣùgbọ́n àyà ló wá ń pàkíyèsí mi sí wípé ọ̀gá mi bá rò lọ wájú ká tún rò sẹ́yìn o pé àwọn ọmọ kan náà wà o àìmọye àwọn ọmọ láti rí tó yẹ pé wọ́n á sì tọ̀ báyìí tán gbàtọ̀ wọ́n á sì tọ̀ sínú abọ́ wọ́n á sì dààmú tí tàbí kán rè mọ́ ọkọ̀ kẹlẹ̀bẹ̀ sínú oúnjẹ tó bá ní kán sè sínú ńdómì tàbí kán fi oògùn tó fi ń pàdún pààyàn péku kán rè mọ́ lọ̀ mọ́ kínní wọ́n ní bàbá rò lọ wájú ká rò lọ sẹ́yìn wa àmọ́ ń tọ́mọ iṣẹ́ o ló dáa ṣùgbọ́n kò tọ́ náà kán fàlẹ́ òfin lọ́wọ́ kò jù bá náà lọ ẹjá tẹ̀ wájú ká mọ̀ bá pẹ́jù a fi ń kọ́ra wa ní ẹjá wáyà lọ́dọ̀ àwọn customs níbi tá a ti gbọ́ tí wọ́n gàùn sókè wípé ẹ wá wá dúró ìbọn táwọn rí o kọ̀ǹténà ní o ìbọn àwọn double barrel yẹn ni mo ní wo náà tún kólé ìwọlé wọ́n ní kì í sóò nìkan ìbọn nǹkan ìjà olóró oògùn olóró náà wà ń bẹ́ẹ̀ tán dì mára bisikíìtì mo ní èèyàn gidi kọ́ lélẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni orí sọ wọ́n nítorí pé wọ́n ń sá àti wípé wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú gbé jáde síta ni àwọn ará àwọn custom officer tán bá sọ̀rọ̀ náà wọ́n mọ̀ tán sọ fún wípé wà business lè o a máa fún ẹ lówó gidi owó tó wà ń bẹ̀rẹ̀ bá wà gbé síta wọ́n ní àwọn ẹwà jó lóòótọ́ ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu àǹbọ̀ àti ìdè. Driven surveillance led to the interception of the container carrying the concealed pump action rifles after it arrived at Tinkan Island port in July. The Comptroller General of Customs, Adewale Adeniyi, says investigations have led to the arrest of 2 suspects, while another is being tracked for prosecution. These items were concealed and they were not declared, obviously, as pump action. The people who did this did not do it for there was no clear intention. There was no other intention apart from the fact that they want to use it to cause security problems for us in the country. The fact that they have concealed it, the fact that they were looking for accomplices within the customs to help them bring it out, it means that their intentions were not genuine. These are laced cookies containing drugs, cannabis sativa. Ordinarily, one would think that these cookies and want to consume it. The targets are our children, the youths, students, and it's often used in clubs. Some of these people do not know, they are not aware, because they just think that they are taking regular cookies. And it is clearly stated there, there are some nice words. They say vegan friendly. So if you're a vegetarian, you say this is for you. But then there is hemp derived. So this is derived from hemp. And then, of course, Indian hemp. ó dá o ẹjẹ́ àdúpẹ́ lọ́wọ́ ààrẹ olódòdó o wọ́n náà ń gbé ìgbésẹ̀ kan o wọ́n nínú ń bí àwọn opponent náà pé owó ìgbésẹ̀ tààrí olódòdó wá ń gbé nísìn pé wọ́n fi ń ṣàyáàjì fún ni wọ́n fi ń fò yìí kọ́ yín lójú ni o ẹ mọ́ dán lóhùn ẹ mọ́ dìbò fún o wọ́n láàrin olódòdó ti approve pé kán gba àwọn 3,782 àwọn PTA teachers parent and teacher association kan ní PTA teachers
ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn teacher ni wọ́n tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn owó parent and teachers association olówó kan tá a máa ń dá ń gbà náà ní parent and kìnìún kan mo rò pọ́n ni wọ́n ń ṣagbátẹrù wọn ìwọ̀nba owó tán fún wọn bóyá èèyàn ní káàkiri gbogbo school ní káàkiri gbogbo ìpínlẹ̀ 3,200 wọ́n ní kàn gbà wọ́n ṣiṣẹ́ ẹ bá ń sá pẹ́pẹ́ fàárẹ̀ olódò rẹ̀ ṣùgbọ́n inú ń bí àwọn opposition wọn ni ó sì jẹ́ dàì láàrin elédè ẹ̀dẹ́wà ń ṣe gbogbo eléyìí pé àyáàjì ni mo ní àtàyáàjì àti gbogbo ẹ̀ kán sá ti ṣe ó dà ní ríjú báyìí lọ nínú abala ti Sanwó-Olé ní pápá àpẹjẹ ń pàyà wọlé kó agbó adébẹ̀ nínú abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkún àyà pápá àpàní òsì o. mo máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section bàbá mi mọ̀ sí ní bá a mọ̀nà tán ẹ kó ètò jàre ṣé ẹ rí àwọn òpònú ọmọ OPC yẹn ẹ̀rù ìrú ẹkùn ló ń bà wọ́n kódà wọ́n ti tán pátápátá ìrú ẹkùn tí táwọn yọ jàre wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àwọn náà sọ ògo wọn nu pẹ̀lẹ́jọ́ wẹ́wẹ́ báwọn náà ní Adétọ́lá ìnáwó ní akó ètò ìdílé aláyọ̀ tó ní òbí àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí sì máa jẹ májèlé nítorí ọ̀rọ̀ CSI kí ló dé tí wọn ò fẹ́ gbọ́ orúkọ olóyè Ìgbòho wọ́n jẹ́ gbà fún ọ̀gá wọn kí wọ́n má bàa parun Yorùbá Nation à ń retí rẹ o ẹ kí àyà wọn ní kí ọ o bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ mọ́ mínísítà Sọ́sànyà wọn ní Gani Adams lọ́jọ́ kò jẹ́ tí o kò bá fẹ́ ìbínú Ọlọ́run gbogbo ìlara tí ò ń ṣe sí Chief Sunday Igboho kó lè gbé ẹdẹ ibì kankan ò fi Sunday Igboho sílẹ̀ kò bá ẹ dúró yẹ o ìwọ nìkan ló ń ṣe ìbínú sí ni sí Sunday Igboho kò rí tí ẹ ṣe o kò rí tí ẹ rò lọ́jọ́ kò jẹ́ pẹ̀lú àwọn ọ̀dẹ̀ tí o kó síta láti máa bú Sunday Igboho. bá mi Adétáyà Adégáyé wọ́n ní òbí Olódùmarè yóò máa bá wa ṣe o àmì o ètò òní wọ́n ní ojú kò ní tì wá nínú ìdílé aláyọ̀ wa ìyá mi o ara àánú gbà lóṣù yìí o ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí a. àtìmọ́ mi mo dúpẹ́ Adénúgà Willas mọ́ mi dáadáa ó yá yín gan lónìí o wọ́n ní blessed evening to every peace loving Yorùbá nation family Olúwa mú wa dé ilẹ̀ ìmúṣẹ ìlérí àmín. mọ́mí anansu wọ́n tẹ love sí a o mo rí pọ́pọ́pọ́pọ́ pé pérépéré o wọ́n fi ìfẹ́ lẹ̀ ló ń tẹ̀ nǹkan ìpanu náà wà ń bẹ̀ no space for blasphemy law in Yorùbá land at all a ò fẹ́ Oòduà nation no going back. báàmì Olúwadésínà wọ́n tẹ love sí a wọ́n gbadé sí lẹ́gbẹ̀ẹ́ Adéẹyẹ Ọ̀kín àtìkẹ́mọ́ blonsky mọ́mí ní àwọn tí wọ́n ń jẹ lábẹ́ Gani ló ń sunkún kiri yẹn. SMH shaking my head bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas jálù wọn ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ wa wọ́n tẹ lọ́ọ̀sì ayé àti bọ́dà mi Ògbẹ́ni Bobby wa wọ́n tún fi love parí ẹ̀. bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas tẹ̀síwájú wọn ní ìbọn Ọlọ́run àjúbà ọba gbogbo àgbáyé sàǹdáàkì rẹ Olúwa. bámi Òkènlá Adédọ̀tun olùkùnmi Bobby akó ìgbìyànjú òní o ẹ jẹ́ kí àwọn mùsùlùmí tó fẹ́ lo ọ̀rọ̀ olóòlù fún self aggrandizement lọ́jọ́ kò jẹ́ àbí kí ló wá dé tí wọ́n sunkún ju ọmọ olóòkú lọ tí àwọn oníṣẹ̀ṣe bá bá wọn tí ẹsẹ̀ bọ́ apá wọn ò ní ká ẹ̀sùn kùnrùn. Máàmí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa gbogbo nǹkan tí bàbá oníṣẹ̀ṣe ń sọ yìí kàn bíyàn nínú àti eléyìí tí Ganiya ń sọ ti kó ń Ganiyu. àǹtí Ganiya ó ga o CSI the Lord is with you sir love you Obi ọmọ olóde òkúta nǹkan ò ní ṣẹ̀mí àmì àṣẹ Èlùmàrè love you darling love you too wọ́n tẹ love sí mi mo rọ́gẹ̀dẹ̀ mo rí nǹkan ìpanu rẹpẹtẹ. Máàmí Christiana Mustapha wọ́n ní Obi well done God is wonderful news Yorùbá kò ní bàjẹ́ wà mí o mo rí wine mo rí ọ̀gẹ̀dẹ̀ àti watermelon wọ́n ní akọ àtàárọ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀ láṣẹ tèdùmàrè àṣẹ. wọ́n ní kó ihò àbí kó lọ sí Ìkòròdú tí kò lọ́wọ́ ayélé àfọwọ́fà ló máa wọ́n bá ń kàwé ẹ̀sìn kan náà ni Obi kò ní rẹ̀yìn láṣẹ tèdùmàrè àdúrà wa gbà àṣẹ. bẹ́ẹ̀ náà ni báàmì Òkènlá Adédọ̀tun mú padà sọ́dọ̀ yín wọ́n ní olùkùnmi ọ̀rọ̀ àǹtí broda káfíńtà gbẹ́nàgbẹ́nà ti bọ́ sí ìtara ìyẹn ìtara àgbà ṣé bí àgbà ṣe mọ́ tara yàtọ̀ sí bọ́mọdé ṣe mọ́ tara ni. wọ́n ní bẹ́ẹ̀ kẹ̀ ojú ọ̀run tẹ́yẹ fò àbí ẹni bá sọ wípé ọmọ lóòkó gbọ́dọ̀ kọ́kọ́ jó lágbo eré wọn ní kó náà lọ lu ìyá tiẹ̀ náà pa kó lè dá àríyá sílẹ̀ CSI on top bá mi òwe yín mọ́ jíńjà mi Ọlọ́run. at Adétọ́lá ìná wọn ní akó ètò ẹbí aláyọ̀ wa tòní Ọlọ́run á tún máa ṣe àlékún ìmọ̀ àmì ọgbọ́n àtòyé o ohun yín tó ti ń dùn létí ayé kò ní padà kóró àmì àṣẹ Èdùmàrè ẹ jọ̀wọ́ ẹ bá mi kí ìyàwó mi ìyáàfin ọ̀nà ọpẹ́ mi pọ̀ àbíkẹ́ àìnà fún ọjọ́ ìbí rẹ̀ lọ́la. ọ̀la ti dòní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ bá mi kí àyà náà ń gbọ́ ẹja kí ẹni tẹ́ni ká kí ọ̀nà ọpẹ́ mi pọ̀ ẹja àforin kí wọn ọ̀nà ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán mọ́ mi àbíkẹ́ àìnà torí pé ọ̀nà ọpẹ́ yín pọ̀ orúkọ ní ro ni abáyín rẹ̀ o abáyín dúpẹ́ o torí abáyín tún dúpẹ́ lọ́dún tí ń bọ̀ láṣẹ Ọlọ́run ẹ ṣẹ̀mí tọmọtọmọ tẹ̀bí tara nǹkan ò ní ṣẹ̀mí yín o ọ̀tá yín nìkan ni ò ní báyín wọnú ọdún tuntun kó rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀
We celebrate the grace of God upon your life. Happy birthday. Bá mi Martin Adébọ̀wálé wọ́n ní ṣé ìwọ ló ní Ìbẹ̀jú-Lẹ́kì tó ń pariwo securities for every location ṣé bí irú yín ló constitute nuisance ní Ìbẹ̀jú bẹ́ẹ̀ ni oníkọ́kọ́kọ́ gbé torí ó ti ń pariwo ìtàjẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Teresa Òjó ẹ̀kọ́ ọjọ́ mẹ́jọ o. Wọ́n ní is talking ìsọkúsọ while mentioning Baba Awólọ́wọ̀ among the ranks and file Akintola and Abiola. He was never an Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó tiẹ̀ kéré sí gbogbo àwọn tó dárúkọ. Ìgbéraga ni ibi tó ti ń wora rẹ̀ nìyẹn, ibi tó gbéra rẹ̀ lọ nìyẹn. Wọ́n máa fira rẹ̀ wé Baba Awólọ́wọ̀ irú ẹ̀. Abíọ́lá gan ò lè fira rẹ̀ wé. Ẹ fi Gani ilé o ti tẹ́ bẹ́ẹ̀ náà ní bá mi Òkèlá Adédọ̀tun. Wọ́n ní Olùkùnmi Bobby Egbò àdá ìjìnà ni egungun Gani ń fi aṣọ bò tẹ́lẹ̀, ìlara yẹn ò ṣeé bò mọ́ ara mọ́ ni ó fi ń lahùn báyìí. Bẹ́ẹ̀ kẹ̀ ọ̀rọ̀ ògùrọ̀ pẹ̀lú àgbẹ̀ kò kan ìṣinṣin o, ẹ kú àmúmọ́ra o. In fact ọ̀gá sójà tí ò lọ́mọ ogun ẹ̀sùn kúrun náà lọ́mọ ogun 5 million àbí 5 billion. Mọ́àmí Olúfúnkẹ́ Fájimọ́lú news wọ́n ní Bobby kò ní yẹ àwọn oníṣàríà tí wọ́n sọ pé àwọn ò fẹ́ state police. George tó ń dájọ́ ṣàríà ní Borno kí ló dé tí kò dúró de bandits tó fi bá ojú window sá lọ. Ó tọ́mọ̀ ni fẹsẹ̀fẹ́ ó fi rígi. Prophet Adébáyọ̀ ti sọ pé ìbò sí Ìgbòho ló máa pa Gani Adams. Please turn over. Mọ́àmí Stella Ògúnbàjò wọ́n ní Gani Adams ìgbéraga yìí ní sá ìwọ kan yìí náà ni ló ní Ààrẹ Ọ̀nà Kakanfò ju ọba ìlú ibòmíì lọ. àǹtí Gani gbéraga ní síwájú ìparun ẹ lọ yí padà kí ẹ lè ní ìtẹríba. Lóògùn òjò mọ́àmí Grace Olùṣòótọ́ yọ yẹn kò ní yẹ ẹ lẹ́ mọ́mọ́ ìdí ohun mi ò ní mú kí òbí mu ti mọ omi tútù jù. Ayé àti gbogbo àwa ìdílé aláyọ̀ yìí pé a kú ọjọ́ ìbùkún ní òjò ìbùkún yanturu yóò rọ̀ sórí gbogbo wa o. Òjò ìbùkún àìdíyelé yóò rọ̀ sórí wa ní àṣẹ Olódùmarè àmín. Wọ́n tẹ love sí wa Mississippi power. Wọ́n ní all these Islamic jàgídíjàgan will go against state police because they are supporting northern leaders. Bí èyí Mississippi power ní capital no for Sharia in Yoruba land a ò fẹ́. Mọ́mí Toyinori wọ́n ní Gani has lost it all. You that you say you are bigger than all Yoruba obas and you want Yorubas to respect you kò lè ṣeé ṣe. Mọ́mí Olúfúnkẹ́ Fájimọ́lú lẹ́ẹ̀kan sí i a ti sọ̀rọ̀ George Sharia ojú wíńdò náà ló gbà. Ẹ jẹ́ wá lọ sórí ọ̀rọ̀ Ifẹ̀. Wọ́n ní ohun tó tún ṣẹlẹ̀ ní àfihàn ní Ifẹ̀ lánàá ló tún kó bá Gani àti ọmọlẹ́yìn rẹ̀. Àsìkò wọn ti lọ kò ní yẹ oníṣàríà tí ò fẹ́ state police àṣẹ wà. Mami Florence Alade wọ́n ní òbí àtàyà àti gbogbo ìdílé aláyọ̀ inú wa yóò máa dùn àmì o. Inú àwọn àǹtí Gani Adamu àti Adamu àti àwọn ẹgbẹ́ rẹ̀ kò lè dùn mọ́ nítorí ọ̀tá ìran Yorùbá ni wọ́n o. Oòduà nation going back níbi tí kò ti sí àyè fún ṣàríà wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Mami Stella Ògúnbàjò lẹ́ẹ̀kan sí mo rí pọ̀ yín wọ́n fi jíṣẹ́ Oòduà nation going back. God bless Oòduà nation. Mami Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kálẹ̀ mami mo kí wọ́n ní South Africa náà wọn ò ní leaflet tán máa ń fi issue passport àròlé náà stranded passport wọn ó ti expire wọn ò rí gbà ní Nigeria house wọ́n tẹ love sí a. Ọ̀rọ̀ passport Nàìjíríà ẹ̀ ń bá fẹ́ gba passport Nàìjíríà yóò lọ Nàìjíríà ni Ọlọ́run ọba mọ̀ sẹ́ẹ̀dì gbogbo eléyìí tó ń ṣe káàkiri sáfi àyáàjì ni o. Mami Akọ́lẹ́dé Ìyábọ̀ wọn ní ẹ̀ka alẹ́ ilé aláyọ̀ ibà fẹnuwú géètì ibà pọ́ngiláyọ̀ yìí ẹ̀yìn mo ti rí. Yorùbá nation going back ìrònú kòkó wọn ní ó pàjá o. Gani Adamu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ó sì máa di transformer mu wọ́n mi èyí tó níná ni o àdúgbò tí wọ́n ti wà ní band A lórí ọ̀rọ̀ CSI ọmọ aládìkún ẹ wo èso rẹpẹtẹ ẹja gbádùn ara wa weekend ti bẹ̀rẹ̀ mo ń retí wáìnì rẹpẹtẹ lọ́dọ̀ mọ́mi Victoria Bàdéjọ mọ́mi Grace Olùṣòótọ́ wọn ní kí ni gbogbo eléyìí gan-an Gani kò yẹ kí wọ́n máa sọ gbogbo eléyìí jáde kí ló fà á nítorí náà ni mo ṣe sọ ní àná pé àwọn mùsùlùmí òfò yìí fẹ́ tú ìtukùtù ní àwọn mùsùlùmí alákatakítí jáde ṣé bí ẹ ti ń gbọ́ báyìí kí ló dé tí a máa ń ṣe báyìí náà tí a máa ń ṣe ẹlẹ́yà ìṣẹ̀ṣe wa náà inú ń bí mi ní gidigidi gan-an ni mọ́ mi bá bẹ́ràn wí ká bẹ́ràn wí bàbá oníṣẹ̀ṣe tí wọ́n ń sọ gbogbo nǹkan tu lánàá yẹn náà ó yẹ kẹ́ ẹ bọ́n wí wọ́n bójú wa jẹ́ wọ́n jẹ́ alẹ́nu ọ̀rọ̀ bọ́ọ̀ mi Josephine Aláwìyé wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi kókó lára ọ̀tá lè àjíǹde ara ọmọ jẹ fún yín ẹ ní sáré láìláì. At Adéàwọ̀ bá mi láti last year wọ́n ní ibà Èkìtì ìrú ẹkùn ó ṣẹ̀rù bà wọ́n. Mọ́ọ̀mí Oyèmí Sàlá wọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ Gani Adams kàn sunkún sábọ́ ó ti bọ́mọ lọ́wọ́ no Sharia in Yorùbá land Yorùbá nation going back wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí ẹ̀ ṣàtúnṣe àwọn ní ẹ bá wa bá bàbá Bọ̀déjọ sọ̀rọ̀ kí wọ́n yé fi àgbà wọn wọ́lẹ̀ ọmọ Yorùbá ni wọ́n jẹ́ kí wọ́n yé sọ̀rọ̀ tí kò dá sí ọmọ Yorùbá ẹgbẹ́ wọn. Mọ́ọ̀mí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní ó bí ibà ìmọ́dòye akíkanjú ọkùnrin tí ń sun rárá fẹ́gbẹ́ rẹ̀ àbá mi ibi tẹ́ gbé mi lọ ẹ ṣeun Olúwa lẹ́yìn lára mi Olúwa kò ní padà lẹ́yìn rẹ̀ àmì àǹtí Gani
àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń jàporó ni. Mọ́mí Juliet Olónìṣàdé wọ́n ní it's extremely too late for Baba Akeugbago to come out not to be preaching peace. Oníṣẹ̀ṣe festival is once in a year while Muslims obstructing roads with their noises and making noise every Friday. Hey, my Cypriano, my darling. Bengola, ìyá. Miriam Cypriano ni. Wọ́n ní good evening, olówó orí mi, ọkọ mi, rí mi, tomato mi, atarodo mi. Mọ́mí Madinat Akérèlé wọ́n ní mọ́mí rẹ̀ ní àyà. Wọ́n ní mo kí ẹ̀rín yíyan lẹ́yìn o. Wọ́n ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀. Ó dètè ó bí ẹ̀kú iṣẹ́ ọpọlọ ọlọ́run kí ìṣàwà ọpọlọ náà dà. Ọlọ́mọ ní ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni báàmí Adésínà Ọládéǹdé wọ́n ní òbí bàbá Èkìtì tí ń bá àǹtí Gani fà tipẹ́tipẹ́ lórí pé oyè ibà ju ọba àbòmí lọ àlò sọ̀rọ̀ ságbọ̀n. àǹtí Gani ti rí pé àwọn ọba ńláńlá ti wúre fún CSI wọ́n tún fún ní ẹ̀bùn owó àti mọ́tò ńlá. Ire o yóò tún mọ́ ohun tí ó ṣe next ni Ọlọ́run sì ní fún ọ sí. Báàmí Bọ́lá mọ́mí ni Bọ́lá Astro wọ́n ní ìjà ìlara òtán bọ̀rọ̀ wẹ̀kú iṣẹ́ wo lọ́rùn àmọ́ bá yín ṣe o mò ń gbádùn yín o mọ́mí mi náà ń gbádùn yín àjọ ń gbádùn ara wa ni. Love you plenty I love you plenty. Wọ́n tẹ lọ́ọ̀ sí mi àti nǹkan panu kò sí táyà ń bẹ̀ yọ́ mọ̀ gba tiẹ̀ lọ́wọ́ ọmọ dọ́là. Bẹ́ẹ̀ náà ni Evangelist Dọ́kà Jádìsọ́lá wọ́n ní Ìgbòho ṣẹ̀ṣẹ̀ máa mọ ọ̀rẹ́ àti ọ̀tá pẹ̀lú oore tí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ṣe yìí wú àwọn ọ̀tá tó ti farapamọ́ síta ní Ìgbòho tó bá rìn máa wo ẹ̀yìn ò ní ṣubú. Sọ́wọ́ ọ̀tá lórúkọ Jésù láti Eastern Texas wọ́n tẹ love rẹpẹtẹ sí bámi Ìgbòho mo ti yà lọ́dọ̀ ọmọ mi Fọlákẹ́yà with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bébì náà lọ Ọ̀gbẹ́ni bébì mi wọ́n ní àwọn ajá Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn aláìlójútì kò sí èyí tó gbọ́n nínú wọn rárá àwọn òpònú ayérádà wọ́n kàn mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ti Ọ̀yọ́ ni ọ̀gá àwọn jẹ́. Bí ó bá jẹ́ pé ààrẹ ilẹ̀ Yorùbá ni gbogbo nǹkan tó ń bàjẹ́ nílẹ̀ Yorùbá kò ní máa dúró de owó kó tó jáde kó tó gbèjà Yorùbá àfi elégbédé ni wọ́n ń fi ààrẹ tí wọ́n ṣe. Evangelist Dọ́kà Jádìsọ́lá lẹ́ẹ̀kan sí wọ́n ní ṣé bàbá yìí ò sì nílùú ni nígbà tí àwọn ọmọ Gani ìdààmú ṣe ìpè fún Sunday Igboho ṣé bàbá yìí fi ìtara sọ̀rọ̀ báyìí Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn alábòsí Ọlọ́run á gbé Ìgbòho lékè kò ní ṣubú sí ọwọ́ ọ̀tá lórúkọ Jésù àmín. Bẹ́ẹ̀ náà ni mọ̀mí Yẹmí Igi wọ́n bú sẹ́rìn wọ́n ní ó dára bí Ọlọ́run ṣe ń fojú wọn síta o so that ìgbà tí a bá fi máa dé ilẹ̀ ìmúṣẹ ìlérí wa ẹ ó mọ gbogbo àwọn igi ẹlẹ́gùn àti igi eléèrà ìjà ìlara òǹtán bọ̀rọ̀ mo gbégbòsà fún Ọlọ́run àti àwọn já wọn láyà iṣẹ́ tó dáwọ́lé láti ọ̀dọ̀ ọba tó yẹyè respect for ni and others ọba tó yẹyè. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo dúpẹ́ Táíwò wọ́n ní bọ́bí mi ọ̀wọ́n mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi o ẹ kú iṣẹ́ àtàárọ̀ Olúwa yóò pín in lérè àmín. Ìgbòho ṣà máa gba ìkálẹ́ ni orúkọ kò lè parẹ́ láyé ọmọ aládìkún ọ̀tá ń ṣe lásán ni àwàtúnra yìí mọ́ mi Ọlọ́run ní gbàyè wa níbi gíga àti John Olúlẹ̀yẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby all repentant bandits should be sent back to Northern State Police VIP ní tó bá wù wọ́n kàn fira wọn dá lára wọ́n bá kọjá ààyè wọn pípa ní ẹ̀pá kárùn jẹ̀bà lọ́la orin tá a kò fún ọ̀nà mo ti yà gẹ̀rẹ́ lọ́dọ̀ bámi Lámìdí wọ́n ní ọ̀rọ̀ dihun alálẹ̀ Oòduà Yorùbá ìdìde ẹ má sùn ẹ bá pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá Sunday Igboho ìró ẹkùn Akẹ́yìndé gbẹ̀gbọ́n àṣẹ wá. àti Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good day sir Bobby and all the house may God protect us all please kindly let us pray for Osun State election that after the election there will be no problem and congratulations to CSI and ìró ẹkùn wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà kò ní sí problem àwọn tó bá fa problem wọ́n wọnú problem. àtiwáìtì mi lórí ọ̀dọ̀ wọn ní Gani jealousy lórí ọ̀rọ̀ rẹ̀ Ìbálògun Òjó ìrú ẹkùn has come to stay through a unique ọmọ Odùduwà olóyè Sunday Igboho ọmọ kan bí ẹgbẹ̀rún ẹni. àtọ́lápẹ́jù òkòsùmọ́ mi kí ló dé tẹ́ jàǹjú lẹ̀ látọ̀dún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ bá wa pe àkíyèsí àwọn ọba wa sí bàbá Bángbọ́pá tí ń lọ sí gbogbo ojúbọ àwọn òrìṣà káàkiri láti máa gbé àwọn ọmọ Yorùbá ṣépè kí wọ́n dá ní ọwọ́ kọ́ ta ní jẹ́ bàbá Bángbọ́pá ibi tí ó ti kàn dínú yọ̀ nínú ẹfílẹ̀ o ẹfílẹ̀ wọ́n ti ń rè bá náà wọ́n tó fà mọ́ra bẹ́ẹ̀ náà ni wọ́n ní congratulations to CSI ìró ẹkùn àti gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ wọ́n tẹ lọ́ọ̀ sí ìró ẹkùn àti nǹkan panu. at love for his own kind wọ́n ní wait is that for real on what leader of Olóòlù just said regarding imagery of his members having orí èèyàn amongst themselves and was recorded I no wan believe that I thought that orí èèyàn is clay not real èmi náà sì ń dúró kán wá prove ẹ̀ fún wa pé wọ́n fi igi gbẹ́ orí èèyàn ni mi ò lè rò ó. àtàdélé Abímbọ́lá wọn ní ajá Gani Adams ń bí mi o ta lè mí ò bí ó yá Gani Adams bẹ́lẹ̀ bọ́tọ̀ mi sọ. at TB2K wọ́n ní point of correction Kogi State is Yorùbá land bẹ́ẹ̀ ni àgbà ṣùgbọ́n nínú map is not Yorùbá.
North Central náà pín wọn sí àṣẹfẹ̀ gbà wọn ni. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Surulere yìí bá gbọ́ má bí wọn orin ni mo fẹ́ kọ àwọn dà wọn ní nọ́mbà àwọn dà wọn ní lógo ó yá àwọn dà wọn dáná mọ̀ iṣẹ́ Olúwa ní Sunday Igboho ẹ má tu ẹni bá tu kò ní díjọ́ kejì ẹ fẹ́ lá ẹ̀yin ọlọ́tẹ̀ onílara ẹ lè bá yọ Sunday Igboho jẹ́ Ọlọ́run ò ní gbà fún yín. Mami Yemi Ige wọn ní Bambiala síríàbò ẹ̀rín kẹ̀kẹ́ pọ̀ nínú ìròyìn òní o mo ti rẹ́rìn yìí ó pẹ̀lú àwọn ọ̀rọ̀ asòdì sí ìjọba yìí àwọn opponent ẹ̀fọn tí kì í gbé oko àfìlú well done ìbàgbéwà débẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀fọn tí ìgbókù àfìlú ní ń gbé ẹ̀fọn ti lajú ọ̀làjú bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ náà ni mọ́mí Mọ̀dínà Solomon alájà ni wọ́n lọ́dọ̀ mi wọ́n ní elépè ńlẹ́ o lecturer Gani. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael ojú tì mí fún Ìbà Gani Adam kí ló dé bí Sunday Igboho ṣe pọ́n yín lé tó kò bú yín rí síbẹ̀síbẹ̀ kò tẹ́yìn lọ́rùn ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa kí lẹ fẹ́ gbà. ẹ jọ̀ọ́ ẹ fi Sunday lọ́rùn sílẹ̀ ẹ jáwọ́ nínú ìlara ẹ rí àpẹẹrẹ Ọlọ́run lára Sunday ni Ọlọ́run ni kì í ṣe Sunday. Ọlọ́run ni ọba mi Martin Adébọ̀wálé wọ́n ní must we have only one road? Must we keep preparing one road to a location? President Tinubu continue at least you are not building it to Niger Republic. Òótọ́ sì ni àwọn kan náà ń fa títì láti Nàìjíríà lọ Niger. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Victoria Badejo wọn ò sọ fún yín ẹ̀wọ̀ wáìnì bó ṣe sùn lera wọn wọ́n fi love dá láàrin. Wọ́n ní thank God this Friday so everyone will be on my kit àyà Antigua ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àròyé ni o kò tí ì rí nkẹ̀kẹ́ right on CSI gbogbo wa láwà lẹ́yìn ọkùnrin ti rógo àyálù lọ́wọ́ Adéyẹmí o ẹni ń wá fáwọn wófò bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé òsè ní ìsàlẹ̀ mọ́ ọmọ olódò ọba wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ṣàwò bàbá mi Ọ̀gbẹ́ni Bobby èmi náà kì í ń rọ́wọ́ yín. wọ́n ní ẹ̀mí wa yóò gùn gbogbo wa ní o lágbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá àtàwọn àtẹ̀bí wa ẹbí wa tó fẹ́ wa fẹ́rẹ̀ ni o. Abíọ́dún Adéyẹmí wọ́n ní ṣé wèrè aláṣọ funfun yìí kò mọ̀ wípé Ọlọ́run ọba ti padà lẹ́yìn ẹni Ọlọ́run ọba ti padà sí ẹ̀yìn olóyè Sunday Igboho ṣá Ọ̀gbẹ́ni Bobby mi yóò dára fún yín o àmì àtẹ̀yìn náà àti gbogbo wa Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fì àti nǹkan panu. Mami Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi ọ̀wọ́n ibà sojú abẹ́ǹkò ọ̀rọ̀ àwọn OPC yìí ó wá ń sú wa báyìí o ìyẹn ni wípé bí wọ́n ṣe ń gbé gbogbo ènìyàn pa ń dùn mọ́ wọn nínú ẹni ẹ fẹ́ kí wọ́n sígun fún yín wọ́n ṣe bẹ́ẹ̀ ẹ ò rí nǹkan kan ṣe ẹni tó bá ń bínú ru ẹkùn ọ̀tá ìlú ni ó ti dájú báyìí. Mọ́mí Fọlákẹ́ without angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìgbòho ló yẹ ká kọrin fún èmi àbórí ìṣòro orin yẹn ó ti latest èmi ti borí ìṣòro ó ti borí wọn Mọ́mí ẹ jẹ́ àfiṣe ẹ̀dá yẹn èmi ti borí ìṣòro dandan gbòòsà wọ́n ní gbogbo ogun tábà gbé tí orí wọn àtọmọ wọn náà máa fi kó lórúkọ Jésù àmì bá mi Olúyọmí Olúwọlé mo mí sí o wọ́n ní dear Bobby hope you are doing great I'm doing just great like you happy weekend to all great minds on this platform we are behind you and our great Sunday Igboho Yorùbá nation no going by Rotarian Olúwọléyọmí Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan pa bá mi ẹ̀ ṣeun wọn ò ní wá yín tì ajá ò ní já mi lẹ́yìn yín ajá ìjà mọ́ lẹ́yìn ẹkùn mo fẹ́ pọ̀fọ̀ ni mo wá bẹ́ẹ̀ náà ni mo ti yà sọ́dọ̀ mọ́ mi Bùnmi wọ́n ní Obi good days àti àyà it's so sad that the loss of Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà mẹ́àṣọ́ wọ́n ti ní kò kú o àwọn ẹbí rẹ̀ ti ní òkú o àwa náà sì ti bọ́n gbé kó lọ́n dá ìjìyà àwọn ọ̀rẹ́ rẹ̀ tó súnmọ́ náà ní sunkún. wọ́n tẹ̀síwájú wọn ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló ní dark secret wọn èyí tí a gbọ́ ni a gbọ́ èyí tí a rí ni a rí Ọlọ́run ló mọ olótìtọ́ àtolódodo Oòduà nation no going back Obi ayọ̀ ni o my brother in CNS jàre ṣe rí CSI tí kò sí mi lórí in CNS ayọ̀ ní tiẹ̀ my last breath irọ́ ògùn gbọ́dọ̀ jẹ́ last breath ní mistake wà ń bẹ̀ hàn ayọ̀ ní tiwa ẹja ká fi sí bus stop bẹ̀ hàn. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odùnú yìí wọ́n ní Bobby mi ọkọ̀ àwọn ọmọge alálàáfíà lórí ìkànnì aláyọ̀ yìí ìjà ìlara ni bàbá onínú dúdú aláṣọ funfun wọ́n fi tọ́ dúdú sínú wọn tún funfun síta ìgbẹ̀yìn alábòsí ìdára irú ẹkùn lọ̀gá Ìgbòho ẹnìkan bí ẹgbẹ̀rún ẹni gbọ̀nsán járe àṣeyè ní tiyín Oòduà nation going back tètè dé o kójú tí wọ́n kójú tí wọ́n járe bẹ́ẹ̀ náà ni mo ti yà lọ́dọ̀ ẹlẹ́yà mi I miss you bó ló ṣe ń ṣe mí bá ọkọ mi ×3 níbo ni lẹ fi kọ́kọ́rọ́ yàrá wa sí ẹlẹ́yà tí kò délé o àǹtí Gani máa wà òkè ìjọ bàbá oníbúrẹ́dì ṣe máa fẹ́ mi èmi bẹ̀lẹ̀ tí ń bọ̀ ọkọ mi ti dọwọ́ rú mo rọ́wọ́ yín o mọ́mí Cipriano mọ́mí Cipriano láwọn kọ́ náà wá ń díẹ̀ o àwọn èyí fi ìṣẹ̀ṣe táwọn ṣe ká o
I still love you, babe. I love you too. Bẹ́ẹ̀ ni ẹja yà sọ́dọ̀ màmí. Ibà màmí Ọmọwùmí wọ́n ní ibà àfipàkà yá. Did you hear what that Alawada said that Ààrẹ Ọ̀nà Kakanfò is highly recognized by the federal government? Àlójú oorun ló ti jí. This is the candid truth. Kakanfò covers only 5 towns, namely Tèdè, Akínmọ̀rin, Pápá, Ọ̀yọ́ àti Ìṣẹ̀yìn. Ẹ lọ sinmi rascality. Àgbàjà kílẹ̀, àgbàjà lásán. Ohun mi ni ìgbàgbé òkè. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi tẹ̀wájú wọ́n ní ibà àyàpè àyà. You heard that sadist say they oppose anything that affects the security architecture of the nation. Àwọn amúnisìn wọ̀nyí fẹ́ kí gbogbo wa ní perpetual bondage designed by the oppressive Fulanis. Oòduà nation ní kíákíá. Ṣé bọ̀bọ̀ tó wà represent àwọn sàríà lánàá? Aláṣìírí wọn ti ń tú, orí agbágbé ń fi àṣírí wọn hàn. Bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì. Ọlọ́run yọ yín mo rò pé ní ìrọ́wọ́ yín nínú comment section. Wọ́n ní ayé wo nípa yín ẹlẹ́jọ́ òfò. Àní ẹ tẹ̀lé Sunday Igboho ẹ lọ tó sẹ́yìn Sunday. Kẹ́ ẹ bá lè gbádùn Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday kẹ́ wá padà sẹ́yìn lọ́jọ́ Sunday kẹ́ tún padà sẹ́yìn Sunday. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ jẹ́ ká gbọ́ràn Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́jọ́ ọbú. Mami Jẹ́mílà Gbájé wọ́n ní brọ́dà mi Bobby mo kí yẹn kú iṣẹ́ Ọlọ́run lẹ́yìn kí lára wa ẹ kú ìyànjú tiwa nìyẹn. Ọlọ́run ó bá wa pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà. Wọ́n ní bàbá Ìsá fẹ́ràn àwáwí sá ó lágbára o, ó yẹ kí wọ́n support Sunday ní kì í ṣe gbogbo ẹjọ́ rádaràda. Mo bá yín fi kún ni o. Mọ́mí unique baby girl wọ́n ní ìlara ló máa hàn Gani Àdàmú Ààrẹ Ọ̀yọ́ léèmọ̀. Aláìlójútì ìgbà fọ́gá ẹgbà fọlóyè ó ní bàbá yín ẹlẹ́nu jáwáyà over time. Bàbá yẹn ò fẹ́ràn olóyè rárá, bàbá rádaràda yẹn. Gbogbo ayé náà kúkú ń rí múrí love tẹ́tẹ́ sí àó wọ́n tọ́ ń bọ̀ gbogbo ayé ń wòran rẹ̀. Mọ́mí Alájà Rọ́fẹ́ Àtàmá wọ́n ní God bless Ayọ̀ for her response to that man. She asked what I was about to ask. His talks never makes any sense. No to Sharia. And he sent to mú mi pa Mike lẹ́nu rẹ̀ nìyẹn. Wọ́n bi ọ́ léèrè pé kí lọ́nà àbáyọ at this time. Wọ́n ń pa àwọn èèyàn. Wọ́n fẹ́ dá state police sílẹ̀. Ẹ̀yìn ní kan sún síwájú. Kò tí ẹ̀ sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ńbẹ̀. Kì í ṣe pé kan sún síwájú ló wá sọ wọ́n fẹ́ ni. Mo rí inú body language ẹ̀. Mami Agnes Ọ̀sàdé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ń dán màmí wọ́n ní ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ Àtíkù dá yín láàmú. Mélòó ni Àtíkù tójú bọ bọ́jẹ̀tì Buhari láyé ìgbà tó ń ṣèjọba. Ẹni tó bá gbẹ́ kòtò ọ̀tá rẹ̀ jù ń ló máa kó sí. Bobby mi ọ̀wọ́n ẹ ó ríran wò Ọlọ́run yóò dá ẹ̀mí wá sí ire kabi tí wọ́n tẹ lọ́ọ̀sì àmú ti dọ́dọ̀ màmí Màmá Dọ́là Bọ́láńlé Ògúndọ́là wọ́n ní ubi my love àyà. Wọ́n tẹ̀síwájú wọ́n ní orí lórí ń jẹ́. Bàbá yẹn ti fi ẹnu ara rẹ̀ sọ ohun tó wà nínú ẹrù olóòlù. Ẹ káàbọ̀ sórí ètò jàre àṣírí àṣebi kò ní bò láìláì. Love from Màmá Dọ́là mo rí cake mo rí wine màmí yọ yẹn kò ní yẹ ẹlẹ ọ̀rọ̀ bàbá yẹn ò tí ì yé mi. Màmí Dorcas Olúwatúnmiṣe wọ́n ní ìyá Wasilat tètè kìlọ̀ fún un kí àwọn alákatakítí má ràn lọ sọ́run ọmọdé búròkó ní ọ̀rọ̀ ẹ o. Òòjọ́ kọ́ ni olúwere ń pa ní Yíbò ESN sì ń para wọn síbẹ̀ kán para wọn tán wà láti wọn nù. Wọ́n mi Ráfíà àti Yòówà wí wọ́n ní they shouldn't believe what they are saying. That's camouflage. Their leaders are telling them what to say. Terrorists are terrorists. It is in their blood. That's their duties. They shouldn't believe them. They even deserve jail. Jẹ́ẹ̀lì àbí kan pọ́n tó bá ti jẹ́ terrorist ni àti DJ Ọláwà wọ́n ní have heard that the Gani is educated. The Iroyin is not an ẹgbẹ́ like the OPC or Àgbẹ̀kọ̀yà olódò ọ̀dẹ̀ wéré ináki. Àtàwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé wọn mọ̀ wípé kì í ṣerú ẹgbẹ́ OPC Iroyin is kì í ṣẹgbẹ́ Iroyin is a Yorùbá èbó yìí ò wá èbó burúkú yìí ò wá o ó ti yẹ yọ yẹ kò ní yẹ ẹ lẹ ẹ jẹ́ n kúkú sọ Yorùbá àjùmọ̀ṣe wà kì í sọ̀rọ̀ ẹgbẹ́ àjùmọ̀ṣe ní ìṣe tún ti padà sórí èbó sọnù. Bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ó sà ti yé yín wọ́n ní ìrònú kòkò ní ó pàjá ìrònú Sunday Igboho àti Iroyin ní ó pa Gani Adams àtàwọn ọmọ ẹ̀. Bá mi sábà ń gbúrò bàbá mi ta nímọ̀lá yọ yẹ kò ní yẹ ẹ lẹ o bẹ́ẹ̀ náà ni Sunday Àtíkù wọn ní elérìbú ọmọ àlè ní Gani Ìlara ló ń dà láàmú lẹ́yìn kó máa gbé agbádá kiri Ààrẹ Ọ̀nà Kakanfò pátì mọ́jà sípè ọmọ àlè ní Sunday Igboho ní bàbá yín. Àti Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ní ara ló ń ta wọ́n orí wọn ni ò pé mọ́jàsán máma dá wọn lóhùn o. Mo lérò pé májàsọ́lá náà fẹ́ kọ́ bẹ́ẹ̀ májàsọ́lá jẹ̀mbọ̀n yìí máma dá wọn lóhùn o májàsọ́lá ẹ̀jù wọ́n lọ ẹ kì í ṣe ẹgbẹ́ wọn ẹgbẹ́ bàbá wọn lẹ̀ ń ṣe mọ́ mi gan ti change ẹ̀ wọ́n correct ẹ̀ ń bí o please correct it mo ti correct ẹ̀. Àtàbíọ́dún Òsínnáwọ̀ mọ́ mi wọ́n ní ó bi àtàyẹ ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tò mo sì kí gbogbo àwa ẹgbẹ́ aláyọ̀ wọ́n ní lẹ́ẹ̀kankan ó yẹ kí lẹ́kọ̀ọ̀kan náà fẹ́ kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó yẹ kí wọ́n máa fún àwọn ọmọ Gani ojú ló ń tì wọ́n gbé agbára lé Gani lọ́wọ́ kò sì lo agbára náà àwọn ayé ti padà lẹ́yìn rẹ̀
wọ́n tẹ love sí a àti ẹ̀rín kẹ̀kẹ́. At Adé wọ́n ní a jealous man hit a dangerous person. Baba Chief Sunday commander olóyè gbogbo àgbáyé be careful of Gani, listen to what she's saying. She, yes, or he, no, she. Mọ́mí tó yẹn ajé ìmúrẹ́rìn lọ́dọ̀ yín ni ní banújẹ́ o, wọ́n ní mo kí gbogbo wa nínú ilé aláyọ̀ yìí o, Obi àtàyà Ìbà Ganusi, wọ́n ní ọ̀rẹ́ Garuzga Lolo àti Alágídí Agodi ẹ̀kú ètò ọlọ́run ní tò. Happy weekend to everyone on this platform. Kùndùsì fún yín o, kùndùsì fọlọ́run ọba, wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmí Ismail wọ́n ní orí ọmọ olóòlù ní tó pa òkè àtolóòlù ní ọmọ ń gbé dání òkè kan wá ṣàlàyé rẹ̀ dáadáa fún wa. Òkè ọmọ olóòlù tó kú nígbà tó rí rẹ̀ lágbára ò súwáyé kí bàbá yẹn sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde. Àwọn èèyàn ti rí inú fídíò yẹn sì máa wà lọ́wọ́ ẹ̀ o. Kán wá kúkú sí lálàyé fún wa káwọn èèyàn mọ̀ o, káwọn èèyàn mọ̀ kí n lè lẹ́nu ọ̀rọ̀ padà o, torí ìrẹ̀wẹ̀sì bá mi látàná yẹn o. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ bá mi rábí ọlọ́pàdé wọ́n ní olóòlù egúngún àwọn jagunjagun àti àwọn ọdẹ ìlú Ìbàdàn ni orí tí wọ́n ń gbé tẹ̀lé olóòlù orí 100 ọdún bíi méjì sẹ́yìn ni. That's not the fresh head, ṣùgbọ́n ẹni tí kò bá tẹ́ lọ́rùn ẹ jẹ́ kí wọ́n lọ sí world court. Ó dára káàbọ̀ padà, mo ti ń retí yín o. Ẹ wá nǹkan jókòó lé, ẹ wá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjíjà nǹkan panu as per weekend. Thank God it's Friday. Mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ti kó wáìnì wá, ó sùn léra wọn ni, a ti kó sínú fíríjì, a freeze yẹ. Yìí ṣe bí FCC ṣe freeze àkáǹtì alákáǹtì o. Orí ìròyìn náà láti bẹ̀rẹ̀ àyà yìí kò sí rí ọ̀sẹ̀ rárá wá ní gbogbo àkọọ́lẹ̀ tá àyà àkọọ́lẹ̀ ń bì. Ó dá ẹwà nǹkan jókòó lé ẹwà nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí mo wá mọ̀ gbé yín débẹ̀. Bọ́ bá dilẹ̀ báyẹ̀ bá yọ, bó bá dénú yín mo sì mọ̀ pé yóò dénú yín. Ẹ máa bá àfinánṣẹ́ sáwọn olólùfẹ́ yín bó yẹ gẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀tá yín náà. Ẹ jẹ́ kí wọ́n lò bẹ́ẹ̀ kán fi lè mọ̀ pé ilé aláyọ̀ kan wà níbi tá a ti fi òdodo àti òtítọ́ tá a fi ń gbé ìròyìn jáde. Alákọ̀ọ́kọ́ ní ìròyìn wa tòní ẹjẹ́ bẹ̀rẹ̀ lọ́sùn lórí ìgbésẹ̀ tí ààrẹ olódòdẹ gbé Bọ́lá Tító ọmọ olódòdẹ lánàá lórí ọ̀rọ̀ Ọ̀ṣun state tí FCC gbé àkáǹtì sálárì ìpínlẹ̀ Ọ̀ṣun sínú freezer. Ó tutù ó wọ̀nyí àyà ò serious. Wọ́n ní bó ló ṣe jẹ́ ìgbésẹ̀ dáadáa ni wọ́n ló mẹ́ẹ̀gan àwọn opposition ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní àti pé àwọn agbaninímọ̀ràn ààrẹ olódòdẹ wọ́n ní ìmọ̀ràn tí ò dáná gbà wọ́n nítorí pé àwọn èèyàn ti ń fojú sí wọn lára tẹ́lẹ̀. Mo ní sáà ti gbé kúrò nínú freezer sínú fíríjì náà gbé sí àbọ̀n bomi tó náà sí bá bá fẹ́ ṣe oúnjẹ tá a fẹ́ ṣe chicken tá a ti gbé sínú freezer á gbé jáde á nìkan rọ̀ọ̀nù omi gbóná lé lórí kìsìn ẹ bẹ̀rù pé mi ò mọ náà dání. Wọ́n rọ̀ọ̀nù omi gbóná lé àkáǹtì sálárì Ọ̀ṣun tán gbé sínú freezer lánàá wọ́n rọ̀ọ̀nù omi gbóná lé lórí lọ́wọ́. Ibẹ̀ wá ní àwọn tí ọ̀rọ̀ yìí dáadáa ti wá já wa sí wípé ààrẹ olódòdẹ náà wọ́n bá mọ̀ ti kéde fúnra wọn pé àwọn làwọn ní kí FCC kan gbé pònú freezer àwọn àbámọ́ ti sọ bẹ́ẹ̀ bó lẹ́tọ̀ọ́ kan gba ọ̀nà míì ṣe nítorí táìmù campaign ó ní í ṣe pẹ̀lú politics. Àwọn èèyàn ti ń fẹ̀sùn kàn wọ́n tẹ́lẹ̀ pé EFCC ohun èlò ló jẹ́ lọ́wọ́ wọn, wọ́n ń lò ó wọ́n fi ń fojú àwọn opposition gbolẹ̀ pé wọ́n fojú opposition gbolẹ̀ náà gbogbo ayé lórí EFCC pé ààrẹ olódòdẹ wá fẹ́ gba credit ẹ̀ pé ẹ má fojú wọn gbolẹ̀ mọ́ gbẹ́sẹ̀ kó ń bẹ̀ wípé ó fi díẹ̀ múlẹ̀ wípé sẹ́ẹ̀ wọ́n lò ó wọ́n wá lè lò positively wọ́n lè lò negatively ṣùgbọ́n ààrẹ olódòdẹ ń lò torí àwọn gangan náà yan Ọ̀gbẹ́ni yẹn síbẹ̀ pọ́n sì mọ bàbá ìdáadáa pásítọ̀ ni wọ́n ó yà wọ́n lẹ́nu pé wọ́n lè mọ̀ síbẹ̀ pẹ̀lú gbogbo wọ́n sì mọ́ lérí léka ààrẹ olódòdẹ ò pàṣẹ fáwọn rí àbí táwọn máa ṣe mo ní gbogbo alámọ̀ pé wọ́n lè mú pàṣẹ fún yín ọ̀gá yín nìyẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe lo nǹkan ló dífá wọ́n lò wọ́n lò wọ́n sá lò dáadáa wọ́n rí tán fẹ́ lò láì dáa wọ́n sì yí padà wọ́n sì láṣẹ nínú òfin láti gbé ìgbésẹ̀ tó gbé sùnmọ́ bàbá yìí ní òótọ́ ni ṣùgbọ́n wọn bá mọ̀ ti declare fúnra ra wọn. yín èèyàn sáá bó ti bá ṣe lè tẹ́yìn lọ́rùn ẹ̀dẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀rọ̀ wọn make sense sí mi díẹ̀ wọ́n náà bá ti lo Anthony General pé ìbá ti dùn sọ wọn bá mọ̀ ti fún àwọn ará bíi lẹ́nu ọ̀rọ̀ lọ́rọ̀ sọ ẹ bá ń tẹ̀sí. ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe wá ń gbọ́ ẹ káàbọ̀ padà wọ́n ní gómìnà Adeleke ti gbalé ẹjọ́ lọ wípé ilé ẹjọ́ ni ó bá wọn yanjú ẹ̀. Ààrẹ olódòdẹ ti pàláṣẹ fún wọn lóòótọ́ kán gbẹ́sẹ̀ kúrò ṣùgbọ́n wọn nìkan gbẹ́sẹ̀ kúrò finally wọ́n sọ wípé kán kọ́kọ́ lọ ilé ẹjọ́ torí kò yé àwọn èèyàn. Wọ́n sọ wípé ọ̀nà tàn gbà yẹn kì í sọ̀nà tó yẹ kán gbà kán lọ ilé ẹjọ́ náà pé ilé ẹjọ́ ló lè fún wọn ní warrant pé tí ààrẹ olódòdẹ ní kán rí fáàsì eléyìí tán ṣe kán ṣẹ̀ wá lọ gba ọ̀nà tó yẹ kí wọ́n gbà bí ìgbà téèyàn bá fẹ́ wa mọ́tò tó fẹ́ lọ sí island ó lè gba third mainland ó sì lè gba Adékúnlé kò lè gba Yaba Òyìnbó nkankan
kó fi wọlé. Bó bá gba Yaba Òyìnbó wọ́n ṣe títì ń bẹ̀ lọ́wọ́ ó lè lọ fọ́ títì Ààrẹ Olódòdó wá nìkan padà kan lọ gba third mainland mo ṣe jẹ́nu. Bàbá kan lórí agbègbè táàrin pàdé táàrin kóra wa Adéọ̀kín Global ní kò lè jẹ́ orúkọ company mọ orúkọ ara rẹ̀ ní ó jẹ́ n ló wá fi àwọn dọ́kúmẹ́ǹtì kan síta mo ń rí office of the governor mo ní bó ló ṣe ní àwọn secret dọ́kúmẹ́ǹtì lọ́wọ́ èmi ò bọ́ sí ń bẹ̀ o. Ó ní Governor Adeleke has invited the EFCC to investigate the allegations surrounding the staff audit. We should avoid attaching emotions to issues based on unverified or flimsy claims. Let the facts and due processes determine the outcome. Tó bá jẹ́ lóòótọ́ ni kí Adeleke náà wá ń pariwo sí. Ó ní òun ló mọ tó fi ń pariwo pé ó fẹ́ fi ṣe election bójúbójú ni olóró ń bọ̀ pé òun rèé dọ́kúmẹ́ǹtì rèé. Mo ní ṣe ìsolúwọlé dọ́kúmẹ́ǹtì ṣe AI. Ó Adeleke fúnra ẹ̀ ló invite EFCC to investigate the allegation. Mo wá ní táìmù tán náà dé sí ìgbà wo ló ti invite wọn jẹun wo déètì ṣé ó ti pẹ́ ṣé 3 years ago ni táìmù tán wá dé sí 2026 náà ni 1st March March GT Ogunye Chambers baba GT ṣe lóòótọ́ ni ẹ jẹ́ n tún wo dọ́kúmẹ́ǹtì mi náà invitation to investigate authenticate the alleged padded payroll nípa salary ó sì ṣe kíní salary náà àkáǹtì salary ni wọ́n freeze sáwà ní Adeleke jẹun wo payroll government from 2018 to 2022 the audit firm has submitted its report June 27, 2024 kò tí ì pẹ́ ṣùgbọ́n táìmù wo náà kọ lẹ́tà yìí 2026 mọ̀ ni mò ń wò lórí lẹ́tà yìí. Ó ga o ẹ jẹ́ mọ̀ náà ok 2026 nífẹ̀ẹ́ ìkan February ilé iṣẹ́ tí 2026 mò ń wò lórí lẹ́tà yìí kí ló wá dé Adeleke náà ń kébù sí nígbà tó bá invite EFCC EFCC wàá dá dúró di time campaign ṣùgbọ́n ibi tá a ti ń sọ lọ́wọ́ náà ni entertainer Davido ló náà bá dá sí ó ní ẹ wá wẹn tó ń bú ọ̀nkú òun tó ní ó ti jó lọ o ó ló ti jó tà lọ pé ó ti jó lọ o wípé ẹ wá wo ohun tó gbà o nínú àẹ́kì o DDDE ló kójọ yìí o inú English D7 mathematics nìkan ló ti ní sí o pé ńgbà kan sì tún ní kó wá sọ̀rọ̀ ń pa owó náà lọ́jọ́ sí ìsọkúsọ ní sọ ó ní ṣe mo rántí mo ní mo sì ní fọ́nrán yẹn lọ́wọ́ ẹ̀jẹ̀ á lò. The Edo State 2025 appropriation bill of 6 billion 605 billion 76 million 76 let me take it again 506 billion 605 billion 776 billion it's confusing me. Ó náà lọ ti rí yẹn o Davido wá ń bí léèrè pé bóò ló ṣe ní sí gan is confusing you ó sì ní máàsì nìkan náà ló ti pass tó ti ní sí bóò ló ṣe ní sí nínú máàsì ṣùgbọ́n àwọn ti Adeleke náà wọ́n ti wá ń gbé títì jáde o àwọn ti Edo tí wọ́n mọ castigate àti wọ́n mọ criticize gómìnà wọn náà bá rè kóríṣiríṣi títì tán tí ì ṣe parí ìwọ tó ń re èbú yàn tó ń re èbú gómìnà pé ṣe ní jó kiri kí ni wọ́n ń ṣe ohun rẹ̀ ń gbọ̀n kiri òsè títì wá wo ti ìkan náà àwọn títì tí wọ́n ní àjọbí ewé ṣe o ó jó débì náà ni ó sì rí títì eléyìí ṣe o. ẹni tó ṣe fọ́nrán tí ẹ ń sọ ó ní èyí tó ṣe náà ti pọ̀ jù wípé olóṣèlú ìṣètò yìí bóyá torí ẹ̀ náà ṣe ń bínú sí wípé ó ti náwó jù sí títì. ẹ̀yin náà ẹ ti bù pọ̀ ẹ ṣe olóṣèlú ìṣètò báyìí ẹ̀yin náà ti ṣe jù Yàsín ẹ ti ṣe léyìí ju ẹ̀yin náà wò ẹ wọ̀ náà ọ̀nà oko lélẹ́yìí o oko ni o ọ̀nà oko ni o ẹ ṣe gbòòrò ẹ tún sọ ìgbẹ́dì gbòòrò Adébọ́lá Adeleke tí wọ́n tún yàtọ̀ náà àwọn olóṣèlú èmi máa ń sọ pé nílé ayé mi jẹ́sùsù láyé mi pẹ̀lú ọ̀nà tó wà ní òṣèlú yẹn bọ́ ìtẹ́yìn tó gbé wá yìí ó tún yàtọ̀ ó yàtọ̀ iná ẹ̀wọ̀n nǹkan bàbá ìpẹ́ ẹ̀sẹ̀ náà pọ̀ bàbá parọ́ lásán ló kù ó ti pọ̀ jù lẹ́ẹ̀dá títí tó báyìí tó yọkùnrin tó báyìí tó dáa tó báyìí bàbá Nurudeen Jackson Adeleke Adémọ́lá
àwọn ẹgbẹ́ yín ṣe tó báyìí ẹgbẹ́ fi lọ́ta nù ẹ lọ́ta níta fi lọ́ta nù bàbá Nurudeen wà lẹ́tàlá níta fi lọ́ta nù ẹ lọ́ta. wọ́n ń gbà tá a fi dé mọ̀ kúrò níbòmí lọ́sùn nǹkan míì lábá o wọ́n ń pariwo lé Mr. Adeleke lórí ni o pé ẹ wá wo títì tẹ́ ẹ ṣe o. o títì ti wú pátápátá o ẹ bá main road wà níyó ọ̀dà yìí 2023 nọ́mbà wa ṣe títì yìí o gbogbo ẹ̀ ló ti wú pátápátá in fact ẹni tó bá ti ọkọ̀ wọ̀ ẹ́ rò bóyá mọ́tò tírélà kan tàbí mọ́tò rẹ́dìnlá kan ló gùn but at the end of the day àti sọ pé kì í ṣe pé mọ́tò gun omi ló wọ gbogbo abẹ́ mọ́tò yẹn pátápátá kódà iwájú ilé bàbá Fáyọ̀adé ó ṣí ọ̀dà ilé bàbá Fáyọ̀adé sókè tó ṣí sókè ní tó bọ́lá kó ṣàánú wa ni o ilé bàbá Fáyọ̀adé ni mò ń lọ báyìí iwájú bàbá Fáyọ̀adé ni mò ń lọ so gbogbo ìtì yẹn pátápátá ló ti wú pátápátá láti ilé bàbá Fáyọ̀adé tí délé ìyá Babalọ́lá gbogbo bẹ̀ ló ṣe kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ló fọ́ ilé bàbá Fáyọ̀adé ni mo dé yìí báyìí entrance ilé bàbá Fáyọ̀adé òní yìí ó ṣí títì yẹn sókè ni ó ṣí gbogbo ọ̀dà yẹn sókè pátápátá so ilé bàbá Fáyọ̀adé ní báyìí. so bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn o kọ́lá kó ṣàánú wa. ṣùgbọ́n tèmi o ọ̀rọ̀ gbogbo wọn ló ń confuse mi ò tí ẹ̀mẹ̀ yẹn tí màá gbé sí i bóyá fi ń ṣòṣèlú ni o wọ́n sọ dáadáa ń pa ara wọn wọ́n tún sọ láburú ń pa ara wọn ẹ wò ó ẹ̀yin ọmọ Ọ̀ṣun. ìmọ̀ràn tèmi sí ni pé bàbá kọwájú sí yín kẹta bọ́kọ̀yìn sí yín kẹta bókẹ́yìn nìkan ẹ tèrò ara yín pa. ẹ rí pé kan ò gbé kan ní gbogbo wọn ẹ já kó lórí ọ̀rọ̀ wọn máa wà all right mi sáà mọ̀ pé wọ́n máa dìbò lọ́sùn ẹ ń bá wọlé àmọ́ ẹja wá yà lọ́dọ̀ ìjẹ́lẹ̀ àbí ìjẹ́lẹ̀ ni mọ̀mọ́kọ rẹ̀ pé dáadáa òun ló lòun fẹ́ tú gbogbo àṣírí very dark man pé àwa tá a ráàyè gbọ́ ọ̀rọ̀ very dark man lánàá pé ká fóun náà láàyè o ẹ ti gbọ́ tẹnu rẹ o ẹnu òpùrọ̀ ìṣẹ̀jẹ̀ o ẹ jẹ́ kó náà tú àṣírí rẹ̀ kó ń sọ tòun lé gbogbo ìṣẹ̀lẹ̀ gbogbo ipá gbogbo ìgbìyànjú AIG Jimoh pé kò ní àwọn ò ní gbà kó bà lórúkọ jẹ́ nítorí n táwọn wà fún nìyẹn convener for police integrity movement àwọn sọ àwọn ọlọ́pàá lọ́wọ́ lẹ́sẹ̀ ni wọ́n bá wá rí ẹni tó dúró déédéé tán á fẹ́ bókọ rẹ̀ jẹ́ àwọn ò ní wò wọ́n ràn kán bàjẹ́ ẹ bá ń tẹ̀sẹ̀ já òwúyá yóò rò tán sọ fún wa bó ṣe lérí. I just want to put it very straight out there that very dark man lied to the public, and it is imperative that we set the record straight on an issue that is ongoing before a competent court of jurisdiction. At least the rule of law should be respected. And, let me take you back to this murder case. Mr. In 2020. Just because of the sake of time, you said he lied to the public. Please be specific on what the lies were. Yeah. Okay, let me be specific. Now, the lies is this. Number one, this case, the murder of these two people happened in 2023 and 2024 respectively. The same party that he is talking about sat on that investigation for almost 3 years until the family, the old man of 85 and his family gathered together through Rotimi Chamber, wrote a petition to Inspector General of Police January 7th, alleging specifically with the name of Fabo, Bariga, Ahmed Anko mentioned as the prime suspect of the murder of their children. Now, don't forget, for over 3 years, this case has been sitting there without any action. No single arrests were made until Jimoh stepped in January 8th, that Jimoh was given a letter, issued a directive by then IG to take over the case and investigate and bring back report. Now, AIG, within 2 weeks of that order, people were arrested. First, Fabo was arrested on the 23rd of January 2026. After 3 years, don't forget. At the same time, Bariga was arrested on the 6th of February 2026 on the order of the IG through the then CP Jimoh. Don't forget, the same party could not do anything on this case. Now, according to the petition before Jimoh, Sheriff was mentioned, Ademola was mentioned. So now the investigation is not just about Prince Ademola, it is about Sheriff and Ademola. And these same people confessed to that. They said they did it on video. Now, this is before me.
I am showing you this is the DPP advice on that case. If you look at the press statement issued by the Force Headquarters 2 days ago, in fact, specifically the case is before the court, and they will not interfere in the case and let the court proceed for the trial. And now, listen to this. When Ahmed tried, who was mentioned in the case, try as much as possible to reach out to Jimo through his family, through friends, through former retired AIG, through some police men, go and find out. I am not saying Ahmed is guilty. That is left to court to prove. I am not saying that we are here to judge the case, but we are as integrity movement that we are to tell the people we are bridging between police and the citizen that look, this one police were right, this one they were not right. And on this case, Jimo acted according to instruction. Now listen to this again. According to this report of DPP, that the case they should prosecute Ahmed, prosecute Fabo and all the those at large. It is not an instruction of Jimo for them to prosecute every member involved. The job of the police is to arrest according to the petition. Now, the report, let me clear you something. The report that Gary Darkman was showing on your station yesterday, let me tell you about that report. That report was now the report that was just issued in the month of May, after how many years of the same party sitting on the case without result. It is now they are now issuing a statement. Don't forget, before that time again, the family have been protested to the same party, to the office of the CP, to the governor office, demanding for justice for their children. Nothing was done. 2 CP before Jimo, and he could not unveil the mystery or arrest any of the people. I will give you an assignment to find out who was stopping and who was behind that the arrest was not made. The video were doctored. There are 2 videos. Let me tell you this. The original investigation report of the arrest and the confession made by Fabo and Bariga is the investigation done by the first IPO, SP Ademu Banti. Not that name, SP Ademu Banti. Check the report VDM is talking about. Who was the investigator and who arrested the duo as at the time it was arrested. Very that man lied when he said evidence was besides video. Evidence. We're asking for what other evidence to support the claim. Whatever versions of videos you have, which other evidence is there on ground? Facts. See, I am not to present such core evidence before the public. It is before the court. Allow the court. That is why the police say, allow the court to do their due process and come up with the judgment. I am not here to judge. See, issue of murder is not a commercial case. It's not a land dispute. It's not a tenancy matter. We are talking about a sensitive issue that lives of people, husband and father were involved. Tẹ̀lú bí Ogbeni ṣe sọ̀rọ̀. Hey, very dark man. Ṣé kìí ṣe pé ọpọlọ rẹ̀ ti bẹ́ sípò gbígbóná báyìí? Ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀, very dark man náà tó ti jáde o. Ó ní ẹ wá wo ara ẹ̀sùn ariwo tó ń pa àtẹ̀sùn tó ń fi kan AIG. Ẹ wá wo odidi mọ́tò dẹ̀ǹdẹ̀ Lexus tó jẹ́ brand new model tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ tí mọ́tò yẹn ò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Wọ́n ní àbó ló sì sọ pé mọ́tò tó rà ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà ọ̀daràn ẹ̀sùn tán fi kàn. Ó lọ sí Edo State kó lọ bó ṣe ń wo odidi ilé tán bá ti gbọ́ wípé ẹni báyìí ó lọ́wọ́ nínú kidnapping. Èmi fọwọ́ sí mo fẹsẹ̀ sí o nígbà tí ì ṣe pé ó gba mọ́tò lọ́wọ́ ẹ̀ ó ń rè é lù fúnra rẹ̀. Ebi police station náà ló wá nǹkan kan ò sì ṣe mọ́tò. Jẹ́ kàn investigate ẹ gbogbo ẹni tí ó bá ti lọ́wọ́ nínú nǹkan ibi tó yẹ pé owó tó sì fi ń fẹ́lá ara owó criminal ni. Kan bá confiscate ẹ kò kàn mí ṣùgbọ́n wọ́n ní wọ́n ti wá gbé mọ́tò yẹn padà báyìí nígbà tá a rí owó pọ̀ lórí AIG. Àwọn ò mọ òwòrán wọn ni bó ṣe ń sí láwẹ́láwẹ́. Torí nínú ọ̀rọ̀ ìjẹ́lẹ̀ báyìí ẹ rí wípé wọ́n ti ń pìtì ọlọ́pàá versus ọlọ́pàá wọ́n ti ń kọ̀yìn wọn síra wọn. Pàǹtí ẹ rí pé nínú ọ̀rọ̀ rẹ̀ òun blame pàǹtí wípé àwọn pàǹtí tí Ọ̀gbẹ́ni Vedakman wá yìn nísìn ṣé ó túmọ̀ sí wípé èmi ò mọ ẹni tó wà lẹ́yìn Vedakman o mo mọ ẹni tó wà lẹ́yìn rẹ̀ o. Èmi sì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú the next position tí AIG Jimoh tó ń lọ. Àwa mọ̀ tó ṣẹ̀ wá jẹ́ pé táìmù ẹlẹ́sẹ̀ wà ń tú àṣírí tẹ́ ẹ̀ fi tú tẹ́lẹ̀ tẹ́ ẹ fi wo àṣírí ìran tó fi lọ fà báyìí ẹ̀ ń kú ti kú. Ṣùgbọ́n àti ẹni tí Vedakman gbèjà àti àwọn apá yòókù ìgbọ́ròyìn wọn lájíran kò séyìí tí ò ní ròyìn nínú ẹ̀mí wa ní sọ bóyá ròyìn burúkú ní àbí rere. Ó rẹ̀ káàbọ̀ padà kọ̀ọ̀kan la ayọ̀sẹ̀lẹ̀ kú ẹjẹ́ àyà lọ́dọ̀ Trump. Ogun Amẹ́ríkà àti Iran sì ń lọ lọ́wọ́ o.
wọ́n ń ju àdó olóró síra wọn bẹ́ẹ̀ náà là ń gbọ́ tí wọ́n ń dẹ́rù bá Trump wípé bó ṣe ń ju àwọn àdó olóró ńláńlá yìí tí ì sì ìṣolówó kékeré lóòótọ́ owó tẹ́ fi sínú bọ́jẹ̀tì nǹkan ogun ó ruga ṣùgbọ́n so sì sọ̀pẹ́ sì ní àdó olóró sẹ́ẹ̀nì ní scarcity of àdó olóró Trump ní ẹ sọ fún wọn kán bí ó gbẹnu wọn sóhun tóun ní kán mọ̀ ju àdó olóró òun ò mọ stọ́ọ̀kì ni mo ní Trump aṣá ti gbọ́ tó lórí ogun yín Egezet àbí kí ni ń jẹ́ tó ní àwọn ti obliterate gbogbo nǹkan ogun Iran nígbò ìyá nìwọ náà mọ̀ pé kò sóòótọ́ ń bẹ̀ tó bá parọ́ fún ọ pé nǹkan sì kù àdó olóró sì kù ó kú nìbọn ro àwọn Iran sì rèé wọ́n ní kò sí tó ń jẹ́ peace deal kí Amẹ́ríkà rí ìgbọ́ báyìí ó bá jẹ́ kú ló já sí fáwọn ikú náà ni kò já sí wọ́n ní ó dáa ṣùgbọ́n ibi tá à ń lọ lọ́dọ̀ Trump rèé wọ́n ní ó ti buwọ́ lu àṣẹ ọ̀dà ni pé ó deny birthright citizenship to children of Nigerians other foreigners who travel to US to give birth tó bá jẹ́ wípé ẹ fẹ́ rìnrìn àjò wá ẹlẹ́wàá fẹ́ gbafẹ́ ẹ wá fẹ́ mọ̀ọ́mọ̀ ẹ ti múra ẹ ti pílánù ẹ ti kọ́ sí kàlẹ́ndà ẹ ti mọjọ́ tẹ̀ sunrun ọmọ ẹ ti ń kakuléètì ẹ wá fẹ́ wá bímọ s'Amẹ́ríkà tó sì jẹ́ pé àlejò nìyí wọn ò ní gbà o. US President Donald Trump has renewed his campaign to restrict birthright citizenship, signing a new order targeting foreigners who says travel to the United States under the guise of tourism but actually intend to give birth there. The move is part of Trump's wider effort to tighten US immigration rules and could affect Nigerians and other foreign nationals who travel to the country to have their children. They have taken birthright citizenship and they have made a joke out of it. Trump ló sọ bẹ́ẹ̀ o fún àwọn journalists, àwọn oníròyìn ní Oval Office. Trump had previously signed an executive order seeking to deny automatic US citizenship to children born to parents who are in the country illegally or on temporary visa. However, lower courts blocked the measure, citing the 14th Amendment, which states that people born or naturalized in the United States and subject to its jurisdiction are citizens. Kò ní ṣe bóyá jẹ́ illegal parent or not. Tó bá ti jẹ́ wípé ó ṣàwọlé ó ti beat immigration yín lọ́nà kọ̀nà tó sì wá bímọ omira àtẹ̀jẹ̀ tó jẹ́ pé orí ilẹ̀ USA soil of the US ló bí sí pé ọmọ yẹn ọmọ àwọn ni. The US Supreme Court later ruled against Trump's previous efforts in a late June decision, which Trump described as very unfortunate. We are making adjustment because it is very unfair, he said. The 14th Amendment does not cover people who are not subject to US jurisdiction, such as children of foreign diplomats. Ó ti ẹ̀ tó ká àwọn diplomat, àwọn tó ń ṣiṣẹ́ lẹ́mbàsì lọ́hùn, ìbọn náà bímọ síbẹ̀ pé wọ́n kàn bímọ lórí téèní o, pé clause wà ní òfin yẹn nípa legal or illegal. Pé kì í kàn ṣe irúwá ògiri wa pé sóòtàn bá mú terrorist obìnrin láti orílẹ̀-èdè míì tán wá fi sẹ́wọ̀n USA tí ó wá bímọ nínú ẹ̀wọ̀n sí ọmọ rẹ̀ wá jọmọ USA ni àbí téèyàn kan wá bóyá ó ń gba USA lọ transit visa ọmọ wa mú láàrin ọjọ́ péréte tó lò USA ọmọ rẹ̀ tí àdọ́mọ USA nù wọ́n láwọn ò ní gbà ó. The 14th Amendment does not cover people who are not subject to U.S. jurisdiction, such as children of foreign diplomats. U.S. authorities can also already deny visas when they believe an applicant's primary reason for traveling to the country is to give birth. Trump's latest move comes as part of his broader immigration crackdown, which includes plans to deport millions of undocumented migrants and remove deportation protections from nationals of more than a dozen countries. Trump yìí gbogbo ẹ̀ ló fẹ́ ṣe nínú táàmù ilé tí ń lò lọ yìí òtòrò náà ti mọ̀ pé báwọn bá ṣe ìdìbò lè mọ́ wọlé padà. Ẹ jẹ́ àpò mẹ́jà tẹ̀wájú, ẹ jẹ́ àwáyà lọ́dọ̀ àwọn àgbààgbà méjì, àwọn àgbààgbà agbẹjọ́rò tán ń ta omi oge síra wọn, wọ́n ń bára wọn fà ní o. Torí arákùnrin kan wà tán ń pè ní Kálù, ariwo rẹ̀ pọ̀ gan lórí Sabuke primary 6 Ààrẹ Olódòdẹ 2022 prima to 2023 káàrẹ Olódòdẹ tó before jàre ẹ̀ mọ́ bínú mò ń ṣèdí wa before to 2023 káàrẹ Olódòdẹ tó wọlé ló ti pariwo yìí ó fẹ́ kó bá Ààrẹ Olódòdẹ ń gbà náà ó lóun ó tún ṣe báyìí ó tún ti bẹ̀rẹ̀ ariwo ẹ jẹ́ àkọ́kọ́ gbáriwo tó pa káwá padà sí ẹni tó kàwọn ẹ̀ dáhùn pé ariwo rẹ bí ó ṣe dá nǹkan kan 2022 náà ni ò ní dá nǹkan 2026 tàwa ẹ bá ń tẹ àwọn méjèèjì. So we have gone beyond the issue of allegation and accusation. It is now an established fact that Bola Ahmed Tinubu
does not have a primary school certificate and a secondary school certificate. I don't know why we are overflogging this issue. It's a very simple thing. If he says it's an allegation, if he says it's an accusation, let him come out and tell Nigerians, this is my primary school certificate, this is my secondary school certificate. So as this matter will stop. This thing started in 1999 by late legal icon, Ganifa. He took this matter up. The matter rose to the Supreme Court, and it was dismissed on grounds of technicality and nothing else. In 2023, the same issue came up when Bola Tinubu stood for the presidential election for 2023. And today, in 2026, it has resurfaced again. Is it not high time Mr. President came out and let Nigerians know this is who I am. This is my primary school certificate, this is my secondary school certificate. Just we settle this issue once and for all. Mr. Shewo, in 1999, the Bola Tinubu on oath deposed to a fact that while he was on exile, his property was looted and his certificate got missing. And then in his deposition in 1999. And in the affidavit, same affidavit, he submitted his from INEC from C001. He deposed to an affidavit that he attended one St. Paul's Primary School in Ibadan, which is false. He also deposed an affidavit that he attended Government College Ibadan, which is false. He also, in the same affidavit, he deposed that he attended University of Chicago, which is false. This one is not even Chicago State University. In the same form, he deposed that he attended Chicago State University. I mean, University of Chicago. Then on the same form, that he attended the University of Chicago. All these allegations, all these entries in this form CF001 in 1999 turned out to be false. In 2022, when he submitted his INEC from EC9, the column for primary school vacant, the column for secondary school vacant. Then the last column for the university he attended, he puts University of Chicago, and the certificate he got from there. And when there was an inquiry, a discovery in the University of Chicago, startling revelation was made. He claimed he attended Government College, Lagos, and graduated in 1970. When indeed, Government College, Lagos was established in 1974, 4 years after Bola Tinubu claimed that he graduated from Government College, Lagos. In the same documents that were released by Chicago State University, we also found that he submitted to Chicago State University, University of Cambridge GCE certificate, that he, Bola Tinubu, stands for that certificate. Nigerians, this is the time Bola Tinubu should put up resignation and leave the seats. For crying out loud, why are we repeating this? Know as a fact that it's most unethical for a lawyer to come on national television to be discussing a matter where he is counsel. These are exactly the questions he has asked, and we are again defending. But before now, in 2022, this same Mr. Kalu that is speaking here filed 5 actions. 5 in the name of Action Alliance, I think, against INEC, Bola Tinubu, APC, and sundry matter persons on this same issue. All 5 matters were dismissed. One went as far as the Court of Appeal, and it was also dismissed. I handle those matters, and he knows what we talk about. So if he has issues, he's a lawyer. He should go and prove his issues in court. His case is pending on this issue in the Federal High Court, Kano, where he has joined the University, Chicago State University in the US. There are defendants in his suit by him. So let him wait for the court to determine the fate of his suit. We have joined issues with him, so it will not be proper for me to come and start discussing what is before the court like he has elected to do. But what does the Constitution say about qualification for office? Because I hear things like, who are his parents, who is his father, who is his mother, who is his sister, who is his brother. Is he a Nigerian? The answer is yes, unless otherwise proven or determined through a judicial process. Is he qualified to run for presidency? Age-wise, yes, by constitutional provisions. Does he have the minimum educational qualification as prescribed by the Constitution, which simply says educated up to school cert level? And even interpreting the interpretation section, in interpreting what constitutes school cert level, says primary 6 and ability to read and write.
A man says, I have a degree. Babatunde Ogala is sitting here. I am a lawyer. I am a senior advocate. You're asking me as a senior advocate to prove if I am a lawyer. You want to know which primary school I attended, which secondary school I attended, which private lesson I attended, where I did my A-levels, where I did my vacation tutorial school, and all of that. What is at stake here is, as lawyers, let us face the Constitution, what the Constitution says. And it is simple that you must be educated up to school certificate level. Mr. Kanu has made several things here, which, in my opinion, could even be defamatory. And some of it could even, be unethical of a lawyer. In one of the matters he did, one of them, the court even, and I think perhaps we need to start learning a few things from here. One of the matters, the court not only dismissed his matter, the court asked him to personally pay cost for even bringing such frivolous matter on the same issues we are discussing 3 years after. The same issues, on the same issue you have presented before a federal high court in Kano that is still pending in the name of a certain, I can't remember the name of the NGO now, which has its office in Aba. In Aba, yes, Abia State, and his office in Abuja, and the matter is filed in Kano. We have joint issues on that. We have filed our defense. We have filed our payment. So we will leave that for the court to determine this new action. Let me jump in here. Mr. Ogala, for the sake of transparency and accountability, because we're talking about public office here, and it's not about your principal. This is not a selfish issue. If he was about him and it's a private thing for him, he would rather not come out. But this is for the interest of the public and the publics and the Nigerian people. That's why it is important. Can you tell us what is important? Can you give us a very brief, maybe in one sentence, what schools did your principal attend? Sure. Is it not ridiculous you asking me such questions? What schools he attended? Do I know what schools you attended? Do you know which schools I attended? And you are saying my principal? I can. If you ask me, I can tell you, sir. You cannot even. Let us speak. And then you go and ask him. Yeah, you ask him. No, Sheung, then ask him. Not me. Just for a moment, sir. Yes. If I ask you, what school did you attend? Will you be offended? It's my prerogative to provide that information. It's my prerogative. But because you are not a public officer. But even if I'm a public officer, it's my prerogative. The issue here, we are in an election. The issue is what is in the INEC form that was filled. Is there compliance with the law? The issue of morality, what the public thinks. This is not morality here. We are talking about a public office and Sheung, here I speak as a lawyer. And the law and morality are not friends. They are not law, it's not morality. I speak here as a lawyer. No. When we get to the stage of the campaigns, when we get to the stage of mounting the soap boxes, when we get to the stage of attending debates and interviews, you can ask the man himself the questions directly. Like I said again, you've mentioned Richard Daly College, you've mentioned Deloitte, Chicago State University. That one was, even by his opponents in the last elections, also made all these issues. And so you ought to know what the outcome of that was, both at the Court of Appeal and the Supreme Court. These are settled legal issues. And what I expected us to do is to be discussing much more relevant matters. And whoever is not satisfied with what he has filled, the Electoral Act has conferred locus on those who can challenge these things. Let them challenge it. Ó dá ẹ káàbọ̀ padà ká tó lọ sọ́dọ̀ àfáà tó ló ń fẹ́ yọ ìpín ojú akéwògbàgbò kò dákọ̀ wọn ṣùgbọ́n àwa mọ̀ pé ní ń bá wí nítorí ó ní wọ́n rè tọwọ́ bá pò wọ́n san 400,000 tí Wásílà ní wọ́n gbà lọ́wọ́ ọkọ ọ̀hún pé ọ̀nà táwọn fẹ́ fi mú olóòlù nìyẹn olóòlù ó pọ̀ yóò san jù bẹ́ẹ̀ lọ mo ló dáa gbẹ́jà kọ́kọ́ yà ní ilé ìgbìmọ̀ asòfin House of Rep níbi tí wọ́n ti ń ṣe investigation wọ́n probe wọn lọ́wọ́ fake agency wọ́n ló kan àwọn àgbààgbà ní FRSC náà ìyẹn àwọn road safety wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ṣòfin inú yín ń dùn káwọn kírísítẹ́nì mọ́ preach mọ́ nínú mọ́tò wọ́n ní ṣùgbọ́n àwọn kírísítẹ́nì ò gbà ó ṣùgbọ́n eléyìí ẹ̀yin lẹ tún rú òfin yìí o fake agency ṣé wọ́n lo síjúsíjú fẹ́yìn náà ni lẹ́ẹ̀ṣẹ̀ mọ̀ ẹ sì wá rè ọ̀dà ẹ sì ṣe customized number plate jáde wọ́n náà ní ìdáhùn fún ẹ bá ń tẹ̀sí. I want to make that politically clear that we did not send any correspondence
nor any request to the office of Attorney General in respect of this council. We don't even know anything about this council. We never heard about this council until we started seeing it in the media, on the news. In State House, there is no any department that is named Directorate of Administration and Support Services. I've never had that. It's only Department of Administration. And this Akambi Adewale has never ever been a Director of Administration in State House. How did it happen that Akambi Adewale head of service? They could understand those procedures and they don't ahead to give approval and give them accommodations and give them attentions. It's a question that I have to answer. That there's someone somewhere that doing what we desperately about ahead. They should have done due diligence. At least, if they don't want to write or document it, they can make a call, they can visit the State House, they can come to see the permanent secretary and say, can you please confirm for us if these letters are from here? But that never happened. The court visited the official website indicated in the correspondence. The website bore a federal government domain and contained information consistent with that of a legitimate federal government institution, including the names of prominent public office holders as members of its governing board or council. The chairman of the committee, however, picks holes in the documents before him. Mandates that have no security feature. 1. Vision and mission, including the composition of the board that have Mr. President as a member. Between you and your last staff, does this look normal to you? I need yes or no. Ṣé dá àwọn tẹ́yìn lọ́rùn? Kò tẹ́mi lọ́rùn ẹja wá yà ní ọ̀dọ̀ Sanwó-Olú. Níbi tẹ́rù tí ń bá Sanwó-Olú wípé ẹ wá gbà ń o, mo ní kí ló ṣẹlẹ̀. Ó ní 40,000 doctors náà ti wà short. Ní Èkó, Lagos State Governor Babajide Sanwo-Olu on Thursday said the state faces a deficit of about 40,000 doctors and another 40,000 nurses, while its health sector requires at least 100 billion naira above current budgetary provisions to meet the needs of its growing population. The governor also disclosed that more than 1.5 million residents had enrolled in the state health insurance scheme Ilera Eko as the government intensified efforts to build a sustainable healthcare system. Sanwo-Olu spoke at the opening of the second Eko Health Convention held at the Oriental Hotel, Victoria Island, Lagos. The governor described the shortage of health workers and fundings as two biggest challenges confronting the state healthcare system, warning that donor funding for disease control was shrinking. Gbogbo ẹ̀ ló ń shrink, owó ń shrink, àwọn human resources náà ń shrink. Gbogbo la fẹ́ wá àwọn doctor lọ sí báyìí. Ẹ jẹ́ gbárùkù ti àwọn oníbìlẹ̀, àwọn agbọmọlà. Ẹ jẹ́ gbárùkù ti wọn. Mi ò mọ̀ tẹ́ ṣe sí o, orí kò sọ ọmọ tó kàwé Nàìjíríà nísìn tó fẹ́ dúró nù Nàìjíríà. Ẹ jẹ́ sáré yàánú ìròyìn ilé àyàbá ni àmúmọ́ tẹ́lẹ̀ níbi tí arákùnrin kan Nwobodo tó jẹ́ Minister of Sport láyé ìgbà tí Abacha wà ń bẹ̀. Ìgbà náà ni lórí ọ̀rọ̀ Bonfrey Joe tó ní wọ́n gba gold lọ́wọ́ ọ̀hún, gold táwọn win l'Atlanta 96 pé ilé tán fún àwọn èèyàn wọn fóun, owó tán fún wọn fóun wípé òun gbọ́. Former Youth and Sport Minister Jim Nwobodo, orúkọ yìí mo rántí ẹ̀ dáadáa, and Dutch coach Johannes Bonfrey Joe have offered contrasting accounts of the circumstances surrounding the coach reward. When he be Osen Tenumoto Nwodo to serve as the first executive governor of Anambra State between 1979 and 1983, was appointed Minister of Youth and Sport in 1995 during the military administration of the late General Sani Abacha. Ejagbonti Nwobodo so. Reacting to the Dutch allegation, Nwobodo said Abacha fulfilled the government's promises to the victorious team and their coach, including the allocation of land. Pé n tó sì sọ ní pé gbogbo ibi tán bá fẹ́ ilẹ̀ sí ni, kì í ṣe pé ẹ fún wọn lẹ̀ l'Àbújá àbí ẹ fún wọn lẹ̀ l'Èkó. Ó ní ibi tán bá tọ́ka sí tán fẹ́lẹ̀ sí ni ká ẹ ti fún wọn. After beating Argentina in that historic final, Abacha fulfilled the promise. If there was any delay, it must have been from the civil service, Nwobodo said. Abacha said they should be given lands anywhere they wanted, and they were all given, including the coach, Bonfrey Joe. That was the golden era of our football, and it was called the Dream Team. However, Bonfrey Joe ní kò jọ gbogbo ìgbìyànjú òun gbìyànjú láti complain, láti wá àwọn aláṣẹ lọ, wọn dóhùn lóhùn ní bó wá ní mínísítà ò ṣe mọ̀.
àyàbá ni wọ́n sì ń jiyàn lọ́wọ́ la kó ń bẹ jáwáyà lógùn state lọ́dọ̀ gómìnà eléyìí adúpẹ́ o wọ́n ti rí àwọn ọmọ tán jí kó lọ lógùn state wọ́n ti rí wọn kó padà o òun ló wá mú kí gómìnà wọn fohùn lẹ̀ o ní ICT police student ni wọ́n ti kó wọn lọ wọ́n ní ICT police students regain freedom in Ogun State. The Ogun State governor Dr. Abiodun has confirmed the rescue of the abducted students of the Gateway ICT Polytechnic Sápàdé wọ́n wá dọ́gbọ́n fohùn lẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu gómìnà wọn. Of government working collaboratively with our law enforcement agencies. The first duty of every responsible government is the protection of lives and property. Society can only flourish where its people feel safe to live, to work, to invest, and pursue their aspirations. Security, therefore, is not merely a function of government. It is the foundation upon which sustainable development is built. On Wednesday, the 29th day of July 2026, following the reports of the abduction of students of the Gateway ICT Polytechnic Sápàdé, our government immediately activated a coordinated security response. Personnel and operational assets of the Nigerian Police, the Armed Forces, the Department of State Security Services, Nigeria Security and Civil Defense Corps, the Ogun State Security Network, our vigilantes and local hunters, and all other security agencies were jointly mobilized to dominate the affected corridor and adjoining forests in an intensive search and rescue operation. Recognizing the need to strengthen the operation with additional air support, I reached out to the Inspector General of Police, Olatunji Disu, on Monday, 3rd August 2026. To deploy aerial surveillance to complement the ongoing ground operations. I'm glad to report that the IG responded without delay by approving and deploying a police helicopter the same day. I'm standing here this evening, pleased to inform the good people of Ogun State that in the early hours of today, Thursday, 6 August 2026, the combined security operation successfully rescued all 7 victims alive. One of the victims sustained a gunshot injury during the incident, and he was immediately evacuated for medical attention and has since been stabilized. This operation is still in progress, and I wish to assure the good people of Ogun State that our security agencies remain on the trail of every individual connected with this criminal enterprise. Let me state unequivocally that there will be no hiding place for kidnappers or any other criminals in Ogun State. Whether they are principal offenders, collaborators, informants, logistics providers, or their sponsors, they will be identified. They will be tracked down. They will be arrested and prosecuted in accordance with the law. Our resolve is very clear. Ogun State will remain hostile to criminality and will be safe for every law-abiding citizen or resident or investor. Our security agencies will continue coordinate operations to dismantle kidnapping syndicates, destroy criminal hideouts within forested areas, disrupt their logistics networks, and deny criminals any safe haven within the state. Recent joint security initiatives, including Operation Kosaye, have already demonstrated the value of intelligence sharing and coordinated interagency collaboration. ọ̀gá mi ẹgbẹ́ rí òkè gómìnà lè ti ṣe tán abẹ́ ti sùn lọ ni ó dà kọ́gà mi ó tó gbórí òkè wọ́n ti fẹ́ gbàgbé ìròyìn kan ìròyìn àáfàá tó ní alábòsí ni bàbá akéwùgbà gold ẹ jẹ́ kémi sáré fi hàn yín ọ̀gá mi bá ti ṣe tán wọ́n kọ́ntínú ìròyìn ni wọ́n ń wá ròyìn ni. bàbá adẹ́nìkan tó dìde in the name of peacemaking kò sí tó burú mbẹ̀ but ẹni tó make peace tó wá jẹ́ pé ó lóun fẹ́ san alleged fraud kó o tó lè san alleged fraud yẹn kò bá sọkùnrin ní ìwọ tí wọn lọ fẹ́ sanwó kò bá sóbin mi ò mọ ẹni tí wọn lọ fẹ́ sanwó but wọn ní ẹnìkan ló ń fẹ́ sanwó kò bá wá sọkùnrin lọ fẹ́ sanwó kò bá sóbin lọ fẹ́ sanwó fún wàsílà kò bá sọmọdé lọ fẹ́ sanwó yẹn kò bá sàgbà lọ fẹ́ sanwó yẹn kò bá ṣe mùsùlùmí ló ń fẹ́ san alleged 400,000 fraud yẹn alleged 400,000 fraud táwọn olóòlùgbà lọ́wọ́ ọkọ wàsílà kò bá ṣe mùsùlùmí lẹ́ni tó ló ń fẹ́ sanwó yẹn kò bá ṣe kírísítẹ́nì kò bá ṣe lẹ́bọ ẹ bá ń sọ fúnrú ẹnikẹ́ni tó bá ló ń fẹ́ sanrú owó bẹ́ẹ̀ wípé kò tún àwùjọ ṣe kò sábúrú nù kó dìde fún kó fẹ́ ṣe peace
You want to be a peacemaker. We are ready even to crown you as a peacemaker of Yoruba land. Bóyá obìnrin ọbẹ̀ ọkùnrin I don't know you. Bóyá àfáà ni ọ, bóyá pastor ni I don't know you. Bóyá Christian ni ọ, bóyá ẹlẹ́bọ ni I don't know you. But I was told wípé ẹnìkan mọ̀ ti dìde in the name of peacemaking. Ọwọ́ á lóun fẹ́ lọ san 400,000 yẹn fún àwọn Wọ̀sílà ọkọ̀ Wọ̀sílà 400,000 wo alleged fraud 400,000 táwọn olóòlùgbà lọ́wọ́ ọkọ̀ Wọ̀sílà. Mo ní rárá ọlọ́pọlọ pípé kan tó fẹ́ ṣe peacemaking ọ̀jẹ̀ ronú báyẹn. Ọ̀dà kéèyàn ṣe peacemaking but èèyàn máa ń ṣe peacemaking pẹ̀lú sense ni o èmi ẹlẹ́ẹ̀kejì tẹ́ẹ̀ bá fẹ́ ṣe peacemaking èèyàn ó ṣe peacemaking èèyàn wà consider society community èèyàn ẹlẹ́ẹ̀kẹta tẹ́ẹ̀ bá fẹ́ ṣe peacemaking èèyàn ó mọ wípé owó báwọn tóun bá tiẹ̀ fẹ́ san ó gbọ́dọ̀ kọ́kọ́ wádìí lọ́dọ̀ àwọn ẹni yẹn pé kí ló dé tẹ́ẹ̀ fi gbowó yẹn kí lẹ fowó yẹn ṣe tó bá rí i pé intense ọ̀dà ó yẹ kó ṣàánú gbogbo society kó jẹ́ ká mú ẹni yẹn wá sí justice. Bọ́ọ̀dù èkè kan intent pè ní manipulation yẹn tàbí ká pè ní damage control. Ó dá àwọn kan mọ́ lẹ́nu bébé àwọn alábòsí wọ́n ń ṣàbòsí ara wọn wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀ wọ́n sì pera wọn láàfáà. Ta ni wàá mọ̀ pé Akéwàgbà Góòlù ló ń bá wí ṣùgbọ́n àṣírí ti tú lórí ọ̀rọ̀ 400,000 tó mẹ́nu létí Wásílà náà tó ń lẹ́nu bébébé wọ́n ti fi receipt yẹn síta àwọn kan ti kó jẹ lọ wọ́n bẹ̀rẹ̀ sí bólóòlù àwọn kan ti ẹ̀ sọ wọ́n lórúkọ tó sẹ́ndì owó yẹn sí ìkan lára àwọn asọ̀mọ̀gbé olóòlù wọ́n sọ pé ó fi nọ́mbà rẹ̀ lẹ̀ ó pay account wọ́n fi sẹ́ndì owó yẹn sí pé orúkọ muslim ló wà ń bẹ́ẹ̀ ní táwọn èèyàn rí nìyẹn àwọn èèyàn Nàìjíríà àwọn ìwádìí nǹkan jinlẹ̀ mo bá arákùnrin kan ló bá wádìí ẹ̀ jinlẹ̀ ló bá gbìyànjú láti sẹ́ndì owó yẹn sí ló bá gbórúkọ ẹlòmíì jáde precious kìíní kan ló gbé jáde láyà bá ní ọ̀gá mi àṣírí ti tú mo ní èmi náà try o dáwò ló bí ọ̀kẹ́rẹ́ lèmi náà bá tẹ̀ sí àkáǹtì mi kan tí mo ti lò tipẹ́ ní Nàìjíríà n tí ẹ mọ̀ pé ó wà ń bẹ́ mo bá sí lórí app ń bí mo bá ní sẹ́ndì owó sí opay àkáǹtì yẹn mo ní orúkọ tó wà ń bí ìtàn fi léde fún wa òun náà ni Ọládìméjì Wàídì Ọládẹ̀jọ ìgbà tí ó gbé orúkọ jáde lórí tọ̀dọ̀ mi náà fídíò tọ̀dọ̀ mi lẹ̀ ń wò yìí. The same thing tí ọ̀gbẹ́ni yẹn sọ táṣìírí wọn fi tú náà lélẹ́yìí sọ pé orúkọ mi ló wà lórí ibi àbí ṣé lè jọ adé kíná kọ síbi náà Adéjọ Wàídì kì í sádéjọ Wàídì ló wà lórí ibi yìí o precious kìíní kan ló wà lórí ibi yìí o ṣé ẹ tún lo AI ní wọ́n ti kó bọ́ wọn Wàsíláì Wàsí kóńkó àṣírí rẹ̀ tú o ṣé ẹ wo ohun tán fi síta ẹ wo receipt tán náà fi síta láwọn fi sẹ́ndì owó orúkọ mi làbá ń bẹ àfi tó bá jẹ́ wípé àwọn kan ló ṣe mọ̀dàrú yìí tí ì ṣe òun ló fi kìíní síbẹ̀ ṣùgbọ́n èmi ti ń sọ tẹ́lẹ̀ tí ń tì í tó ń kọ̀ yìí wọ́n á tì wọ́n náà. ilé ìlàáfikáde ẹ̀ka àbọ̀ padà ilé ìlàáfikáde ìròyìn lẹ̀ mo mọ̀ rí fọ́nrán kan Aso Rock ló ti ṣẹlẹ̀ oníbi tí mo ti rí àwọn lọ́gàálọ́gàá pàápàá jùlọ àwọn tó di ọrọ̀ ajé Nàìjíríà àmọ́ tán ti ń jẹ́ ààrẹ olódòdó lábọ̀ àwọn smeda àwọn minister of finance àwọn ti tax gbogbo wọn tán ní from 30 trillion to 160 trillion Tinubu celebrate historic market rebound èmi náà mọ̀ ń gbọ́n pa rebound yẹn pàápàá jùlọ ó ti ẹni báǹkì kan wọn ò ní dákọ̀ wọn torí wọn sanwó commercial fún wa ojoojúmọ́ ni mo máa ń rí tán máa ń ṣe fídíò lórí ẹ̀ pé téèyàn bá kó 10,000 euro lọ́bẹ̀ èló ní 10,000 euro Nàìjíríà ní ìsìn kásà ní bíi téèyàn bá kó bíi 16,000 wọ́n dà pé 16 ní lónìí bíi tí ó ti wọ 1590 something lánàá ká fi ṣe 16 téèyàn bá kó 16 million sí inú money market money market wọn ní Europe yìí kì í ṣe investment gidi o ń bọ̀ kì í ṣe investment gidi bó ṣe jẹ́ hard currency tó money market tó ń yẹn gan ó tún make owó àwa la sì ní káwọn èèyàn sọ àwa la sì ń kìlọ̀ fáwọn èèyàn lọ́jọ́ sí ẹ̀jẹ̀ á gbọ́ bóyá ń lẹ́nu ni ṣùgbọ́n ilé ìkọjá ẹnu yàtọ̀ sí ìròyìn ilé ìta fẹ́ gbọ́ yìí kì í sọ pé kì í ṣe pé bóyá ń dọ́gbọ́n yín olódòdẹ àwọn èèyàn invest wọ́n kówó sí money market ẹ bá ń tẹ̀sí èmi ò mọ nǹkan kan pa ẹ̀rọ ṣe iṣẹ́ ìwádìí ẹ bá ń tẹ̀sí pápá ẹja gbòdì ẹ̀ ń bẹ̀ bá a bá dé káwá dágbére káfà àyálà ìkó agbó adébẹ̀nu abalẹ̀ ń bára ya àròjọ mùsùlùmí. The first area, Mr. President, is really today's picture. The first bullet point to leave you with us to the picture today is that when you took over office in May 2023,
the total value of the companies that were listed in Nigeria was just shy of 30 trillion naira. 30 trillion naira. Today, Mr. President, that figure is 160 trillion. And by the end of this year, with the listing that we expect in our market, we expect that figure to be 230 trillion. So this is the first bullet point on today's picture. It's gone from 30 trillion to hopefully 230 trillion by the end of this year. This is just pure fact and pure data. The second bullet point, Mr. President, is just what we call the all-share index. This is the measure of the market and performance and growth that we see. When you took over office, Mr. President, that figure was 52,000. It's just a metric that we track, 52,000. Today, that figure is 244,000. As a matter of fact, when we broached 100,000, people didn't know how to calculate it anymore because it's not something that we're used to seeing. And today it's 240,000, and this is pure data. This is bullet point number 2, Mr. President. Number 3, Mr. President, is that tied to all of this then is a lot of wealth that has been created for people. Unfortunately, we can't get the exact statistic, but we estimate that somewhere between 500 to 900,000 millionaires have been created in this country as a result of some of these moves that I've spoken about. So that's bullet point number 3. Mr. President, the fourth bullet point as to where we are is just the corporate earnings. The companies in this country are doing materially better today versus how they did in May 2023. And we have some data. I think the office of the chairman of the Revenue Service also put out some data recently that we corroborated. So whether you look at MTN, who has gone from just 200 billion in 2023 to over 1 trillion now in their profits. You look at Dangote, it's gone from 240 to almost 1 trillion as well in their profits. And the story goes on and on for Aradel, for Seplat, for many of these corporates. Wealth is being created not just for retail investors and people, but also for the corporates. I will move on to topic number 2, Mr. President, which is really what has driven these moves that we are speaking about. What is the driver behind this? Of the many factors, we picked out 4 things. The first, Mr. President, is you remember that you signed the ISA into law in 2025. This was a material piece of legislation. Our market trades on confidence. It trades on just an enabling environment. And so when you look at the vision you said about the $1 trillion economy to this ISA, it singularly has just opened up, I would say, the nature of our capital markets. That's bullet point number 1. In 2023, the market, some people would argue, was already almost over the edge. And the big driver of that was the FX situation that we found ourselves. With your kind intervention, this policy single-handedly, we can say, is responsible for all of this phenomenal growth that we are seeing. Bullet point number 3, Mr. President, is about the nature of our markets and the economy without really picking out that banking sector reform. Because one of the things that it did was to prove what we all thought was impossible, which was that this country locally can finance itself. It's an argument we had always made that Africa should be able to finance itself. And when the central bank set these targets for the banks, many of us thought it was very difficult to achieve. Over 4 trillion naira was raised since that reform was announced, really all mainly domestic. And by the time we're done this year, there's another 1 to 1.4 trillion naira worth of more capital tied to 1 or 2 banks that we expect to be raised also mainly locally. àwọn obìnrin wọn jẹ́ ń sáré jálù ọ̀rọ̀ yìí ẹmọ tí mò ń rò ń tẹ́ ń rò lèmi náà rò kí ibo làwọn owó ìwà gbogbo owó tó ń dárúkọ yìí ibo ló wà dátà sì ni wọ́n fún wa o dátà ó correct o gbogbo ohun tó ń sọ correct o mo fẹ́ ṣe lálàyé díẹ̀ kó tó continue torí a mú kan àbí méjì nínú wọn tó sì máa sọ̀rọ̀ díẹ̀ sí kan ti ẹ̀wà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó wá gbọ́ tó wọ guinea tí ń dán yìí ẹ bá rí bí ṣe ń lé ẹnu ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ fà ní pé olówó ń lówó ṣe o lábẹ́ ìṣèjọba rẹ̀ olódò rẹ̀ o bẹ́ẹ̀ ni ṣé ti ẹ̀rí nǹkan kan tó ń pè ní money market yẹn àwọn èèyàn ń kówó sí àwọn ará diaspora tàjọ wọn ṣe kìíní ń bí ọ̀pọ̀lọpọ̀ wọn ń kówó bẹ́ẹ̀ wọ́n kàn wá máa ṣe bí ẹni pé àwọn olówó lọ́wọ́ ń bì ní o wọ́n ń kówó bẹ́ẹ̀ gan o mo sì rántí ìgbà tó kọ́kọ́ jáde gbogbo àlà yín mú pé ńgbà náà nígbà tí yóò sì wá ṣe báyìí mi ò ní kéèyàn kankan rè kówó rẹ̀ bẹ́ẹ̀ o ẹ béèrè sí lọ́wọ́ àwọn financial expert torí tẹ́ ẹ bá rí iye tí à ń gbà lórí investment ní Europe ń bí fáwọn tó bá ṣe investment ó ti kéré jù wọn mọ bí ti USA ṣe rí gbà tí mo compare pẹ̀lú ti Nàìjíríà with just 10,000 euro ẹ ń bá nígbàgbọ́ nù system Nàìjíríà ń sin lábẹ́ olódòdó o owó yẹn ó gọbọ díẹ̀ o bàbá send yes bí gan lẹ́yìn ọdún bíi mélòó kan tẹ́yìn bá ti wò ń ràn bẹ̀ wọ́n kàn jẹ́ pé bí n bá tún máa tún sí irú ẹ̀ n ó jẹ́ kí olódòdó wọlé ẹlẹ́ẹ̀kejì mo tún wá ń wò pé ẹni tán ní ò lọ skul rí o tán ní ò ní sàbùké gbogbo ń tán sọ bẹ́ẹ̀ yẹn gbogbo ẹ̀ ló mọ̀ túmọ̀ rẹ o mo wá ń wò pé ká ní bọ́dà eléyìí tí kọ́lọ́ ń fi yèpẹ̀ bò lójú àbí kó mú yèpẹ̀ kó lójú rẹ̀ lẹ́mọ̀ sọ Buhari kó dà yèpẹ̀ sí lójú ni ọ̀dà Buhari kálọ̀ náà sọ gbélé ìfún kò ní mọ̀ túmọ̀ náà sọ lórí kò ní gbọ́n kankan nù economic kìíní tán sọ times tán sọ yìí o ẹ jẹ́ àgbọ́ díẹ̀ sí níwájú bàbá kan wà
kò sanra báyìí máa ń sọ̀rọ̀ ń pa money market wọ́n sì ṣe sọ̀rọ̀ yìí wọ́n ò rè wo content ẹ̀ máa gbé picture ẹ̀ wá bó ṣe ń sọ̀rọ̀ ní ìsìn ẹja bó sórí ẹlòmíì máa gbé picture bàbá yẹn wọ́n ń bà mọ́ lórí TikTok dáadáa yìí máa ń sọ̀rọ̀ ń pa financial investment financial buoyancy fáwọn ará diaspora. Your administration bold economic reforms have reshaping investor perception, not only in Nigeria but Africa, Your Excellency. While reforms of this nature are never without challenges, market response to policy consistency, clarity of direction, and institutional confidence, these are qualities that investors increasingly associated with Nigeria today. Your Excellency, let me digress a little. We were at the London Stock Exchange last week. I was on the panel. The moderator uncle asked me, Mr. Chairman, what are you doing at the Nigeria Stock Exchange that you have turned around that NGS within this shortest possible time, that you are now number one on the chart of investment? I told the leadership. But I said the leadership is not leadership of Umaru Kairanga as the chairman of NGS, it's leadership of President Ahmed Bola Tinubu for the reforms you have brought yourself. Talk about and more or less emphasize a couple of things that were said here. One is the issue of the banking sector recapitalization. And I remember the time we first announced this, there was a lot of skepticism. People didn't think it was possible. And now it was done very successfully. And like we identified, about 75%, close to 75% of the total was domestic resources. In the past, it was the other way around. So that really shows that from the time that announcement was made till the time it was concluded, the sector had confidence coming in, both locally and domestically, and more importantly, domestically, quite frankly. So I think that is something that we're extremely proud about, and we're very happy that NGX was up to the task, and SEC also played a very major role in ensuring that it went off seamlessly, and everybody is very happy with the result. Second to that is the issue of stability. And again, to harp on something that Chairman FRS said, really and truly, when people talk about how does this transmit to the man on the street or to the general populace, my response to that, quite frankly, is that without stability, you don't get the investments you're talking about. And without the investments you're talking about, you don't get growth. So it's a fundamental piece of that jigsaw. If you don't get it, all the other things we're talking about and where we want to land as a country is not going to happen. And that is part of what has given a lot of confidence to foreign investors who in the past, and let's think back about it really, in the past, you had a situation where for a period of time, it may appear that Naira is stable. Then devaluation comes in, it's boom and bust, boom and bust. Now, like Chairman rightly said, those are things of the past because we have done the plumbing. The real issues that have plagued the economy for so long, we have done them. We have looked at them, we have taken them apart, and we have put it together in a way and manner that is sustainable. Ó dá àwọn ìbéèrè kan ṣoṣo náà la ní fún yín, ọjọ́ wo ni ó kan àwọn mẹ̀kúnnù tí ò ní ìdí pé ń pín ráìsì fún wọn mọ́, ọjọ́ wo ló máa kàn wọ́n tán náà máa rí pé iṣẹ́ ọwọ́ wọn ó tó wọn jẹ, tán ní mọ́ wojú àwọn olówó ìmọ̀ àwọn ọlọ́lá tẹ́ ẹ dárúkọ yìí náà mélòó nínú wọn ló ti increase salary àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ wọn. In fact, mo lè sọ wípé ìṣèjọba rẹ̀ olódòdẹ kò fẹ́ẹ̀ sí fún salary earners fún àwọn tó bá nílé iṣẹ́ tán lè gbìyànjú tán sì rówó ṣòwò ní nítorí ẹ ń fẹ́ dá òwò lẹ̀ náà kò sí ná kò sí nǹkan kan. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe tí ó kan àwọn mẹ̀kúnnù táwọn náà ó fi yin Olúwa lógo wípé kì í ṣàwọn olówó nìkan ní lówó mọ́, olówó tó bá lówó lọ́wọ́ ló lè kówó sí inú money market, olówó ni. Àbí mẹ̀kúnnù mélòó gan-an ló dá ní 1 million lọ́wọ́ débi pé yọ́ mọ̀ rò wípé bóun bá ní 10 million 15 million kóun rè kó síbì kan náà fún bí ọdún mélòó kan, olówó ló lè kówó lẹ̀ fọdún mélòó ń tán fi ń lówó nìyẹn, ń tá fi ń lówó tọ́ra olówó lèmi náà gbogbo wa ló lówó. So lọ́rọ̀ kan gbogbo ń tán sọ yìí kì í ṣàwàdà o, orí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọwọ́ olówó ló tó o. Wọn ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà ọjọ́ wo lọ́wọ́ tálákà wọ mẹ̀kúnnù fẹ́ tó bóyá torí ẹ̀ láre olódóde ṣe fẹ́ ṣẹlẹ̀ kejì. Ó dáa náà lẹ ti gbọ́ yẹn o, yínníyínní kẹ́ni ó lè sèmí wọ́n yìnra wọn tẹ́lẹ̀ ńkọ́ torí àwọn tọ́jọ́ ń ṣèjọba rè wọ́n tẹ̀sí rí yẹn gangan lálágbára tó di ẹkọ́nọ́mì Nàìjíríà mú. So yàtọ̀ sí wípé náà di ẹkọ́nọ́mì Nàìjíríà mú
wọ́n sì máa ifá wọn fọre lọ́dọ̀ olódòdẹ ṣùgbọ́n ẹ̀yin náà ṣiṣẹ́ ìwádìí yín àwọn owó àwọn ibìkan wà tó ń kó sí investment Nàìjíríà kì í ṣe fọ́rẹ́ẹ̀sì o fọ́rẹ́ẹ̀sì wà volatile o money market náà pè bàbá kan ti ẹ̀wà tí ń talẹ̀ báyìí bàbá kan wà tó tóbi gan ń mọ talẹ̀ tó bá ṣe lálàyé fún yín báyìí ẹjọ́ ẹ ṣiṣẹ́ ìwádìí báǹkì yín ni ẹ bá sọ̀rọ̀ directly o torí ó léwu risk wà ń bẹ́kẹ́ mọ́rẹ̀ mọ́ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ báǹkì yín ni ẹ bá sọ̀rọ̀ directly ní Nàìjíríà yóò dùn àṣẹ o yóò mọ̀ ya ni o ẹ fà àwọn ẹlẹ́gàn lẹ́ẹ̀pẹ̀gàn tó bá yá yóò sùn wọn tó bá yá wọn ní rí nǹkan pẹ̀gàn mọ́ torí ẹni tán pẹ̀gàn Ọlọ́run ti sún síwájú ó ti sún sókè gbogbo ọgbọ́n lọ́wọ́ yọ jorí ó ti yọ jù wọn lọ mọ̀rìwò láàrin ẹ̀gún ni ẹ fi wọ́n lẹ̀ o yóò tó sún wọn lówó bá tán lọ́wọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ó sàkó ń bẹ ó kàn wá ṣe mí láàánú fún wọn wípé wọ́n ti rè búra wọ́n ti múlẹ̀ pẹ̀lú ààrẹ ọ̀nà kakanfò fún rárá rẹ̀ ní o kì í ṣe pé wọ́n bá Yorùbá múlẹ̀ ìyún yàtọ̀ tí wọ́n họ bí ìgbà tí wọ́n wọ àhámọ́ ni o bí ìgbà tán wọ àhámọ́ ni mo ní sọ́lọ́run lẹ́ ń pe Ìbà Gani ni wọ́n wò bí Ọlọ́run lókè sọ́lọ́run lẹ́ ń pe ni sí ẹ̀ tí ẹ wá rí tó mú bàbá Èkìtì tó mọ́ múnú bí bàbá Èkìtì jù ní ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí pé ó ń jó àwọn ọba kan lọ́lẹ̀ Yorùbá ìwọ sí ní fáwa Yorùbá ayágbé adébẹ̀nù abalẹ̀ ń bára yìí God bless you enjoy weekend yín o náà fẹ́ rè ìta nǹkan fún ní ohun mi kó lè là dáadáa mo ní àwọn cocktail kan bẹ̀ ọ́ tajútajú díẹ̀ wà ń bẹ̀ mọ́ wọ̀rí yóò fi dùn yóò lárin lálálẹ́ Friday bẹ́ẹ̀ mi ò bá sùn lé ilé ni màá sùn ẹlẹ́yà ti ń bínú. ọ̀rọ̀ mo kí n káàbọ̀ sínú abalẹ̀ ń bára ìpápàpà láṣìírí jẹ́ àyà lọ́dọ̀ Ayọ̀ Fáyọ̀ṣe oyè tán fi jẹ ó ti fẹ́ wá joyè àwòdì báyìí o kó lè gbẹ́dìyẹ nítorí wọ́n ní wọ́n ìfẹ́ èèyàn joyè àwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ àbí pẹ́pẹ́yẹ ni àbáṣà kó sá ti gbé nǹkan kan ṣùgbọ́n ní gbogbo mítìn yìí ó jẹ́ ká mọ̀ wípé oyè tán fóun jẹ abẹ́ Ministry of Power ló wà torí wọn àti ẹ̀gbọ́n kankan lẹ́nu ẹ̀ sí ó jókòó bí olúndùnú ṣùgbọ́n ó ti resume iṣẹ́ o gẹ́gẹ́ bí director chairman fún REA kan nú ẹ̀sà ìyẹn Rural Electrification Development ọ̀gá rẹ̀ náà ní sọ̀rọ̀ yìí wọ́n ṣe wá ṣe meeting tó kó àgbọ̀n kankan lẹ́nu rẹ̀ ò ṣe ló wú ẹnu síbẹ̀ mo ní àbúrò rẹ̀ ò sì ní láìkẹ́ Isaac wà wọ́ ẹ̀gbọ́n rẹ̀. Stewardship must therefore be guided by strategic thinking, transparency, innovation, and steadfast commitment to value for money. This board will be expected to provide clear policy direction, strengthen institutional governance, safeguard public resources, encourage productive partnership with development partners and private sector, and ensure that REA remains a model public institution delivering measurable impact. Most importantly, I encourage you to continually ask one fundamental question whenever decisions come before the board. How does this improve the lives and livelihoods of ordinary Nigerians? If that question remains our compass, I have no doubt that the agency will continue to... àyà mo rò pé Fáyọ̀ṣe máa sọ̀rọ̀ ni ebi ṣe ń wò ó dá ìtumọ̀ ẹ̀ náà ni wípé ọ̀gá ló sọ̀rọ̀ Minister of Power lérí tó sọ̀rọ̀ yẹn Fáyọ̀ṣe kàn jẹ́ lára àwọn director ni lábẹ́ Ministry of Power ó lọ́gàá mi ò rò pábúrò rẹ̀ Isaac ráàyè tiẹ̀ nítorí kò ní láìkẹ́ rárá pé at the end of the day ẹ wo ràlẹ̀ràlẹ̀ tẹ́gbọ̀n òun wá gbà òdìdí gómìnà ni mínísítà kan wá ń ṣe ọ̀gá lórí rẹ̀ ó dá o mo mọ̀ ń gbọ́ wọn ní Donald Duke náà dúnkùkù lájà wọn ló ní ààrẹ olódòdẹ pé wọ́n ó jí picture ìgbà tó ń wà kékeré tó lẹ́gùn mójú báyìí mo ní kó tí ẹ̀sẹ̀ sùn tẹ́ẹ̀ fi kan ààrẹ olódòdẹ ìtàn ó jí picture yín èèyàn míì á ní ó jí sàbùkẹ́ òun èèyàn míì á ní skul òun ló lòun lọ àwọn ò mọ ẹni tó sú àwọn ò mẹyẹ tó sú tí mọ̀ wá bá yín o sórí fífọ́ sí àìní kú torí olódòdẹ báyìí olófo tí ń bínú ológo nǹkan kan wà lára olódòdẹ iná tó ń jẹ́ kí gbogbo wọn mọ̀ kán sàmọ̀ àyáàjì wọ́n sì róògùn ẹ̀ ṣe ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu Galadima o tòró náà ó ti káwọn ti ẹ̀jọ́ ó sì sọ ó ní àjẹ́ndà kan làwọn ní báyìí mo ní àjẹ́ndà tẹ ní lọ́jọ́ sígbà tí Buhari ń kọ́ ó ló wà lára rẹ̀ ṣùgbọ́n àwọn tí ẹ̀ kọ́kọ́ fẹ́ lé ẹlẹ́yọrọ́ lọ́nà kàn lè fàbọ̀ ládìyẹ kò jẹ́ kàn rí mú mi kò jẹ́ kàn fẹ̀dọ̀ lórí òróǹro bọ́n ṣe ti Buhari ń gbà náà tí ó jẹ́ pé wẹ́rẹ́ ló bá wọn ṣe àwọn ò lè kọrin wẹ́rẹ́ ló bá wọn ṣe mo ní lérè èèyàn bá ń ṣe wẹ́rẹ́ yóò lè fún yín gidi gan-an ni yóò lè fún yín lọ́tẹ̀ yìí kò sì sí kó lè yọrí sáyọ̀ fún yín nítorí wípé ẹ̀yin ìkà ìwọ ló wá lọ́jọ́ sí tó ní pẹ́pẹ́sẹ́ o torí ìdí tẹ́ ṣe gbé Buhari dìde kì í ṣe kó lè wà tún Nàìjíríà ṣe imagine ìwọ tó yẹ kán ti gbé
wọ́n ń wo tọ́jú orí rẹ̀ mọ́ ọ lára ẹ̀yin tó yẹ kán gbélé Haúsá pọ̀ ẹ̀yin alábọ̀dé torí pé kí ó lè gba Ìlọrin Kwara mọ́ OPC lọ́wọ́ wọ́n ń gun àwọn gàlégàlé. Ó dà ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ òsì tán fẹ́ sọ wọ́n ń pète ni ṣùgbọ́n ètè wọn ò ní jọ lórí ọmọ olódòdẹ Bọ́lá Tító wọ́n lè rí wọ́n fẹ́ mọ̀dí abájọ ni wọ́n lè rí díẹ̀ o. Up initial, even from the start, it was a battle-drawn scenario. So they took us to court. As we were attending the court and paying through the party, CPC merged with other parties to form the APC, of which I was #1 signatory to the formation of the APC. So I was funding it through my pocket. I said, what do I have to do? I'm not part of the new order. I stopped funding. So our lawyer stopped going, and they gave judgment against us. A lawyer came and advised me that we must appeal that judgment, or it is very dangerous. I said, why? After all, Buhari is there, Tony Momo is there, why should it be me that should do this? They said, no. He said we should. Unfortunately, then we went to Court of Appeal, then in Kaduna. I couldn't bear the cost and abandoned the case. So for want of prosecution, the court now threw out our appeal. And those who took us to court went back to the High Court and asked for damages, 150 million naira. We didn't defend ourselves. They got judgment. So I became a scapegoat. They were not chasing Buhari, who was president. They were not chasing Tony Momo, who was chairman of the former party and chairman of University of Jos Governing Council. They were not chasing Malami, who became Attorney General. They were not chasing the treasurer, the legal advisor. They were not chasing Sadia Farouk, who became minister of whatsoever. So they started chasing me alone. They went to my house and packed every movable thing in Kano, took it to the court. I tried to retrieve. It was not possible. They came the second time, including generator and even including mat, any movable thing. They packed again. The third time, they came to attach my house, which ordinarily, when we asked how much did they sell everything that they packed from the house, they say it's 1.8 million. They were looking for 150 million. So the next thing is to attach the supposedly my house. And the house could have costed at least 300 million naira. They could have attached it and auctioned it for 10 million. And then I'm still paying additional money. I have to negotiate because they took my brand new Jeep. They took a pickup vehicle, which was burnt during the riot in Kano. That one alone is over 100 million, the two of them. I'm bearing the brunt as I speak to you. So direct primaries in our own setting is an impossible thing for any opposition to do. And not only that, they reasoned, because this electoral act was designed and perfected even before it was taken to the National Assembly by the president. And he was only after protecting himself and protecting his party and making it difficult for other parties to produce candidates. Because as I speak to you, Tinubu is not thinking of a contest or competition with any person. That is his hope, but we will never allow it to happen. Because I was on record to say that even if it is a coffin, empty, contesting against Tinubu, all the parties, all Nigerians must come together and throw him out for the sake of this country. So, very difficult because he is they are in power. There are 35 and there are 34 and a half governors. The one that is not with him, visibly shown, is Makinde. Oh, okay. The half is no. Forget about that. Bala Mohammed. And I'm saying Bala Mohammed is half because Bala Mohammed met with us after the wee hours of the night. 3 a.m. we parted. We were to go to NDC together. Just for him in the morning to call that he has rescinded his decision, that he was advised not to go into any party with a strong presidential candidate. So it means Bala Mohammed now is on the fence. He may work with us, he may work with them. That's why he's half, as far as I'm concerned. So if you are in power, you have the authority to say, look, please, we are only fielding this man. All of you step down. Or they can compensate you. We have nothing to use to compensate anybody, except we reason, except patriotism, that we need to salvage this country. Ilé ìtẹ́ gbẹ́lẹ́nu rẹ̀ yẹn náà ìwọ̀n bá ti tó torí kò sóòótọ́ ọ̀rọ̀ kankan lórí ahọ́n rẹ̀. Wọ́n náà fẹ́ sèvù Nàìjíríà. Àwọn olùgbàlà Nàìjíríà irọ́ pátá irọ́ funfun báláwo kẹ́lẹ̀ wàá mọ̀ dáadáa wípé orónú wọn bó ṣe wà náà ló sì ṣe wà o. Àjẹ́ńdá àwọn náà sì ń pín kiri o. Gbogbo eléyìí tí wọ́n ń tẹ̀lé Òbí
òbí òmọ̀pọ̀n lájẹ̀ndà tí wọ́n lọ́wọ́ kò sì sí bọ́n ṣe lè fi àjẹ̀ndà Fúlàní lẹ̀. Ẹ jẹ́ àtúnjọ gbọ́ èyí tó sọ lọ́jọ́ sí ìdí tán ṣe gbárùkù tán mú Buhari wá pé láti wá dojúkọ OPC ní imagine tí gbogbo aráyé ń yọ̀ wípé Buhari o ológun ni o disciplinarian ni o bó bá ti dé gbogbo oníkálukú ni ó tọwọ́ ọmọ wọn bọ̀sọ̀ táwọn èèyàn sì tọwọ́ ọmọ wọn bọ̀sọ̀ nígbà náà láì mọ̀ wípé àṣàjẹ̀ndà olórí burúkú náà gbé wá pé torí OPC náà ṣe wájọba torí OPC náà ṣe wá sí ìjọba torí Kwara tẹ́yìn sì ń retí pé Buhari ń bọ̀ wá tún nǹkan ṣe ń sìn tó tún ti wá rọ̀gbà yìí Peter Obi ká ṣé ẹ lérò pé àwọn eléyìí láìdí àgìdì ṣé ẹ lérò pé eléyìí òótọ́ súnmọ́ àwọn eléyìí ó jìnnà sí wọn olódòdó tẹ́ ẹ mọ̀ ó yà ju àwọn wèrè lọ. bóyá wọ́n fún léèpọ̀ ọ̀bọ̀jẹ́ lọ́jọ́ sí tó fi confess ni ẹ jẹ́ àtúnjọ gbọ́ lẹ́ẹ̀kan sí ìdí tí wọ́n ṣe ń pe Buhari wá. Some of us who recruited him into politics had a mission, and I will reveal that mission today. General Buhari came into politics. It wasn't his province. He never liked politicians because he believed we are fake and that we don't mean what we say. But there was an incident that made some of us to recruit him, convince him, and use the other people to convince him to join politics. And even though we had our own agenda, because in 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Iroyin with the sole aim of uprooting what they called Fulani structures in Iroyin. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. So how do we stop that? And I called a meeting in Kaduna at Alhaji Bashar Al-Hatu's house in a place called Unguan Kaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Al-Hatu himself, Alhaji Yahya Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason. How do we save our people from this OPC menace? So we said, I suggested that we have to, because you remove government through only two ways: the bullet of through the barrel of the gun, and through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo. That was how Buhari came to our mind. And when he was approached, he had a very unkind words for politicians. But since he didn't say he was not doing, we still pursued him. Ṣé ti gbọ́ dáadáa bó ti jẹ́ wípé Bàrágà nígbà náà bóyá náà sá lọ ni ẹ̀rù bá wọn ẹ̀rù yẹn sì wà lára wọn dọ́là ṣùgbọ́n nígbà tán wá rí wípé ó da OPC ti sá fáwọn ẹni agbójú okùn lé òjọ́ yóò agbá ni wọ́n wá ní ó da ajá mú Sunday Igboho ńgbà náà torí ẹ̀ lẹ́sìn rí pé lábẹ́ Ọ̀gbẹ́ni olóògbé tó ti bá tiẹ̀ lọ yìí Buhari tán ilé náà gbé wá nítorí ọ̀rọ̀ Fúlàní òun ni wọ́n ṣe wá wò pé ó dáa eléyìí tó tún burú lójú tàwọn ju OPC lọ òun ni boy Sunday ẹ jẹ́ àpàràwọ̀ rẹ̀ wọ́n gbìyànjú o wọ́n tafà sókè wọ́n yí dóborí ṣùgbọ́n ọba tó wà lókè ó gbá ọfà wọn mú ó gbá ọfà wọn mú kò jẹ́ kọ́fà ọba Sunday Igboho wọn tó bàtàn fara káṣá kọ́lọ́njọ́ kó bá tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere àwa náà ò lè gbàgbé ẹ ń bá wa gbàgbé tó rò páwọn eléyìí sì lè ṣe rere wọ́n lè mẹ́wẹ̀ fún Nàìjíríà ó ṣe fúnra ẹni bẹ́ẹ̀ á pa láriwo á tú àṣírí wọn agbádùn olódò rẹ̀ jù yín lọ wà láìtàláì súnmọ́ bí láìlà sí láàwọ̀